kí gbogbo wa pé a kú Friday olóyin, a kí wa láàkiri gbogbo àgbáyé, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó ilé, mo kí omidan, mo kí gbogbo ọmọ Yorùbá pé ṣé láfíà ni mo bá gbogbo wa ní gbogbo ibikíbi tí olúkálùkù wa bá wà. Mo kí wa pé káàbọ̀ sórí ètò wa, ẹ bá wa pín ètò náà. Ó ṣe kò tó, ó wà important pé kẹ́ bá wa pín ètò ti tèní. It is very, very important. Mo kí bàbá wa olóyè Dr. Sunday ọmọ Adeyemo tí gbogbo wa mọ̀ sí Igboho Òòṣà. Mo kí ọba Elédùmarè fún bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń bẹ nílẹ̀ Yorùbá àti tó ń ṣe Yorùbá Nation àti tí kò ṣe Yorùbá Nation. Èmi náà ni ọmọ Ọláyọmí Kóìkì tí gbogbo wa mọ̀ sí Koikimedia, agbẹnusọ lóyè Dr. Sunday ọmọ Adeyemo tí gbogbo wa mọ̀ sí Igboho Òòṣà. Ìmọ́lẹ̀ Yorùbá tí a ní ọ̀pọ̀lọpọ̀ tá máa bára wa sọ ní èní, ó máa lárinrin, ó máa dùn. Ẹ pín ètò yẹn, ẹ jẹ́ kó kárí ilé kí olóyè Ìgbòho gan lè gbọ́ pé iṣẹ́ tó rán mi ó kanlé, ó kan gbogbo àgbáyé. Bẹ́ bá ṣe ń wọlé, ẹ̀yin ṣàbá wa pín ètò náà. A ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, àìtí wọnú ètò rárá. Èní á máa jẹ́ ọjọ́ 12 inú oṣù àkọ́kọ́ ọdún 2024. Ìlú òyìnbó ní London níbẹ̀rẹ̀ mi ti ń fi ọ̀rọ̀ fi bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ lóyè àti agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá tó ń béèrè fún ẹ̀tọ́ rẹ̀, torí pé ẹ̀tọ́ tá à ń béèrè fún is our right and our right to be respected. Ẹ jẹ́ àkọ́kọ́ máa tẹ̀lé báyìí díẹ̀díẹ̀ ká tó wọnú ètò. Mo ń bọ̀ mo ti dé. Ọjọ́ òní, ọjọ́ tó lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá tàtà. Kó rí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀ wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ wò ó. Èyí tí wọ́n rò yí ẹ̀ lolúwọ́ ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògbóni. Tó o bá ti dàbí wèrè pọ́jọ́ òní ó tó pé ń tọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí wọn gan. Tàbí tó o bá ti dàbí gé ọmọ láàrin ìpẹ́ kí lọ máa ṣẹ̀dá òfin ìgbìrọ̀. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ lárugẹ. Ẹ̀sẹ̀ wọn wá o. Sunday o. Ẹ̀sẹ̀ mo dúpẹ́. Máa gbọ́ ó ti gbogbo olùgbọ́n máa dé yàmá o. Ó dé wọn mọ́lẹ̀ pátápátá wọn ò lè mí mọ́. Ó ti kó wọn láyà jẹ́ wọn ò lè sóge. Wọ́n ṣẹ̀rù bà wọ́n. Ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́. Ó ti fi ògbójú ńlá fọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ ọmọ bá tiẹ̀ ọmọ kọ́ lógún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àṣìlù bí ọba ṣe sí ẹjẹ́ afọ. Kí ni bẹ nínú ọ̀gán? Ọmọ Adéyẹmọ ti ń dún mọ̀wúrú. Bí ọ̀pani kọ́ pani. Bí ọba ní pani kó yóò dún mọ̀wúrú mọ́ o. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí. Yé ẹjẹ́ ọmọ ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀. Tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèrè sàǹgbọ́rọ̀ máa fọ́kù. Ẹni ẹ bá wọ bẹ́ ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà yé orí ìlà àbúrẹ́ ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ̀ ní ọ̀hún ṣéun bẹ́ẹ̀ lọmọ ọkọ̀ ṣe ìwọ lọ́pàá gàmbarí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá gàmbarí nípa ìsìn ọ̀pá fúlàní tán ọ̀pọ̀ ọjọ́ ìsinmi ọ̀ya onítọ̀ ọmọ Sunday Ìgbòho Òòṣà pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ pẹ̀lá ọlẹ́nilẹ́ mo sùn lẹ́ẹ̀kan ọmọ àjàtẹ̀yàn yìí ilé àwọn bàbá rẹ mo délùú mo dáhàrin òde wọ́n di méjì bá rẹ̀ ta àwọn ọmọdé méjì bá rẹ̀ ti àgàdà yín ó di méjì bá rẹ̀ gbẹ̀ndínlógún ó kan ńlá àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa ṣàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbẹ́jọ ọlọ́kọ̀ ìní ìṣòwò akọ̀yìnsí ọlọ́kọ̀ ìní sí ìgbàlẹ̀kẹ̀ ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho sàmà ogun ní nánilógún ogun ló ní ilé àárọ̀ ogun ni wọ́n fi jagun bẹ́ẹ̀ wọ́n jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹjẹ́ ànádà wa lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Máa wá gbọ́ o. Ọlọ́dà yìí o. Ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ o. Dákun mọ́rin làwọn oníṣẹ́ ẹbí
ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé ọdẹ́kò tó dùn. wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi sẹ́ ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù ọ́ wọn ò dùn ún ẹjọ́ orodò lọ sí i bá méjì kọ́ o ẹni tó lúwa fi sẹ́rán ọ̀gàtọ̀ sí ẹni tó fi ara wọn Sunday ọmọ Adéyẹmọ lọ́dọ̀ tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ́ ọmọ Adéyẹmọ wọn a máa gbọ́ wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn wọ́n ní kàkọ́ máa ṣe ara rẹ̀ dípò dànù ìmọ̀jọ́ ìmọ̀jú ayóyè pọ̀ ní kó lọ́wọ́ ọmọ bá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ òsì bàtàrí òní gbúrú odò kò tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tíẹ̀lẹ̀ ẹ̀fọ́fọ̀fẹ́rí lánàfọ́kúnlá òmùlẹ̀mẹ́rú ọmọdékùnrin sábà aborílá aboríkòkò alùpùpù àbáàkúndé ògèdèǹgbé agbógungbòrò olè jẹ̀sà Ṣàngó. Agbọ́nà sẹ́ńdẹ̀ ọmọ Adéyẹmọ ń bọ̀ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàǹpọ̀ ló ti rí gbẹ̀tugbẹ̀tu tiẹ̀ ṣe ọ̀gbárùgbọ̀ alárúgbó lọ́nùgbò rẹ̀ jó ògùn làyà ọ̀sẹ̀ pààyàn kẹ́ni ọmọ ń dè bàbá rẹ lọ òun kàtàrí gbàgbà. Wow, what happened there? Wọ́n kí gbogbo alẹ́ nǹkan sí pé and welcome ó kù díẹ̀ kò tí ì délẹ̀. wọ́n dìbò lẹ́kùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà òòrí bí wọ́n ti ń wọṣọ àkísà máa gbá o yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye àkọ́dá ayé ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́tì àti yìí débi tó lápẹ̀rẹ̀ ẹja fọ tẹ́lẹ̀ èmi ju ẹ̀wọ̀ òdùn mi kò lè gbé wa débi kankan pa àkọ́dá ayé ọgbọ́ ẹja pàápàá ká bí ẹni tó lùwọ́ pàfẹ́sẹ̀ lárugẹ ni ẹ máa gbọ́ òní bọ́ ìyẹn sẹ́wọ́n máa fara òní ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ni ṣùgbọ́n o àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ́ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ ogun tó ọba tí ń padà bọ̀ ìmọ́lẹ̀ thank you àrò ọ̀rọ̀ mọ́ ogun tó ọba tí ń jẹ́ àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ òní wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́ orí bẹ́ẹ̀ wọ́n máa fègísè lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè dín lẹ́rìí wípé ìtàlọ́pọ̀rin ìwòtọ́ lápẹ̀rẹ̀ lágbájá ní tàmẹ́dọ́ ní ìmọ̀lẹ́ akéwìrì ọmọ wọn lọ́gbọ̀mọ̀ṣọ́ àjílété mo bólúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. ó jẹ́ akọ déètì yẹn sílẹ̀ 23rd Igboho town is going to be happening 22nd 23rd of next month. Gbogbo àlàyé yẹn la máa ṣe fún gbogbo ẹ̀yin tí ẹ ti ń béèrè gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ la máa ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí tí ẹ ti mọ̀ mí pé Ọláyọmí Kóìkì the spokesman for Dr. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà mo ní Koikimedia bringing the world closer to your doorstep. Mú déètì yẹn fi sínú dáárì ẹ o ti rànkárá ìjọ ń prepare ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé ní 23rd nígbòho town níbi tí carnival níbi tí final burial ìyá dáadáa ìyá lálùbáríkà ìyá onínúure ìyá tí ó gbé pọ̀n fún oṣù 9 tó sọ̀kalẹ̀ púpọ̀ náà àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti gbé wọn ti jù wọ́n sínú igbó ìyá ìwá gbé Ìgbòho jáde Ìgbòho náà la wá ń pariwo yìí Ìgbòho town náà là ń lọ lágbára Ọlọ́run ó tójọ́ mẹ́ta arìnrìn àjò kékeré ni kó bá àdá náà ni a lè tún lọ ṣe àwọn courses kéékèèké kan kí ìrìn àjò yẹn kó lè máa tẹ̀síwájú. Yorùbá nation no going back tí bá ní no going back náà ni gbogbo ẹni tó bá ní going back ẹ sọ fún wọn pé no going back. Àwọn ọ̀bọ olóṣèlú jà àbọ̀bàjà ìta ń béèrè ní pé sẹ́ ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú oko ẹrú. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa a ní ẹ pín ètò yìí ó máa lárinrin àmọ́ sẹ́ bẹ́ ṣe mọ̀ bá ṣe máa ń bẹ̀rẹ̀ ètò wa ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé tá bá wá gbọ́ ilé tán àwa lọ gbọ́ oríṣiríṣi àwọn kankan ká tó wọnú ètò
ó lè ju 4 hours ó lè tó 3 hours tó o bá ní data ọmọ ó jẹ́ lọ subscribe torí tèmi máa dùn díẹ̀. Ìgbòho là ń lọ bọ̀ gbóhùn sókè náà tí a kọ́kọ́ kí Ìgbòho díẹ̀ ká tó gbọ́ Koikimedia mọ́ ń bọ̀. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adeyemo Igboho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wúrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho ṣá ọmọ Igboho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Igboho ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Igboho mọ̀rẹ́ kí ló dé Igboho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Igboho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀. 23rd February 2024 ó máa lárinrin ó máa sweet gan nítorí pé kí ni ìyá ọmọ Yorùbá nation òun là ń gbé ilé ló lọ tààràrà ilé Koikimedia ẹ gbọ́ díẹ̀ ẹ gbóhùn sókè. Àgbo bẹ̀rẹ̀ lọ, ẹ̀sìn òní bímọ méjì ní Igboho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Igboho, àfikàn pọ̀pọ̀ sí. Àmúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé, wàràmùjẹ́, ọmọ onílé ọ̀la. Àwọn àjòjì tó ń ṣe ségesège, tán láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀. Ìgbà tójú kò fi rí ń kọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé tí ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí okùn díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ nílé domi Sunday Igboho arógun má ti di tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adeyemo Igboho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wúrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho ṣá ọmọ Igboho mọ̀rẹ́. Ẹ̀yin wo lẹ máa gbárùkù tí ní next month òun la fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ṣe máa gbárùkù tí l'Amẹ́ríkà ṣe máa jáde sásíá ní US ní Europe ní Asia nílẹ̀ Yorùbá ìjọ ti rànkárà tiẹ̀ àbó ìtì gbọ́ rárá 22nd 23rd mo ní Alágbàdo Òde. I need the bad energy I need the bad energy tó máa dùn ni torí pé kí ni it is our right ilé ló lọ gbàràrà pápápápápá ìgbésẹ̀ ọ̀nà wọ́n fẹ́ gbé kí ló fẹ́ mọ̀ á fún ẹ ní gbogbo tó yẹ kó mọ̀ àti tó yẹ kó mọ̀ gbogbo tó yẹ kó mọ̀. Lápẹ̀tẹ̀ wọnú omi ọmọ. ó ń kánjú Ìgbòho náà la ṣe ń bọ̀ àti wà ní calm down ni lọ fi sórí dáárì Koikimedia mo ní èmi ni last man standing yín lórí Yorùbá nation last man standing tẹ bá ti ń sùn máa kàn yín ní kò dídé à ń bọ̀ nígbòho ìwọ́dọ̀ sànyà ẹ má sọ jìnnà ṣé ti rànkárá ò ti rànkárá lọ rànkárá náà kò wọ́n tẹ́ ẹ bá mọ bí tẹ́ fẹ́ rànkárá ẹ̀yẹn kàn sí wa èwo ni wọ́n máa ṣe báńdì lẹ́ máa gbà ṣe máa ṣàsùn Ìgbòho gbogbo Koikimedia team mo ṣèbà fún yín ẹ rí production ẹ sáré ní next month ẹ rí kí ni mo sọ ẹ rí production Koikimedia ẹ sáré díẹ̀ gbogbo angle tó bá máa lọ pátápátá nínú Ìgbòho yẹn lẹ máa rí next month gbóhùn sókè mo ti dé.
òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dágbàdàbọ̀ ìkan ní mọ́ rárá ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀ rẹ́ kí ló dé Ìgbòho mọ̀ rẹ́ sí ọmọ òpópó sọ́rọ̀ ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀ rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkọ̀ pọ̀pọ̀ sí ámúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àtúnṣẹ̀rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège ọláwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fi rí ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ Ìgbòho onírèlẹ̀ láéláé torí àgbà lásán nìkan dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà kẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. tó o bá tí rí interview yẹn ó jẹ́ tètè lọ wò ó tètè irú àwọn interview bẹ́ẹ̀ yẹn lẹ máa lọ wò ó for now títí di 22-23 ariwo yẹn máa lọ tá láti London láti Africa láti all over the world mo kí gbogbo ẹ̀yin planning kò gbọ́dọ̀ kú mo ṣèbà fún ẹ àìtí ìwọlé àṣẹ mẹ́yẹbọ ni ẹ pín ètò ẹ lọ pé gbogbo èèyàn wá pé sẹ́ Ìgbòho town ó máa ṣẹlẹ̀ ó máa lárinrin gbogbo àwọn ẹ̀gbọ́n mi ti dúró ọba gan final invitation ó ti ń lọ sọ́dọ̀ wọn gómìnà gan final invitation ó ti ń lọ sọ́dọ̀ wọn gbogbo àwọn kí ni everybody la pè kò síjà kò sẹ́nìtìn everybody la pè máa bí ní pé ṣé Ìgbòho ti délé ṣé Ìgbòho ń bọ̀ ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú gbogbo wa ní Ìgbòho má béèrè pé Koiki ṣó ń bọ̀ ò nídìí láti béèrè yẹn gbogbo wa ní Ìgbòho Ìgbòho ṣé Ìgbòho ni wọ́n tí wọ́n bá jẹ́ Ìgbòho gbóhùn sókè mo kí ẹ easy ní Koiki máa make sure pé any event a máa reflection lẹ́rìn báyìí mo sáré rìnrìn àjò kékeré ni àti lọ àti dé gbogbo ẹni tó bá ní ká má dé rọlẹ̀ pa a máa lọ gbára lóye lọ́gbọ́n tó lóye sọ síbẹ̀ àwọn ọba Tinubu jà àti sọ fún yín negotiation máa ṣẹlẹ̀ nínú ìrìnàjò yìí pé àní negotiate rọlọ́pàá Yorùbá nation la gbé dání àmọ́ a máa kọ́kọ́ sìn yá ná ilé ló lọ ta Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀yin yára kẹ́ dàgbà sí wa lọ́wọ́ gbogbo ilẹ̀ máa dàgbà máa dàgbà sí wa lọ́wọ́ ó yẹ jẹ́ ká lọ kọ́kọ́ tó lọ gbẹ́lẹ̀ náà mo sì ń padà bọ̀ mo ì tí dé Yorùbá nation ẹ̀rọ kó ti kú ni torí mo sì ń lé mo sáré rìnrìn àjò ní kó bá da náà ni a tó lọ ṣe àwọn training kéékèèké kan ká tún máa mọ àwọn bí tá máa gbé sí fún yín lórí Yorùbá nation mo kí gbogbo ẹ̀yin yẹn ti ń wọlé mo kí gbogbo ẹ̀yin ti ń wọlé ẹlẹ́ẹ̀káàbọ̀ yẹn easy ló ní kí n máa ó ní Koiki ó ní tìyá Ìgbòho yẹn DHL ló fi gbé dé eléyìí tẹ́ ń wò yìí DHL ló fi dé London mo sọ fún yín pé àwa la ní àsíá gbẹ̀yìn síyá tó bá ní credit lọ ra credit torí pé eléyìí ní ó máa lárin ó máa dùn díẹ̀ àbí kílẹ̀ ni mo wí gbóhùn sókè mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ ẹ̀ gangan. Ọlọ́run ni mo ṣe wẹ̀ fún yẹn o gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi ọ̀dà mẹ́sàn-án fún mi ń bẹ̀ orúkọ ẹ ti ju ti bàbá ẹ lọ ó dẹ̀ nígbà kò mẹ́sàn-án léwu lọ́wọ́ àìtí play anthem tá bá ti play anthem àti bẹ̀rẹ̀ program a sì ń ṣe fàájì lọ́wọ́ ni a máa play anthem mo gbàgbé lọ para alé ẹ lọ jí wọn pé Koiki ti dé o ọjọ́ márùn tó fi sílé yẹn náà oyè yín kò yẹ oyè yín asáré wọ plane wọ train wọ bus àwọn coach àwọn ibìkan dẹ̀ wà máa ń ṣe jogging àwọn ibìkan dẹ̀ wà online ní gbogbo ẹ̀ gbọ́n sókè Ìgbòho mò ń gbọ́. ibo láti mọ bàbá mi. ojúmọ̀ ni mo kọ́ mọ́ dàkọ̀ mi nìkan ayédàkẹ́. ẹ gbọ́dọ̀ dárúkọ olóyè Ìgbòho nítorí pé òun lọmọ tó ń sọ èmi ò bá Jésù pàdé rí mo gbà fún wàláì mo ò bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam mo gbà fún mo wá rí Ìgbòho akọ̀ máa ń gbọ́ àwọn òòṣà lẹ́ Yorùbá àárí òòṣà àwọn gan rí akọ̀ máa ń gbọ́ ní èṣù ọmọ èṣù dẹ̀ la wá ọmọ èṣù la wá àwa gangan lọmọ èṣù ọmọ Jésù àtọmọ èṣù àtọmọ ànábì àwa rí olóyè ó wá tún béèrè pé ta ló lóyè ìwọ rí Jésù rí ṣèbí wọ́n sọ fún wa pé Jésù wà ní adẹ̀gbàgbọ́ eléyè tó wá rí yẹn kí ló dé tó fẹ́ gbàgbọ́ torí pé òun kọ́ ló expect tẹ́ kó gbé dání òun dúró dà àwọn tó yẹ pé láti wíìkì nísìn
ìbànújẹ́ ló wà nínú ìlú yẹn ìyẹn kọ́ la fẹ́ sọ ní sí àìtí wọnú ètò ẹ̀ mẹ́ gbóhùn sókè Ìgbòho ṣàmúgbọ́n ẹ̀. àdá tàbí kí ẹ sọ burúkú ẹ sá sọ̀kan òmìnira lọ́wọ́. ó gbọ́dọ̀ sọ̀kan nú ẹ̀ wàá máa sọ̀kan ni is either you say the good about him or you say the bad about him wàá sọ̀kan nínú ẹ̀ ni ìkan ló máa mú nínú ẹ̀ ó gbọ́dọ̀ mú èèyàn kan nínú ẹ̀ nítorí pé òun gangan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí olóyè Ìgbòho ló ń sọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé nítorí pé àgbáyé fẹ́ laná mo sọ fún yín pé ogun bọ̀ ní gbogbo àgbáyé lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ ní Red Sea a máa dé gbogbo ẹ̀ lénìí máa gbé débẹ̀ mo ní èmi ni the last man standing mo rí èsì èmi ni last man standing lórí ìrìnàjò yìí a máa kọ́kọ́ gbéyà lọ lé náà a lọ sìn yá Ìgbòho town ẹ máa prepare ẹ máa wá náwó ẹ máa gbowó a lè fẹ́ gbéyà lọ bẹ́ẹ̀ ká máa gbowó lórí platform yìí a máa gba ṣégi owó bẹ́ẹ̀ ni owó a máa gbà GoFundMe mi ẹ̀ dáwó síbẹ̀ mọ́ kí ló dé ẹ̀ ń bá wa jà ni ẹ fowó sínú GoFundMe a ní gbàgbé olóyè láyé a máa kọ́kọ́ máa rántí ẹ̀ tó sì wà live torí pé ẹ̀yin tó ń dúró pé kọ́ páì àbí kọ́tẹ́ máa sọ nìyẹn ẹrù kọ́ máa sílé ni lọ́gbọ́ Aláròyé lọ́gbọ́ àti gbé débẹ̀ tó o bá ti gba Aláròyé ẹ lọ́gbọ́n tó sọ síbẹ̀ ẹ lọ́gbọ́n tó lóye sọ síbẹ̀ gbóhùn sókè Ìgbòho ṣàmú gbádùn ẹ lọ́wọ́lọ́wọ́ bí ìgbà gbóhùn sókè. gbogbo nǹkan tó lọ fún bàbá mi láì bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi bẹ́ẹ̀ ó kọ̀ mí ju bàbá mi lọ. Ìgbòho àti bọ́lá ó lọ sí bàbá mi ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ níbi kan àwọn dàkẹ́ sọ dáadáa tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sá sọ̀kan òmìnira lọ́wọ́ fún bí n bá sì kú. tó o bá sì kú kò sí tẹ́ lè ṣe sí mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ mo ṣe rí pé mo ṣí fìlà fún yín mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ torí pé àwọn lọ́yọ̀ǹda bàbá fún wa no orúkọ dádì ẹ̀ ní máa fi wá gbowó lórí social media orúkọ dádì ẹ̀ ní bá máa pè ta ló mọ bàbá ẹ̀ rí ta ló mọ bàbá ẹ̀ rí bóun sókè mọ́ ń bọ̀ mo ì tí ì dé ṣé àti bá dẹ̀ lọ play lé nísìn mo dẹ̀ fẹ́ avoid kí n má lọ play kankan tó máa lọ máa disturb YouTube mi káwọ́ bá oya bóun sókè oya. wọ́n ní pé ènìyàn ṣe jọ lọ́wọ́ wọ́n ní kò lè possible àmọ́ wẹ́rẹ́ ní sọ gbogbo ẹ̀ délẹ̀ mo sọ fún yín pé ẹ lọ máa prepare nígbà tá a bá débi tá à ń lọ wàá ka ìwé mi wàá máa béèrè pé bọ̀bọ̀ ìdẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ ṣe rí gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ ń rò pé ẹ máa dí lórí olóyè Ìgbòho Ọlọ́run á bá a ṣí ọ̀nà níbi tẹ́ ẹ̀ ti rò bẹ́ẹ̀ ni mo sọ fún yín mo ní mo sáré rìnrìn àjò kékeré kan ó yẹ yín ká má fi gbẹnu sọ̀rọ̀ ó rò pé gbogbo ẹ̀kọ́ la máa sọ ni gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí social media for life ẹ máa rántí ẹ̀ ni bóun sókè lóye ṣe rí orin yìí ṣe rántí gbà tí mo play fún yín àti ń prepare pé kó lóye máa nìṣó ní Germany àwa release fídíò yẹn kò wá yí ọ̀pọ̀lọpọ̀ bó ṣe máa rí náà nìyẹn eléyìí 22 23rd wàá máa kọ sílẹ̀ ní wàá má gbàgbé déètì 22 23rd ìwọ tó wà nílé wàá pàdé wa ní Ìgbòho máa bẹ̀rẹ̀ ṣé mò ń bọ̀ ṣé Ìgbòho ń bọ̀ ìyẹn ọ̀kan wọ gbogbo wa ní Ìgbòho a lè ṣe Ìgbòho ní London a lè ṣe lamẹ́ríkà a lè ṣe ní Germany mo kí gbogbo apárapátá àìsí bẹ̀rẹ̀ tó a sì ń ṣe rìrásà la sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ mo kí ìyá tó bí mi lọ́mọ kò ní bàjẹ́ fún yín màmá ẹ kú àdúró tì mí ìyá ẹ gbéra ó ní olóyè tó máa bá tún fi gbúrò yín ẹ ní tún sí níbẹ̀ yẹn mọ́ lẹ́ẹ̀mẹ́ta ló lọlé méjì péré lẹ mọ̀ èyí tó kù atọ́jú ẹ̀ pamọ́ mo dúpẹ́ lọ́wọ́ olóyè bọ́ọ̀ sókè ó yá. bàbá bá mi ṣe wọ́n ní bí ló sí àwọn pé kò lè possible ọ̀rọ̀ ṣì wẹ́rẹ́wẹ́rẹ́ o bàbá bá mi ṣe. wọ́n ní kò sáyé ogun kìíní lọ́mọ sọ fún àwọn èèyàn ẹ̀bẹ́ ní mọ̀ ṣeré ogun ti bẹ̀rẹ̀ prime minister ti gbógun lọ bá wa ní Yemen máa prepare anything can happen between now and the end of this year prime minister at America wọ́n ti gbógun wọnú Yemen báyìí wàhálà burúkú ti bẹ̀rẹ̀ látàlẹ́ àná ìwọ ń sùn mo ní má fi gbogbo ara sùn ẹ má fi gbogbo ara sùn àti lọ bọ́ǹbù Yemen bẹ́ẹ̀ ni wọ́n sọ UK àti lọ bọ́ǹbù at America wọ́n ní bìkan wọ́n ń disturb Red Sea gbogbo ẹ máa laná lọ sórí Twitter follow mi lórí Twitter mo ń bọ̀ gbóhùn sókè náà. ènìyàn ṣe jọ lọ́wọ́ wọ́n ní kò lè possible àní wẹ́rẹ́. bàbá ti bá wa ṣe. má béèrè pé ṣolóyè ń bọ̀ Nàìjíríà ìyẹn ọ̀kan wọ́ àní máa nìṣó ní Ìgbòho town ibẹ̀ ló ti máa pàdé wa ibẹ̀ ni kò ti pàdé wa gbóhùn sókè mò ń gbọ́ lẹ́ẹ̀kan sí ó yá. wẹ́rẹ́ o bàbá bá wa ṣe wọ́n ní kò sáyé lọ́wọ́
ó dà pé mo tí ì ra àkáǹtì mi tó máa flow rà pé àwọn èèyàn fẹ́ fún wa lówó àbí abẹ́rẹ́ fẹ́ fún wa lówó ni ó yá ẹja gbọ́ ẹ̀ náà ẹ yẹ ká wá lọ gbọ́ the original one tábà tí wàá gbọ́ original yẹn tán délẹ̀ because èmi náà gbọ́dọ̀ máa kíra mi ọmọ Ìjẹ̀bú Òde mo kí gbogbo yín ẹ̀yin ti Jẹ̀bú ẹ̀dẹ́ ọmọ adín àkàrà ilépo kẹ́kọ̀ọ́ nìṣó ní kínní kò nìṣó àkàrà ilépo ẹ̀kọ́ nìṣó ìkọ́kọrẹ́ nígbòho kó gbogbo ẹ̀ ó máa lárinrin a máa ná gìrìgìdì owó a máa jẹ́ kó lóye mọ̀ pé àwa là ń ṣe nǹkan a máa ná ṣígìdì owó gbogbo tó bá gbà la máa fún bẹ́ẹ̀ ni mo sọ a máa jẹ́ kó lóye mọ̀ pé àwọn ọmọ Yorùbá la gbókùn yẹn dání kò ṣòun mọ̀ pé ti freeze account ẹ̀ o ò tí gbọ́ pé wọ́n freeze account ẹ̀ láti bí ọdún 3 owó wà ń bẹ́ẹ̀ a máa ná ṣígìdì owó ibi tó wọ̀ yẹn bá wà a máa mú jáde mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi ó ti ra ara rẹpẹtẹ bí bẹ́ẹ̀ ṣe ń nà níyà tèmi náà nà àǹkárá ti sùn lọ rẹpẹtẹ tó ti wà lọ́dọ̀ tẹ́lọ̀ tó ti ń gé lọ́wọ́lọ́wọ́ tó o bá ti ra àǹkárá ọmọ tó bá rò pé wà lábroad tètè ránṣẹ́ kọ́ bẹ́ẹ̀ ra àǹkárá o torí pé tó má di pé jẹ́ pé Mr. Koiki ẹ̀dẹ̀ sọ fún wọn ariwo mọ́ pa nísìnyí o ẹ̀rọ pé ariwo yẹn nísìnyí wọ́n ní kó loud kó lọ sókè Ìgbòho ló fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ ni mo sọ a kí àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn ọba náà ń bọ̀ mo kí bàbá mi Muyideen Bello mo kí gbogbo àwọn pàṣítọ̀ mo kí bàbá yín gbogbo yín mo kí pátápátá àti sẹ̀lá àti kérúbù gbogbo alájọ ń lọ síbẹ̀ àti oníṣẹ̀ṣe gbogbo àjọ ń lọ sọ́hun ni àjọ máa dé Ìgbòho ni àtẹni tó lè lọ àtẹni tó lè lọ ìwọ tó wá ra tíkẹ́ẹ̀tì tọ́nà ẹ ti ra wọn náà kan ti ra tíkẹ́ẹ̀tì òun gbọ́ pọ́nà ẹ lọ tètè change tíkẹ́ẹ̀tì yẹn ẹ wá make sure pé kàn fi allowance díẹ̀ sí orí tíkẹ́ẹ̀tì yẹn but 22-23 lágbára Elédùmarè àìtí bẹ̀rẹ̀ ètò sẹ́ẹ̀ mo ti ṣe 26 minutes mo ń wo time ẹ má wọrí tí bá ti play anthem láti bẹ̀rẹ̀ bó a lè play anthem nígbà tá àìtí gbọ́ ti Koiki a gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ti Koiki díẹ̀ náà tá bá ti gbọ́ ti Koiki a play anthem torí pé kíni anthem yẹn ló sọ pé officially àti bẹ̀rẹ̀ program Yorùbá nation no going back gbọ́n sókè Koikimedia. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia. Koikimedia, we bringing the world closer to your doorstep. Koikimedia. Oh yeah, boss, okay. Koikimedia, we bringing the world closer to your doorstep. Àwọn sálára ọgbà yìí dá, àwọn ló máa ṣáàtì èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ ojú àwọn. Àwa gangan ni bàbá. Àwa ni bàbá, orí mi ni last man standing. Bọ́ọ̀ sókè, ń bọ́. Koikimedia, Koikimedia, we bring the world closer to your doorstep. Dem never sabi wetin we carry for her. or e dey move closer before dem go sabi. Ẹ sabi ní 23rd, 22nd. They never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ, ìhun ló ló lajú. Ẹyẹ tó lórí kótó bí àná. Easy, kò ní bàjẹ́ fún ẹyin sí Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè kó dúdú àga. Odùduwà kò bá lè gbé wá. Odùduwà. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Tètè lọ ra Ankara. Jọjọ wọ́n sọ nísìnyí o. Ẹ lọ ra Ankara yín o. Ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koikimedia, àwa la gbé lò lárugẹ. Ètò tó lójú ògbó. Ìwà mọ̀lẹ́. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wà kájé kúrò ayé. Àwọn polówó ọjà. Ìwà mọ̀lẹ́. À ń gbèsò lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó gbójú owó. Ìwà mọ̀lẹ́. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó. Ìwà mọ̀lẹ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Bẹ́ẹ̀ni, Koikimedia, ọ̀rọ̀ lágbájú mọ̀ mi. Máa bá ṣẹ̀lẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tàtà. À ń gbádùn rẹ̀, ọmọ jẹ́ bẹ́ẹ̀ lẹ́rẹ̀ mi. Ṣé ìlọ máa fi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀ o?
màlè ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ igbó máa wọ̀ dájọ́jì ò gbọ́dọ̀ wọ àjòjì tó bá wọ bẹ̀ á tẹ̀lé ní bọ́ra. ẹ̀yin lọ́mọ máa wọ̀ òyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́kun owó sí owó la máa ń ná lọ́dọ̀ tí wọ́n ná pépà owó la máa ń ná owó ní àná pépà owó la máa ń ná. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Adáńtọ́ ó sì bàbá jẹ́ mo sọ fún yín bàbá ní last month sunday. àwa là ń gbẹ́tò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia àwọn ní bàbá. àtúntà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. ọmọ Òdùwà ni wá o pọ́npọ́npọ́npọ́n. Koikimedia àwọn ní bàbá. ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá yọ. Koikimedia àwọn ní bàbá. we bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn ní lára ni. Koikimedia àwọn ní bàbá. àpẹẹrẹ Olódùmarè lọ fún wa. Koikimedia àwọn ní bàbá. gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koikimedia àwọn ní bàbá. òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. a kì í sọ̀dálẹ̀. láyé àwọn sọ̀dálẹ̀ nísùrù síbẹ̀ nísùrù síbẹ̀ àwọn kì í sọ̀dá mo sọ pé àwa máa dúró ti olóyè to the last man standing èmi máa dúró tì tẹ́yìn bá ti ń yọsẹ̀ ìgbà èmi máa dúró tì tẹ́yìn bá ti ń yọsẹ̀ mo wá mọ̀ pé gbogbo wa ò ní yọsẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ní ọ̀rọ̀ gbogbo wa ló kàn everybody ló kàn torí pé ikú tó pàyà yẹn ikú tó pa ikú Yorùbá ni ìjà tó lóyè gbé dání èmi rí ìyá yẹn ìyá tó fit tó dúró dáadáa tó wá di pé ìrònú dé ó wá ń bi Sunday bí ẹ ti gbàgbé ó ń bi olóyè pé kí lòun tún máa ṣe ṣé bó ṣe máa lọ náà lélẹ́yìí olóyè wá ní ṣé tóun bá lọ sọ fún Ọlọ́run ṣé gbogbo ẹ máa níyànjú ẹ wọ àwọn abiyamọ tó tọ́ kò sí àwọn abiyamọ tó wà nísìn tó yẹ pé tó bá ti bímọ báwọn ń jù sínú igbó ni nígbà tí Nàìjíríà ti kó bá wọn abiyamọ tó tọ́ wá ń béèrè pé ṣé tóun bá bẹ Ọlọ́run tóun bá sọ fún Ọlọ́run ṣá tóun bá fẹjọ́ wọn sun Ọlọ́run ó wá fẹjọ́ wọn sun Ọlọ́run bẹ́ẹ̀ ni ó wá fẹjọ́ wọn sun Ọlọ́run ó wá mú rẹ̀ lọ kábíyèsí Elédùmarè ìyá ẹ̀ lára fẹ́ gbé sí báyò kó lè tètè kó lè mọ the big impact and the implication tá a dá sílẹ̀ torí àwa la dá wàhálà sílẹ̀ jẹ́jẹ́ lolóyè jókòó ká lọ fà á pé máa bọ̀ wàá ràn wá lọ́wọ́ torí pé agbára wọ kan tó wà ńlẹ̀ yìí torí agbára tiẹ̀ ka torí ọba Elédùmarè dúró tì lẹ́yìn Jésù Kristi dúró tì lẹ́yìn àwọn onílẹ̀ dúró tì lẹ́yìn gbogbo òṣàlẹ̀ Yorùbá dúró tì lẹ́yìn ànábì Muhammad dúró tì lẹ́yìn wọ́n dúró tì lẹ́yìn ìyá ẹ̀ wá ní ìwọ má wọlé olóyè èmi á bẹ́ẹ̀ lọ bá ibi tí ìwọ ní láti lọ bí kankan jẹ́ kémi ránṣẹ́ lọ ìyá ẹ̀ wá ránṣẹ́ lọ ìyá ẹ̀ la fẹ́ gbé sí ẹ̀ má wàá pè mí Koiki ṣé olóyè máa lọ́lé nídìí gbogbo ẹnájì yẹn a máa sìn yà la gbé wá ẹ̀yẹ́ máa wọrí tó kù gbogbo ọba ilẹ̀ Yorùbá ń bọ̀ gómìnà ń bọ̀ politician ń bọ̀ gbogbo wọn kọ́ máa bọ̀ gbogbo wọn náà la invite invitation ti lọ káàkiri ó ti lọ so ẹ jẹ́ gbọ́ the final bit of Koikimedia gbọ́n sókè the last bit. adúró tán mo dúró tán mo sọ fún mi. Koikimedia we bring you one closer to your doorstep. Koikimedia is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó ti máa gbọ́ gbogbo ẹ̀. Koikimedia is around to give us latest. ní sùúrù bẹ́ẹ̀ ká wá play anthem wa tàbá tí wá play anthem olóyè tí wá fi nǹkan kan ránṣẹ́ sí mi
mo ní bá mi ò lélẹ̀ wọ́n ní bá mi jù síta náà ni mo fẹ́ kó máa mo ní ó dá ìtẹ́ bá ti fẹ́ làwọn náà fẹ́ ìtọ́ bá fẹ́ la fẹ́ àwọn kan náà ń tiwa ẹ jẹ́ kó tiwa wọnú igbó dárúkọ bàbá ẹ ní Nàìjíríà kàmí tó máa lè gbà ẹ́ lẹ̀ lọ dárúkọ bàbá ẹ so ibi tó bá ń tiwa lọ yẹn òun náà ní kájọ máa tẹ̀lé lọ torí pé òun gangan ni mo sọ fún yín ní years and years pé òun ló ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀ ibi tó bá fẹ́ ṣí sí ni àwọn àfìgbà country mad people all over the place àgbẹ̀ nǹkan gidi dání ẹ̀yin diaspora ẹ̀rẹ́ ojú tìyìn ẹ̀ bá ti bá wọn lọ ẹ̀wọ̀n yọ wá ẹ lọ ṣe ń change account àwọn tá ti mọ̀ra bíi family tẹ̀dúró tó lóye àwọn ni ó kówó jẹ ni o tó bá kówó jẹ ṣòwò bàbá yín náà ni ṣòwò bàbá yín ló kó jẹ ṣèbáwá ọmọ Yorùbá ládáwó sí lọ́rùn à ń bọ̀ sí idiot all over the place idiot ìwọ mú yẹ ẹ sílẹ̀ náà kí hypertension àti gbogbo problem Nàìjíríà ká gbé sórí ìyá ẹ lọ́rùn kó wá mọ̀ bóyá ìyá ẹ máa survive bí ìyá olóyè sì survive for that 3 years èmi rí ìyá yẹn dáadáa tá a bá ń lọ rádì báyìí ìyá yẹn á tún máa wúre fún wa lọ báyìí ni idiot all over the place come back home kí la fi wá ṣe lé olóyè òní láti wá Nàìjíríà a máa ṣe gbogbo tá a bá fẹ́ ṣe láti ta bẹ́ẹ̀ ni part 1 la ṣe mú wáyé mo ní energy yẹn tẹ́yìn bá ti mú lọ́lẹ̀ èèyàn máa release ẹ̀ sókè ṣèbí Nàìjíríà náà láàrin yẹn olè country 419 country ìlú tó ti ba ayé jẹ́ mo sọ fún yín pé àmàlà àti gbẹ̀gìrì politics ló ń ṣe bóun sókè ká kọ́kọ́ gbẹ́lẹ̀ náà. orílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ wà ní pé má ti bẹ̀rù lábọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan tó mìíràn ní kẹ̀jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. ẹ̀yin ọmọ dúdú wa. ọmọ Olúwa dìde kò sí ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. mo kí gbogbo wa pé báwo lè ṣe ó dọ́gba díẹ̀ àbóyá kí n gbé mo kí gbogbo èèyàn alálùbáríkà èmi náà mí sí yìn bọ́n mọ̀ pé láwọn ọjọ́ kan bá wà a máa láwọn ìgbésẹ̀ a máa lọ ṣe training mo sọ fún pé ìlú ìyẹn gbọ́dọ̀ máa ṣe training tó bá lọ ṣe training màá kọ́ máa jáde màá kọ́ máa sọ̀rọ̀ màá fún yín ní false information màá fún yín ní disinformation ní tí mo kọ́ ní ìjọ Tuesday àti book ẹ̀ láti last year National Union of Journalists kò ń ṣe NURT o NURTW gbogbo náà la pè é máa bọ̀ a pè é sí Ìgbòho ẹ kó mọ́tò ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ pàdé ń bẹ̀. sọpẹ́ ẹ̀rí mi mo sọ fún yín pé àtẹ́rí mo wà live mo sí live ẹni tó bá ń follow mi á mọ̀ pé Koiki wà online ẹlòmíì rò pé nígbà tẹ́ bá rí mi báyìí ni mo wà online ìgbà tẹ́ ẹ̀kúkú rí mi àwọn tó fún wa lówó àwọn tó dẹ̀ fún wa àwọn tó dẹ̀ kí ọ̀kíà mo sọ fún ìyàwó mi mo ní ìgbà tíyàn bá lọ náà bọ́ọ̀ ṣe wọ́n tíyàn mọ́ náà nìyẹn àwọn ọ̀dẹ̀ tí lọ́bì kankan lọ́bì kankan ibi tá a wà yìí náà la máa wà. mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè pé arìnrìn àjò kò sí ní àjò tó kéré èèyàn sáré rìnrìn àjò kékeré kan pé ìrìn àjò kan kéré kò kéré èèyàn lè sáré èèyàn lè sáré rìn gan sẹ̀ kí mọ́tò kọlu eré ọkọ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀. ṣàdúpẹ́ fọlọ́n pé a lọ àbọ̀mọ́jẹ́ ìwọ má béèrè pé bó mo lè lọ Nàìjíríà kò síbi tí mo lè lọ anywhere in the world ibi tó bá wù mí mo lè lọ ilé ayé tóbi gan oríran ilé ayé tóbi
ibi tó bá wọn mi mo wá lè lọ ìwọ máa béèrè pé tó bá dọjọ́ iwájú gbogbo ẹ̀ wá kà pé níjọ́ báyìí ní déètì báyìí ìlú báyìí ni mo wà nǹkan báyìí ni mo ń ṣe ọkùnrin ṣe gbogbo ẹ̀ la máa sọ sórí social media. So but the most important thing is, you know, we're grateful that we went and we came back and we are back with more energy as usual. ẹ ṣàfihàn gbọ́n tí mo fẹ́ sọ àbí àlàáfíà ni olóyè wa, àlàáfíà ni mo bá, àlàáfíà ni ìyàwó wa, àlàáfíà lọmọ wa, kò séwu rárá, adúpẹ́ fọba Elédùmarè. Àlàáfíà ni bàbá Akíntóyè wà, àlàáfíà ni mo bá wọn náà. Ṣòkó kí máàndé lè máa rókì pé ṣé bẹ́ẹ̀ ló lọ ni, ṣé Germany ló lọ ni, torí ọkàn yẹn á máa rókì. Ẹ̀yin ò ní láti ẹ máa kọ̀ stress ara yín. Nígbà tí mo ti ní àlàáfíà làwọn méjèèjì wà yẹn, àlàáfíà ló wà. Mo bá bàbá Akíntóyè dáadáa. Bàbá tún pè mí lórí fídíò kọ̀ọ̀kan mọ́ mi, o ṣé o dúpẹ́, o ṣé o ṣé kò ń ṣe bàbá tún kí mi lánàá. Olóyè ti pè mí kọjá àti sọ̀rọ̀ bẹ́ẹ̀ mẹ́ta lénìí. Mo ní privilege ni, it's a privilege. Kódà bó ní mo ṣe spokesman òun tán pé kí n má ṣe mọ́, ó sì ní ibi tó bá ń lọ ni mò ń lọ 110%. Mo rí, mo bá jẹ, mo bá mú, mo játẹ̀, mo jẹ pọ̀ ẹ̀, ó gbé mi rìn. Àwọn kan ní mo múlẹ̀ pẹ̀lú ẹ̀, mo mú náà ni. Ṣé wọ́n ṣe múlẹ̀ pẹ̀lú èèyàn ni? Ìyẹn ń ṣe ní ẹ̀yin ò múlẹ̀ pẹ̀lú Jésù. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o múlẹ̀ pẹ̀lú Jésù? Mo ti ṣàdúrà kọjá nulẹ̀ láàárọ̀ ẹ̀. What God cannot do does not exist. Èmi náà láwọn pásítọ̀ ti máa ń fọ́lò. Mo ní tó lóyìnbó, mo dẹ̀ ní ti ọmọ Yorùbá tí mò ń tẹ̀lé, pásítọ̀nà tèmi nìyẹn. Mo ní àfáà tí mò ń tẹ̀lé, mo ní ìmáàmù tí mò ń tẹ̀lé, mo ní babaláwo tí mò ń tẹ̀lé, pásítọ̀nà tèmi nìyẹn. Ìyẹn at 40+ ọ̀rọ̀ ẹ̀sìn kan la gbé dání. Ọ̀rọ̀ bí ilé ayé wa ṣe máa nírọ̀rùn. Bọ́ ká tó débẹ̀, ká má sọ̀rọ̀ jù. 22, 23rd, 22, 23rd, 2223. Ilé ló lọ tarara, ilé ló lọ bana. Ẹ máa orin kan tó máa ń play yẹn tó yẹ pé orí ìwọ̀n àwọn máa náwó, a máa gbowó ṣé gè, ẹ máa dáwó. Kóìkì máa gbowó. Kóìkì náà ló ń ṣe nǹkan. Olóyè ló ń ṣe nǹkan, Kóìkì ló ń ṣe nǹkan. Kò wá dídá kọ́ ọmọ olókùn máa lówó lápò. Wọ́n máa ní ìyàn kí n wọ́wọ́, o lè máa save owó òkú tó kù bá ti lọ pẹ́, owó gbọ́dọ̀ jáde. Ká kọ́kọ́ dúpẹ́ fún bàbá Akíntóyè, bàbá alálùbáríkà. Bàbá yẹn pè mí lánàá. Bàbá wa ẹ mọ̀, àgbàlagbà. Mo á ń wo bàbá báyìí. Nígbà tí mo lọ rí wọn náà, mo ń wo bàbá báyìí. Nígbà tí mo tún pè wọn náà, mo ń wo wọn báyìí. Nígbà mo lọ rí olóyè náà, mo ń wo wọn báyìí. Àwọn méjèèjì yẹn mo á ń wo wọn báyìí. Láti ra jígí. Káwa náà ní jígí tá à ń lò. Olóyè wa ní mo ní bàbá ṣó ó ti yá, wọ́n ní ẹ lọ fún òun síta. Ìyí tó kéré jù nìyẹn. Ìyí tí Kóìkì máa ń fẹ́ràn nìyẹn. Kẹjá ti fún mi ní ẹjẹ́ fún mi ní go ahead. Tẹ́bá ti go ahead kékeré ní tó kù. Èmi á gbé kalẹ̀ fáwọn ọmọ Yorùbá tó máa yé wọn lẹ́kùnrẹ́rẹ́ torí pé many people are concerned. Ìgbòho máa wọ Nàìjíríà. Ó pààyàn ni. Tàtí ìpààyàn ni. Boko Haram ló ń operate nínú Nàìjíríà. Ẹ̀rí kankan ṣe sí. Títí dànà a sì tún gbà pé Kóìkì mo kàn ní kí n béèrè, ẹ má béèrè ìbéèrè kankan. Àdúrà ní kẹ́yìn máa fi ràn wá lọ́wọ́ pé níta gbé dání kọ́nà jẹ́ ará àṣeyọrí ṣe níbẹ̀. That's all. Ìrìnàjò Elédùmarè ni. Ọlọ́run lóhun ní orí ìrìnàjò. Kí láwa tó wá ń wọ́rí ara wa fún? Ṣé olóyè máa lọ Nàìjíríà? Ìyẹn kọ́ mo mú wá fún yín o. Announcement tán ní kí n wá announce official lélẹ̀. Lóòótọ́ àwọn brothers wa kan, àwọn sisters wa kan wọ́n ti communicate síta. The same thing tó sọ, kò sí kankan tó bad níbẹ̀. But eléyìí tí mo mú wáyìí tí ó fẹ́ gbẹnu mi jáde tí mo máa sọ síta, tí mo ti ń sọ síta ẹ̀, òun tẹ́tí dé, kò sẹ́ni àní níbẹ̀. Ìtẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ náà kò sí nǹkan tó wrong níbẹ̀. Fact náà lè gbọ́. But for the fact that pé Kóìkì ti jáde tó ti wá brief àwọn ọmọ ẹ̀, mo ti brief àwọn Kóìkì team 25 àti brief wọn lánàá ahead of today. Gbogbo wọn ni mo pè lẹ́yọ kọ̀ọ̀kan because it's a big event. Big event. At least platform tí wọ́n pàtẹ́ ní nílára àwọn ní ìdílé bíi 3 million ká fi prepare.
bá ṣe fẹ́ rí 3 million ẹni sìn ó kù sẹ́yìn ibi tẹ́yìn máa ti kọ́ mi nìyẹn Koiki mo nílé lọ ìwọ bá wo kódà tẹ́ ṣíṣí bá kan lẹ́lẹ̀ eṣiṣi bá kan lẹ́lẹ̀ confam pé Koiki Media camera máa zoom máa gbé jáde àwa ṣiṣẹ́ lórí yẹn ẹ̀yẹn fìyẹn sílẹ̀ fáwa ibi táwa ti fẹ́ mú information fẹ́yìn nísìnyí pé ẹ̀yẹn kọ gbọ́n ta fẹ́ sọ ṣẹlẹ̀ tẹ wà ń lé ẹ̀yin lọ́kì ẹ̀yin ò ní láti ra ticket ìwọ tó wà ní Ghana tètè lọ búùkù kóòchẹ tó máa gbé ẹ dé Nàìjíríà ní kíákíá ìwọ tó wà ní Benin make sure pé ó ti wà nínú ilé àfẹ́ jẹ́ kíyàn kankan máa pè èèyàn kan ò ní pè mí níjọ́ yẹn kí n gbé kọ́ àfi kọ́ lólóyè àti bàbá Akíntóyè nìkan àti mọ́mísì mi níjọ́ ìjọ́ yẹn gangan pé èèyàn kan máa pè mí máa get me gbogbo tẹ bá need láti fẹ́ mọ̀ ó gbọ́dọ̀ jẹ́ between now and the 20 maximum tó bá ti di 21 22 nobody will get through to me ẹ máa send message mama ka tí bá lè reply ma reply because we are not going to have the time to respond to everybody. That is the reason why ta ṣe gbé broadcast wa Olóyèdè ló fi go ahead sí pé Koiki coordinator go ahead and tell the world that it's going to happen. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? What are we expecting? We have all been waiting for it. Kọ́ máa sìn yáàbí ká gbé yà sínú mọ́ṣúárì ká máa sanwó mọ́ṣúárì so tó bá wá di ìjọ táì tí mọ̀jọ́ tí Yorùbá nation máa dé kọ́ táì tí mọ̀jọ́ tó fẹ́ dé gbogbo ìbéèrè tẹ máa ń béèrè Koiki jọ́ ló máa dé kò sẹ́ni kankan tó confirm ìjọ kan ló máa dé mọ́ it will happen when it happen that's all we can say it will happen when it will happen. Ọ̀nà ó la máa fi gbà ọ̀nà tá a fẹ́ fi gbà náà ni bàbá Akíntóyè ti sọ yẹn lọ ka 35 manual script àbí whatever lọ sórí koikimedia.com wà bá níbẹ̀ ọ̀nà tá a fẹ́ fi gbà a máa jà ní a máa lọ by peace ni diplomacy ni negotiation ni ìjà ń lọ wo ogun ti bẹ̀rẹ̀ báyìí bí ṣe bá yín sọ̀rọ̀ ẹ rò pé mò ń ṣeré má kà á fún yín bọ́bẹ̀ kọ́ là ń lọ so we can officially confirm látẹnu bàbá wa Dr. Sunday ọmọ Adeyemo Igboho ṣá pé ní on the 22 àti 23rd láṣẹ Èdùmàrè ilé ló lọ tààràrà the mother will be buried màá sọ ní English màá sọ ní Yorùbá olóyè tuntun tó lóyè bá send àwọn kankan sí tó bá ṣe báyìí wọ́n yẹ pé yes mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bọ̀ màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè nọ́sẹ̀ bàbá ni bàbá yẹn mo rí bàbá báyìí mo tún wo bàbá lójú báyìí pé bàbá ẹ ti bí àwọn ọmọ tó dáa ṣẹlẹ àwọn ọmọ kan ti lọ ti yàbàrà lọ báyìí kan ẹ má wọrí ẹ má ẹkọ stress yín the man is concerned pé kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn mo ní ẹ má concern a sì láwọn a ní about 5,000 people tó support yín with the 5,000 people yẹn ohun yẹn lọ́jú àwọn 2 million lọ gbogbo ọmọ Yorùbá tó support Yorùbá nation tẹ́ ń wá Nàìjíríà tó máa dá you're wasting your time. You're wasting your time. So next month, ó máa lárinrin, ó máa dùn. It will be very, very important that you take note. Diaspora tó fẹ́ lọlé, book your ticket. Don't get worried, don't get concerned. Don't worry. Ilẹ̀ wa la wà, kò sẹ́nìtì. Orí ilẹ̀ wa la wà. Kí ni mo sọ kò sẹ́nìtì? Kódà invitation máa dé gbogbo palace àwọn ọba kọ̀ọ̀kan gbogbo náà la máa kí lẹ́nìí. Kódà bàbá Adébánjọ gan a máa fẹ́ helicopter àti gbé wọn dé Ìgbòho. Torí pé interface ṣe àní ṣe lẹ́yìn òdi inú ilé náà láti máa ṣe. Ṣé fẹ́ ká lọ sìnyá sí Benin Republic ni? Ṣé Benin lọ kú sí ni? À ń gbé bọ̀ ní Ìgbòho tó kú sí yẹn náà la máa sin sí. That's all. And Mr. Koiki, ṣé olóyè ń bọ̀, like I said, that is irrelevant to you now. It doesn't matter wherever you are. I'm sorry, ẹ má bínú, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin sisters mi. Ìyàn kan ti send message ṣé Ìgbòho ti dé Nàìjíríà. Ìgbòho wà Nàìjíríà lójoojúmọ́, ìwọ ọmọ ní. Ojoojúmọ́ ní tí bá pé Ìgbòho nísìn máa bá sọ̀rọ̀. Àwọn ọmọ mi wà nílé Ìgbòho ni wọ́n. We are all Ìgbòho, èmi gan Ìgbòho. So why are you asking those questions? All these are irrelevant questions. I think like coin English ni irrelevant question. Mo sọ fún yín pé ó dáńtọ́ lẹ́nu 20 years nílùú òyìnbó màá máa sọ Yorùbá màá máa sọ English ibẹ̀ tó ṣẹ̀dí lánàá Ọlọ́run ní jẹ́ àwa náà a lọ transform DNA. I'm sure pé àwọn ọmọ mi kankan wọ́n wo program báyìí nísìn mo gbé wọn tàbáyé níjọ́ Tuesday
mo ní ẹ má wọrí nǹkan táwọn ìbò yẹn ń sọ a lọ ṣe training kan mo wá gbé wọn wọlé through back door pé káwọn náà máa gbọ́ lóyún because a gbọ́dọ̀ máa fi fake information síta lórí Koikimedia èyí tó bá gbọ́ lọ́dọ̀ wa confam ni confam o ní láti ṣe máa lọ ṣe investigation kankan ìwọ tó èmi ti jí látago 4 torí a ti ń bọ́ǹbù Yemen látago 4 máago 3 ìwọ ń sùn. So olóyè ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá, let's go into it. Flyer ti jáde, invite ti jáde, ilẹ̀ Yorùbá máa ń mì títí ní ọjọ́ òkú yẹn lágbára Ọlọ́run. Transition to glory. The family of the late Mrs. S.A. Adeyemo of Igboho Orelope local government. Yorùbá mi náà ti da olóyè ti kọ́ mi ní coordinator. Ẹ mọ̀ pé àwọn Yorùbá kan tẹ máa ń sọ yẹn, ṣé kí n tún pè? Ṣé tún pè? Màá ní bàbá mi ẹ tún pè. Ẹ mọ̀ pé Yorùbá ti yín da, ẹ mọ̀ pé yín kọlà, ẹ mọ̀ pé mi ò kọlà, ẹ mọ̀ pé ilẹ̀ ní identification lọ́wọ́. Ṣé ìwọ kọlà? Ta ló rẹ̀ mọ̀ kọ́ ọmọ Yorùbá níwọ? Tó lóyè bá wà ní Germany, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé lóyè ẹmọ Yorùbá nítorí ó ní tribal mark. Ìwọ nísìn o ti wà lábroad nísìn o tẹ̀ sọ Yorùbá mọ́, so wọ́n ní mọ̀ pé Yorùbá ni ẹ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan lómi máa ń rò pọ̀ ọmọ Jamaica ní mí nígbà tí bá da pátó àkékèké sílẹ̀. Ẹ bá mi fi àkáǹtì síta, yìí sì ti bínú ní òun fífi nǹkan kan sínú kófì. Ẹ bá jẹ́ ká àkáǹtì máa raise owó, at least platform tí wàá ní bíi 3 million a máa wá raise owó tó lóyè náà owó kù kó tètè máa ó dẹ̀ ní ìdẹ̀ ní kíákíá, oríṣiríṣi planning wà. Ẹ bá fẹ́ oyè yín a máa débẹ̀. Lẹ́ẹ̀kan sí, transition to glory. Family of late Mrs. S.A. Adeyemo of Igboho Orelope local government area of Oyo State. And the entire Yoruba nation. Ẹ sọ pé now ẹ ti sùn lọ, àgbọn náà mọ́. Yoruba nation now invite you officially. Mo ti invite yín on behalf of olóyè. Koiki mo raṣọ rà, má wọrí, ìtẹ̀ bá ní ẹ̀ máa wọ̀ bọ̀. Tẹ bá sì fẹ́ raṣọ, ó rà pọ́n náà tuntun roll out bọ́ndù kò ní lórí aṣọ, but àṣàlàyé fún yín. Mo rí ìyàwó àbíbá tó jọ mẹ́ta. Ṣé ti gbọ́ pé lóye pé ẹ̀hẹ́n lẹ ṣe sáré wọlé àbí? Ọlọ́ba wà pẹ̀lú yín. Wọ́n ní wọ́n invite gbogbo wa. Wọ́n wá ní àti babaláwo, àti reverend, àti wòlíì, àti chief, àti sir, àti mr, àti mrs. Kódà bí Tinubu gan bá fẹ́ wá kó máa bọ̀. Gbogbo ìlà pé Ìgbòho máa gbàlejò. Ìgbòho máa ṣe kíni? Ìgbòho town máa gbàlejò. Àlejò tó dáa, àlejò lóríṣiríṣi. Àwọn diaspora jẹ́rìí, àwọn kò gbọ́dọ̀ kú. Àwọn ń ra ticket. Àwọn kan ti ń pè mí pé Mr. Koiki mo ti confirm ticket mi confirm. Àwọn kan ti confirm ticket yẹn, wọ́n kàn dé láti tún lọ ṣe amendment nítorí some kind of changes tó tún ṣẹlẹ̀ láàrin méjì. Mo kí ẹ̀gbọ́n mi Fatoki, gbogbo náà ni màá kí, mò ń bọ̀. Mo kí ẹ̀ tó wà lórí Mixlr, mo kí ẹ̀ tó wà lórí Twitter space. We're live on the Twitter space and we're also live on Twitter and we're live on all the broadcasts. TikTok nìkan ni wọ́n ti pa náà ẹ̀, wọ́n ní Koiki wàhálẹ̀ ti pọ̀ lórí TikTok, wọ́n ti close wa down. Ẹni tí mo gbé dání ó lágbára díẹ̀, TikTok kò lè handle ẹ̀, so they disconnected me from TikTok. Do I worry? Ẹni tó bá ń wá mi, á wá mi níbi tó ti máa rí mi. You are invited. Mo ti invite ẹ nísìnyí officially. Àwọn kan wà á máa send special invitation sí wọn, but on behalf of the family nísìnyí wọ́n ní kí n invite yín. Má wàá jalè níjọ́ yẹn o, má láníyàn kó fi wá jalè o. Gbogbo nǹkan la máa lo, kámẹ́rà máa wà káàkiri o. Àwọn ọlọ́dẹ security, má wàá ṣe pickpocket o, fìyẹn sínú ilé ẹ o. Torí pé tó bá ti gbé ẹ àmọ́ ń pẹ̀ ní o. Ó lè má jà bolongo lọ́wọ́ máa ti, ó lè jẹ́ Nasarawa lọ́ máa gbé ẹ lọ o. Kò má ní gbàtà lọ sí Òkòlóyè, mo wá lọ ṣọwọ́ kan, mo wá lọ jí nǹkan kan, wọ́n wá gbé mi lọ Nasarawa. Ó lè jẹ́ Kánò ló ti máa lọ bá rẹ̀. Ó lè jẹ́ Kánò ló ti máa lọ bá rẹ̀.
and the announcement will go on every day. About a program, the announcement will go on like that. But for now, this is coming from the family of Dr. Chief Oloye Adeyemo Igboho to the funeral ceremony. Tó bá mọ̀ tán pè ní funeral, at least I'm gbọ́ pàwọn èèyàn kú, wọ́n máa ń sìnkú funeral ceremony of our mother ìyá dáadáa. Ọwọ́ bá mi gbélé wá pẹ̀lú DHL nígbà tí mo ní máa jáde lẹ́nu easy ni jẹ́ ń gbé pẹ̀lú DHL bó ṣe flyer pẹ̀lú DHL nìyẹn bí wọ́n ṣe dé ní kíákíá. Mo ní màá ṣe ní London, ó ní kí ló dé, ó yapa lọ́dọ̀ tí wọ́n ní Miami, kò ní tán fún ẹ láíláí brother mi. To the funeral ceremony of our mother and grandmother. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ tó lóye bí grandchildren ló jẹ́ fún ìyá yẹn. She died at the age of 75, very young. Pressure yẹn ti pọ̀ jù. The pressure was too much, but we give thanks. Adúpẹ́ fọ́lọ́run pé ẹ mọ̀ ó sì dá Ọlọ́run ní má ṣe nǹkan kó má fẹ́ àyọpẹ́ sílẹ̀, because tó bá jẹ́ pé àfi tó bá jẹ́ July 1st ẹ rántí ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ló lọ bẹ́ẹ̀ tó lóye you can imagine. But Ọlọ́run tó ti mọ ìrìn àjò yẹn bá dúpẹ́ fọ́lọ́run kò sí bó ṣe lè ṣe nǹkan ó máa fẹ́ àyọpẹ́ sílẹ̀. So we are grateful. We are grateful to the Creator as at this point. Ìyá ẹlòmíì ò pé 75 tó fi lọ. Ìrá wa nísìnyí bàbá tí wọ́n pé 75. My dad died very young. Wà á dúpẹ́ fọ́lọ́run. Legacy tó fi sílẹ̀ lẹ́ ń lò Koiki ẹ̀hàn kan náà Koiki kò pé méjì Ìjẹ̀bú-Òde náà ni. Legacy Koiki yẹn òun náà lè ṣe ń gbádùn nísìn ọmọ Aláàjì Ọmọ́táyọ̀ Koiki Tẹ́bínísọ̀ Òbékì. Kọ́lọ̀ túbọ̀ fún bàbá yẹn lálàáfíà. Mo rí wọn lórí wheelchair. Kọ́lọ̀ fún wọn lálàáfíà. Ó dà pé ó lọ sọ́dọ̀ ìyá àdúrà láìpẹ́. Wọ́n bí ìyàwó àì ní 1948. Wọ́n dákẹ́ ní 22nd of July. Inú ọdún tó kọjá lọ. Olóyè pè mí báyìí. Mo ti fẹ́ ṣe program, mo ti prepare tí mo fẹ́ sọ ní program. Olóyè pé bá mi kí ló ṣẹlẹ̀? Ọ̀nà ti ṣẹlẹ̀ coordinator. Màmá ti lọ. Mo ní màmá lọ bó. Ṣé wọ́n lọ pọn mi lẹ́yìn ilé ni àbí báwo? Wọ́n ní no. Wọ́n ti lọ tágbà ń rí. Ẹ ṣọ́ ṣé wọ́n confirm? Because àwọn ẹ̀kọ́ Nàìjíríà ṣé doctor ti confirm because kó máa yẹ pé ìyá kọ́ rọra sùn tán ní ìyá ti lọ. And I'm sure you all remember we came out and did the breaking news. It was a very sad time. So ó dàbí pé gbogbo kọ́kọ́ ó kọ́ fall apart. Àìtí kó yẹn náà mọ́ mi rọ́pò náà àǹtí mi dáadáa. Ìyàwó dáadáa. Mo kí ìyá dámì náà. Mo kí àwọn ti Nàìjíríà náà. Gbogbo àwọn ìyàwó dáadáa. Ọlọ́run jẹ́ ká ní àwọn ìyàwó tó dáa. Ṣàmì yàn níyàwó tó lè dúró téèyàn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbogbo wọn dúró ṣojúṣe. Àdúpẹ́ fún wọn. Ó kù díẹ̀ ni. History will remember gbogbo àwọn ọmọ tẹ́ bí fún Olóyè. Pátá history máa remember gbogbo yín. Torí pé arákùnrin yẹn dúró. Ó dúró. Mo ń gbọ́ Mass Bill àárọ̀ ẹ̀. Òun ń sọ̀rọ̀ 500 million ló wà lẹ́nu. A ní open check pé lọ́kùn tó bá fẹ́ kọ́ síbẹ̀ kò fọ̀rọ̀ Yorùbá nation yín sílẹ̀. Ó ní náà ó wá gbé yẹn sórí ẹ̀tìmọ́lé ẹ lọ gbọ́ Aláròyé èmi ní láti ṣàlàyé fún yín gbogbo ìtẹ̀ bá fi gbọ́ ó dà pé Olóyè ti ṣàlàyé díẹ̀. Ìjọ òun ló máa wá ṣẹlẹ̀ mú pen and paper kẹ́kọ́ sílẹ̀. Thursday èmi mọ Thursday lédè Yorùbá ẹ lè bá kọ sínú comment section. Thursday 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 yẹn bọ́ sí 22 ìjọ yẹn la máa ṣe lying in state àwọn kan ní wake up ó yẹ yín ìjọ Thursday aago 4 kò ń ṣe UK American time o time tó bá jẹ́ lọ́dọ̀ tí ẹ reverse aago 4 ẹ má wọrí Koiki mo wà nílé lọ́lé mo lè gbàyè níbi iṣẹ́ ẹ̀yẹn máa ẹ fi sílẹ̀ ọjọ́ bọ̀ ẹ̀yàn ti tán ìyá mi bolúwa ti fẹ́ wọ́n ní Koiki ó yẹ kó máa kọ́ kínní lẹ́ẹ̀kọ̀ọ̀kan má máa wá sọ pé ò mọ́
ọjọ́bọ̀ ló ń jẹ́ ọjọ́bọ̀ ẹ ṣe gan ìyá mi ọjọ́bọ̀ ní 22 Koiki bára bẹ́ẹ̀ yẹ bá wà nílẹ̀ ẹlẹ́ẹ̀rí níjọ́ yẹn táàsì tàwọn Koikimedia team nìyẹn àti gbogbo mídíà tó kù bọ̀ lọ́dọ̀ tiwa àwa ti bẹ̀rẹ̀ emergency meeting nígbà tó rí ètí fẹ́mi ní go ahead àwa náà ti bẹ̀rẹ̀ emergency meeting wọn látànà and that meeting will go like that every week títí dijọ́ yẹn ọlọ́run àmọ́jọ́rò tó bá wá dijọ́ Friday Jímọ̀ Olóyin ẹ bá ń kọ́ ní Yorùbá Jímọ̀ Olóyin lèmi máa ń pe Friday àkàrà mùsùlùmí Jímọ̀ Olóyin ni ìyẹn la máa pè ní funeral service àti burial funeral service àti burial ìyẹn níjọ́ Friday 23rd má ṣì déètì gbé o kò ń ṣe January ni mò ń sọ o a ṣì ní oṣù kan torí oṣù kan ló sì kù láti fi gbogbo tẹ́yìn náà bá fẹ́ ṣe ìtẹ́fẹ́ ṣe fún lóyè ni ìtẹ́fẹ́ ṣe fún mọ̀lẹ́bí wọn ni ẹ jẹ́ ká mọ̀ ìtẹ́fẹ́ àti kò má wọlé ìtẹ́ máa ṣe fáwa náà torí iṣẹ́ pọ̀ especially diaspora ẹ̀wọ̀n káwa nísìnyẹn púpọ̀ náà nílé lọ́lé irú àwa bá lè lọ́lé ṣáfi lọ ẹ̀wọ̀n kémi nílé lọ́lé so àwọn tíìmù tó dẹ̀ wá ń lé àwọn ní ọ̀gá ẹ̀yẹn má tẹ̀ wá lé o gbogbo tẹ fẹ́ ṣe ẹ̀yẹn ṣáà fi dá wa àwa máa make sure pé coverage yẹn ó máa wà kódà bí internet ò bá ṣiṣẹ́ à á gbé satellite à á make sure pé wọ́n gbé sínú Ìgbòho níjọ́ yẹn ọjọ́ Ẹtì ẹ ṣe gan ìyá mi ọjọ́ Ẹtì ní 24 la máa gbé ìyá wa lẹ̀ a máa oyè àgbẹ́lẹ̀ ilé ló lọ tààràrà so ìyẹn lọ́jọ́ Ẹtì àwa ṣe pati máa wà kò ń ṣòkú ọ̀fọ̀ party after ẹ̀mọ̀ ká ti ṣàdúrà nígbà tí ìyá kú nígbà yẹn tí sísítà wa àǹtí mi rántó ọ̀sáré lọ́lé gbogbo alárí yẹn ẹ̀ǹtẹ̀ṣẹ̀ ń wọlé ẹ farabalẹ̀ o ǹtẹ́ ẹ̀ bá ti confam níbí báyìí how are you how's school ǹtẹ́ ẹ̀ confam tí mo rẹ̀ ń repeat ẹ̀ tí mo tún gbé àwọn kan tún bẹ̀rẹ̀ pé ọjọ́ wo ló bọ́ sí kẹ má lọ débẹ̀ nígbà tá a bá ti parí gbogbo pàtí kẹ máa ní àárín kankan ẹ rántí gbà tá a fẹ́ lọ sí Ìgàngàn táwọn kan dé láàárọ̀ tán ní gbogbo wa lọ à ń sùn ni mo ní 22nd ṣé Yorùbá yẹn ò jáde dáadáa ni 22 àti 23 22 bọ́ sí Thursday February 23 bọ́ sí Friday ọjọ́bọ̀ ọjọ́ Ẹtì Yorùbá ìyẹn la ṣe máa ń fẹ́ sọ English adé sọ English ní sẹ́yìn ẹ̀gbọ́n kan tá à ń sọ Queen English then it's all happening on the 22 and the 23rd of February 2023 it's all locked down in Igboho town all road lead to Igboho all road lead to Igboho so it is going to be on the 12th pin yẹn mọ́lẹ̀ yọ tibí tó pin yẹn ọpẹ́ ìyẹn kọ́lẹ̀ kó pin last man stand yẹn pin date yẹn mọ́lẹ̀ ẹ bá mi yọ kúrò yọ ètò pin yẹn 22 23rd but àwa kan máa wà níbẹ̀ bí ọlọ́sẹ̀ kan ní tá máa gbogbo yẹn la máa factor in and it's happening on February inú ọdún kò ní yẹ láṣẹ Èdùmàrè ẹ̀yin ẹ máa fàdúrà sí pé kó má yẹ kí gbogbo nǹkan kó lọ bó ṣe jẹ́ kó lọ and like I said do not ask stupid questions. Security of Igboho himself is not something I've come here to come and say. Pé Mr. Koiki no ẹyọ yẹn o second ẹ fi sí yẹn o ó máa confuse àwọn yẹn tètè bá ń delete yẹn second ẹ fi sí yẹn ó máa confuse àwọn yẹn 22 23 22 ìtòlóye ni wọ́n á sọ ni mò ń sọ mo ò ní fi kún mo dẹ̀ ní yọ nínú ẹ̀ gbogbo tó kù tá a bá ń ṣe àjàsà ni 22 and 23rd all lockdown but irú àwa kan àwa ní fàájì báyọ̀ pé mo ní fàájì làwa àwa máa ti lọ ahead àwa kan máa lọ àti wà níbẹ̀ àwọn àṣàṣun irú àwa ti dé àwa tá a máa dé láti London so that is on that 22 23rd a máa open phone line Yorùbá Nation dúró ó sì ń lọ nígbà tí mo bolóye mo ní ṣé kí n sì máa bá Yorùbá
wọ́n ní ètúnṣe máa bèrè yẹn lọ́nu mi ẹ máa báṣẹ́ lọ ẹ kò bá wa announce date fáwọn èèyàn kọ́ lè wà wẹ́ẹ̀ kọ́ lè mọ̀ that's all. Tàbá rẹ̀ ni tó ní Koiki the first 2 million mo fẹ́ jù sí olóyè báyìí ẹ̀yẹ pè wá the first 500,000 a fẹ́ fún olóyè kódà reference orúkọ yín gbogbo àwọn tó bá fún olóyè àkọ síta gbogbo orú náà lákòókò ń kọ sí àwọn kan ní Koiki má dárúkọ wá bẹ́ẹ̀ ni mo kí gbogbo ọlẹ́ nǹkan sí ẹ jẹ́ ká wá gbọ́ eléyìí kí n fi tan TV mi mo fẹ́ máa monitor 65-inch screen is it 60 or 65 TV má tẹ̀ ń gbàgbé yá 60 ní àbí 64 ọmọ ti gbé kan sí ti kò gbọ́n tí mo sọ mọ́ tèmi ẹ jẹ́ ká gbọ́ eléyìí tó lóye ní Koiki coordinator mi mo kí gbogbo àwọn medias wa back to back working round the clock ẹ bá máa kí must be media wa kan tó dúró dáadáa tó yẹ pé tẹ bá ti ń sọ àmọ́ aran yín létí pé ọ̀rọ̀ ọ̀run kan ló wà ńlẹ̀ okay I think mo ní láti ẹ jẹ́ ká gbé ewì kan tó jáde náà ni gbogbo tó bá ṣe fún lóyè lásìkò yìí gbogbo tẹ fẹ́ mọ̀ pátá lẹ máa mọ̀ ṣe jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ bọ̀rọ̀ ṣé mo jù wá sí bíbá ṣá tí wà bíbá mo kí ogun ẹ̀ńtẹ́ ń darapọ̀ mọ́ wa káàkiri my name is OLAYOMI KOIKI so it's just to announce officially from the man himself, the man of the people, the man that says the Yoruba people must be free. And that is one and only Dr. Chief Sunday Igboho. The mother will be buried on the 22nd and on the 23rd, inshallah, in Jesus' name. Lasha wọn tó láyé tó lọ́run nǹkan kan ní iye ọjọ́ yẹn. That's all we're going to say. Whatever you have in mind. We'll open the phone line. But before that, let's enjoy this. Then after this, I'll open the phone line so that you can all come and call in. Sunday Igboho ti dé. Ajagunmólú gbogbo ọmọ Yorùbá ti wọlé dé. Ó dé jagunlabi dé jagunjagun dé olórí ogun. Ọ̀kan ṣoṣo ọkùnrin tẹ́gbẹ̀jọ ò lè dámú. Akínrógun dé ọmọ Yorùbá àtàtà. Ọ̀pọ̀ ló ti gbọ́. Ọ̀pọ̀ ní òkèdè tí ì gbọ́ wípé Sunday Igboho ti dé o. Mo sọ níjọ́ sí pọ̀mọ́nú odi kì í kú sẹ́yìn odi. Mo ní gbégbé kì í gbé sóko. Mo ló lórí ogun jagunlabi jagunmólú ọmọ akin padà bọ̀. Ó ti dé Sunday Igboho ti dé o. Kò yẹsẹ̀ lórí ìlérí. Gbogbo kìràkìtàkìtàkìrà. Gbogbo dídúnkokò mọ́ni. Kò mí Sunday Igboho kò yẹsẹ̀ lórí ìlérí. Àwa wí fún ọ ẹni tó lúwa ti ń tì lẹ́yìn ni. Àtúnwá wí fún ọ tó bá ti jòyè. Tarúgbó tomi dẹ́tọ̀ ọmọdé tàgbà. Tonílé tàlejò. A wà lẹ́yìn ẹ̀ adúró gbámúgbámú bí ọmọ ogun. Gbogbo orúnmọlẹ̀ gbogbo òrìṣà lóríṣiríṣi. Gbogbo àwọn tó láyé gbogbo àwọn tó lọ́run ládúró ti jagunjagun gbogbo gègéle gbogbo kòtò gbogbo òkè. Ó pẹ́ t'Olúwa ti dúró ti Sunday Igboho. Ojú Olódùmarè ni Igboho. Ọlọ́run ọba ló rán níṣẹ́. Afẹ́ akọ̀ túláàsì lọ̀rọ̀ Igboho. Àwọn ogun ìjàjàgbara tí Sunday ń jà kò lè ṣàìlójú. Ajagunṣẹ́gun lolúwa tó rán níṣẹ́ ọba lókè kì í sùn. Ẹ wí fún gbogbo àwọn ọmọ àlè Yorùbá. Àwọn ìka Yorùbá a mọ̀ wọ́n. Pàápàá àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ nínú ọ̀rọ̀ òṣèlú tí wọ́n lọ fìran Yorùbá ṣètò ìdìbò lókè ọya tí wọ́n fi wá wojú rere Haúsá káúsá ò lè dìbò fún wọn kọ́mọ Ìgbò ó lè gba tiwọn wọ́n ń polongo páwọn ò lọ́wọ́ nínú dídá Yorùbá nation lẹ̀. Àbá ti bọ́ lóko ẹrú tí ò bá sàwọn òṣèlú wa nítorí pé wọ́n fẹ́ jà ààrẹ ẹ̀sìn ti jà ààrẹ. Nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ nítorí ohun tápọ̀lọpọ̀ ọmọ Yorùbá fẹ́ jẹ́ wọ́n kó gbogbo ọmọ Yorùbá papọ̀ wọ́n kó wa papọ̀ sínú ìpayín kéke wọ́n ti mọ̀ pé tá a bá dá dúró wọ́n ṣẹlẹ́yà nínú ìran Yorùbá ayé wọn dandan ni kó kù bí èlùbọ́ dànù. Ẹ wo àwọn èèyàn ńláńlá nínú ìran Yorùbá àwọn tó yẹ kó ti Sunday Igboho lẹ́yìn
wọ́n ti tì lẹ́yìn. tí wọ́n já lágbára nílẹ̀ Yorùbá wọ́n ní tì lẹ́yìn. tó lè bá Haúsá lẹ́rù tọmọ Ìgbò ọmọ sá kíjokíjo àwọn ni wọ́n wá fi Yorùbá negotiate ìbò fọmọ Haúsá pẹ̀lú ọmọ Ìgbò ẹ wáyé ọmọ Yorùbá àtàtà Ìgbòho ti dé Sunday káàbọ̀ òòṣà ìyẹn ti dàtún fún ọbẹ̀ ti dàtún sè rearrangement and restructuring lọ́rọ̀ Yorùbá ń fẹ́ ọmọ aládé a ní láti wọlé àpérò tuntun ọkọ̀ Fúlàní ti sí wa níyè Sunday Ìgbòho ti dé òun la lè tẹ̀lé tá a bá fẹ́ mọ bí à ń rè tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ìkíni káàbọ̀ fún Sunday Ìgbòho ẹ sọ pé Kúnlé ológun dúdú yín ni ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú ọkọ̀ ṣoṣo ọmọ líle tó dù á bí ọba gbogbo ọmọ Yorùbá tí bá ń pèdè. ẹ bá ń kí bàbá mi Kúnlé ológun dúdú ẹ bá fẹ́ pè wọ́n 08054795965 òun ni nọ́mbà wọn tó wà lórí fọ́nrán tí a gbọ́ olóyè gangan ló sẹ́ndé lè sí mi èmi ò tẹ̀ rí lè tẹ́lẹ̀ ẹ dàn pé tó lóye bá fi ránṣẹ́ sí mi ẹ ó ti di pé kó wá gbọ́ ẹ yẹ kí n wá kí gbogbo ẹ̀yin ìyá wa káàkiri a máa ṣojú òpó I want to take your feedback I want to take your advice security issues a ní láti discuss it okay lọ jagun okay we are going to celebrate so I know some of us are concerned Mr. Koiki hey kí ló fi ṣẹlẹ̀ kò sí àwọn ọmọ máa ṣẹlẹ̀ okay kò sí nothing tó máa ṣẹlẹ̀ ni mo sọ lọ́wọ́ ọba Elédùmarè tó láyé tó lọ́run a máa raise owó bẹ́ẹ̀ ni Koiki ló ń pè bíbà èmi ò operate any other platform Koiki ni mo operate tó bá fi pé Koiki látọ̀dọ̀ tiẹ̀ lélẹ̀ tó lóye ní ẹ máa separate torí àwọn náà need owó at least I need about 3 million naira fún platform tèmi nìkan láti fi operate níjọ́ yẹn because we are going ahead at least you know I'm not going to give all the details but we are working round the clock iṣẹ́ ti bẹ̀rẹ̀ so gbogbo alamọ phone number studio please this is now the time tẹ́yìn náà máa pè wọlé gbogbo olóyè ń gbọ́ wa bó tẹ̀ gbọ́ live èmi náà ni mo máa bá gbọ́ olóyè àwọn kankan mo gbọ́ báyìí nígbà tá à ń ṣe ètò àwọn kan sọ báyìí ṣé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àǹkárá Mr. Koiki báwo la ṣe máa rá àǹkárá rà we will tell you how àwọn tẹ lè pè with àǹkárá yẹn I think it would be better tẹ bá yẹ pé bá ṣùjọ bí èèyàn mẹ́fà èèyàn mẹ́wàá á jẹ́ kó wà in bulk ẹlẹ́yọ afẹ́rẹ́yọ yẹn I don't think there's a time for that now and I'm being honest but we can see how that is going to happen. The phone line is +44 7404 405 Yoruba Nation dúró we are still talking with the Yoruba Nation program because mo bi olóyè mo ní ṣe ìyẹn nìkan ni kí n sọ ni wọ́n ní náà iṣẹ́ Yoruba Nation tó ẹgbẹ́ dání yẹn campaign the word agitator wọ́n ti ní káyé máa lo word yẹn so when people say agitator kì í ṣe agitator we are campaigners à ń campaign ni ẹ jẹ́ kọ́kọ́ lọ sí òkè lọ́hùn nílùú Badagry ní first caller wa ẹ bá máa ṣe ní ṣúkẹ́ṣúkẹ́ ẹ bá gbóhùn sókè mò ń gbọ́ yín mò ń gbọ́ yín dáadáa. Ṣọ́ọ̀ṣì tẹ́ fi bára yẹn kí ló dé tẹ́ lọ through ṣọ́ọ̀ṣì yẹn mọ́. Torí pé base ibi tó wà ní ìṣó ẹ máa láti make sure pé rányàn lọ sí Ìbàdàn tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ ti gbà á láti tètè lọ bá yín gbà ẹ hàn pé ohun tá à ń sọ nísìnyí oṣù kan ló kù ẹ máa fi rán Kampala ẹ máa fi rán kankan ọmọ pẹ̀lú ẹ̀ so ṣọ́ọ̀ṣì tẹ́ fi rà yẹn náà ni ẹ bá padà sí kẹ́ tètè kówó yẹn jọ kẹ́ tètè gbà kẹ́ wá rányàn lọ sí Ìbàdàn àbí Èkó ní àbí kíbi tẹ́ bá ti lọ píkẹ̀ kọ́dẹ̀ bá yín kó wá because mo rò pé wọ́n máa fi send ẹ̀ sí Badagry distance yẹn ó pọ̀ díẹ̀ pé kò dẹ̀ wá straight forward mọ́tò lè gbé láti Èkìtì dé Èkó lè gbé láti Ìbàdàn but in terms of pé kọ́ gbé dé Badagry I don't know ṣọ́rọ̀ mi yé yín sà so ẹ get back pẹ̀lú source tẹ́ fi ráyẹn mọ̀ kẹ́kẹ́ dárúkọ source but source ibikíbi tẹ́ ti ráyẹn náà ni kẹ́ padà sí tẹ́ bá wá struggle pẹ̀lú source yẹn
bí alẹ́yìn ètò kẹ́ get in touch pẹ̀lú mi and then wàá tún fún yín lọ́nà that source so kẹ́ pè mí lẹ́yìn ètò ṣé ìkọ̀tẹ́ pé bá a sọ nìkan nìyẹn àbí. mo ń gbọ́ yín. gbogbo tó máa ṣe pátá Ìgbòho ni ẹ forget about gbogbo mo ní tẹ́ bá ti gbọ́ níbí báyìí nìkan ni confam nìyẹn kò sí nǹkan kan tó ń jẹ́ Ìbàdàn Ìgbòho ní gbogbo ẹ máa ti ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Oh my God kí larákùnrin tó ń sọ ṣé ẹ̀gbọ́n tí mò ń sọ ni mo ní tẹ́ bá gbọ́ níbí báyìí ni confam gbogbo Ìbàdàn tẹ́ ń sọ yẹn is irrelevant Ìgbòho ní gbogbo ẹ máa ti ṣẹlẹ̀ lágbára Elédùmarè àṣẹdùmarè so yẹn ni kẹ́ lọ máa prepare torí ẹ máa ní láti yáyà mọ́tò tó máa kó gbogbo yín lọ tó dẹ̀ máa kó wa lọ tó máa Ìgbòho á ní owó ò ní kọ́mọ jáde àkàrà tó bá wọnú kinní kan gbogbo ẹ̀ la máa wà jáde padà a máa lọ a máa padà kò séwu lágbára Elédùmarè so bó ṣe jẹ́ ni ẹ ṣe gan ni láti Badagry làwọn ti pè wá gbogbo ẹni tó bá tún fẹ́ pè náà àsìkò tẹ́lẹ̀ pè kò ń ṣe gbogbo ìwọ̀n náà ló máa fẹ́ pè lórí live ẹ lè fi pè wá lẹ́yìn fáwọn béèrè méjì mẹ́ta àwọn kankan wà tẹ́ iná fi ṣe ẹ jẹ́ ká mọ̀ lẹ́yìn ètò. Like I said, it is now official. Does that stop Yoruba Nation campaign? No. It is still ongoing. It is still an ongoing project. We are not agitators. The word agitators should not be used by any Yoruba campaigners. Àwa náà ti lò tẹ́lẹ̀. Later làwọn èèyàn náà wá sọ fún wa pé Mr. Koiki, the word agitator is a complete different word entirely. Kò jẹ́ ká máa lo pé we are agitators. We are campaigners. We are campaigning for our right to self-determination. And that right will be respected either by the international community, by the country called Nigeria, or by whatever. So, as it's a breaking news, so ẹ jẹ́ ká lo another filami. So, breaking news then kan yẹn ìtorí pé a fi sọ̀lẹ̀ lórí, we are still in the movement. We are not running a race with anybody. I know some of you say, àwọn kan tí ń ṣe tiwọn báyìí. No, ẹ jẹ́ kí wọ́n máa ṣe tiwọn. The way táwa ṣe ń ṣe tiwa only sound wọ́n dẹ̀ ń gbọ́ wa and they cannot say they are not hearing us. Àwọn tó ń gbọ́ wa wọ́n ń dúró káwa náà react wọ́n ń dúró káwa náà ṣe one or two things but we are not going to do anything stupid. Wọ́n mọ̀ ta lè ṣe. I've told you that. Wọ́n mọ̀ tí gbogbo wa lè ṣe níta kọ́kọ́ lè ṣe ni pé ká kọ́kọ́ sin ìyá olóyè ká jẹ́ kí ìyá máa lọ́lé náà ká jẹ́ kí ìyá lọ́lé. So but does that stop the movement? No. I saw Prophet Ologoluwa pẹ̀lú Omeyo being interviewed. You know, we need a lot of interviews to keep going on. The transistor radio is there, the online conversation is going, and the offline is still going as well. You know, yes, Olema Gabi Ben Shenro. Mr. Koiki, that is complete lie. If we like, talk about Nigeria from now to tomorrow. Bad news, no la mama so. There's nothing good about Nigeria anyway. So what we should be concerned now is, are we truly ready? Yes, some of us are ready. Some of us are not ready. Some people still prefer to be called Nigeria because they love. I think they just love to be known as Nigerians. You know, some Nigerians are more excited now because there's African football they see. I mean, you can watch it. Don't get me wrong. Please don't get me wrong. Nigeria doesn't break up anyway. So if you think that watching the football will keep your spirit going for now, fine. But what we are saying is that, do you know that if, bless you, Barika, do you know that tó bá jẹ́ pé àwọn ìlú yìí 3 countries is going to represent this country, Wales, England, Scotland. So ṣáwọn smart jù àwa lọ ni? No, it's because àwa ṣe accept it pé we want to remain Nigeria. And the longer tá bá pẹ́ sínú Nigeria, when it comes to football, ìyẹ kí Yorùbá lọ represent, no, wọ́n máa yọ méjì mẹ́ta, yọ Hausa, yọ Igbo, yọ Bende, yọ this, wá kó gbogbo yín papọ̀, wá pè ní Nigeria. We've talked about the word Nigeria. We will continue to say it. Nigeria is a fraud. If you like, take it. If you like, don't take it. We are not here fighting the government. No, we are not fighting the government. If the government wants to fight us, we have the right. The government can fight us because government fight all over the world. Like I said, the British government has started fighting with Yemen, the Houthis. There's a war going on right now in the Red Sea. There's a war going on in Ukraine. There's a current war still going on between Israel and Palestine. So government do fight. So if the government, look, go to Papua New Guinea. I posted the video and the follower Lori Goods. I don't post anything on the anymore because every now and then we're having issues with Facebook. If you want to see proper video,
that we can post is going to be on Twitter or the X. We will not post anything on Facebook. I've told my team, they will not do that mistake because we're having so much issue with the Facebook. The same thing we cannot post on YouTube because of community service. TikTok have actually taken us down completely. They said Intimon post is just too heavy for them to they don't like the truth. That's not beautiful language here. That is what TikTok want me to come and be talking about. Breast and that's what they want me to talk about. And I haven't got the time for that. So I cannot have a platform where I cannot speak the truth. So they've taken us down on TikTok. So you don't see us on TikTok, and I'll not even register to go back there again. It's a waste of time. Anyway, I've done the best. At least we had about 100,000 likes, 16,000 organic followers. Let them go and look for me. I've delivered the message. In total, you see TikTok multi deliver. Later on in the future, if I think that it's nice for me to have it, I will have it personally. There's no way I will have a platform where I cannot speak the truth. It's a waste of time. So if you are still waiting for me to be on TikTok, you will not find me there. So officially, if you find anything on TikTok called Koikimedia, that is not me. I'm saying that now, officially. Our TikTok has been brought down. So in case there look by anybody to know Koikimedia, I don't know about that. It has nothing to do with me. So on the 22nd, the 23rd, let's talk about Igboho town. Let's even go and give us a background of Igboho town. Igboho town. Moki, like I said, the line is still open. If you want to call in, it is +44 74 04 405917. You'll be able to get in touch with me through that number. Moki Oshupa should get ready on that day. Moki our Omobolanle Saka any Ejosa Eloni Ashosa Ejosa Eloni Asho. Okay. I don't think it's expensive. About less than 3,000 naira or something like that. More passion you want. Afford. I know the country is very, very tough now, but for Igboho, I don't think we should find it difficult. I don't have backup channel. I think it's less than 3,000. But I don't think it's expensive. It's nothing to me. But I don't pay less so I don't think we should be concerned or worried about that. So that is on that. Please put your question out. I'll try. Mokib about Mubarak. Eshegoni. Salam alaikum si gbogbo yin afa tó ń bẹ nínú ilé àwọn afa kan wọ́n rorun rárá. Montreal article comment. Mr. Koiki, please, how do I get Oloye's mother Ankara for the coming burial in Igboho? Ṣé Nigeria lẹ́wà àbí abroad? I think Moki Ami Folashade Ojo, ìyá tó ń kí grandma, mo tún kí grandma nulẹ̀, àwọn ní grandma tó ti wà in their 80s. Kolomba and Lore mi gbogbo àwọn mama wa tó wà nínú ilé. Thank you so much, ma. In terms of the Asho, like I said, if you reach out to me, I send the details and them are true one. You're not paying you're not someone Asho, so no account me. I haven't got the time to handle that. But what is the arrangement in already? We should come out colorfully on that day. And please, what you need to no, you are all welcome to come down. And like I said, when it comes to the security of Igboho, that is not the reason why I'm here to talk about. So please don't even ask. I will not answer you. It will be very stupid for me to come here and be saying detailed security around Chief himself. Joe Biden doesn't give me his own security details, neither does Rishi Sunak. And I don't think Rishi Sunak gives me his security details. But what we are saying is that the day will be fantastic. There's nothing for us to be concerned. I know a lot of people are worried and all that, but there's nothing to be worried about. I can assure us everything will go according to plan. Like I said, Lagbara Elidumari. Yeah, so you're going to go buy your ticket. Yeah, so and to buy your ticket, a ticket enter one Nigeria. I don't think. Okay, 12 yard is 5,600. Thank you so much. I think I can take that on board from that person. 12 yard is 5,600.
Let me quickly appreciate some of you that is on the thread with us. Mokiba Baba Motayo, Ogbeson, Eshegoni, Mr. Koike Kweto, Edakun, Ekupalemo celebration Yoruba Beni, Mokiawa Ogunaya, Adeola Rita Mofita Otorako. Mr. Koike, it's been a long time. Yeah, I took a short break. I was on a training and I did travel along the line as well. Alan Conde, thank you so much. Mokiawa Flo, Yetunde Talabi, I know. Eshegoni, thank you so much. Moki, I want to Oja Odon. Moki, Mr. Larry De Emmanuel. Moki, Prince Adebayo Shitu. Moki, Grandma Tony Dada. Nothing do you, my brother. Ekumura Ben, Lagbara Lidumari. Oma Bawalaye, Malefiwasile Loni. Yakoni no sound. Dalato Doyin, Mr. David, there's sound in all the broadcasts. Adekunle Rama Moki, Mr. Joshua Omadu, Bongbon, no, Benny. The Nation G, thank you so much for joining us. So well done, Mr. Koiki. Thank you so much. I hope you're doing very well as well. Please follow whoever is on that platform. Mr. Joshua Moses says, thank you so much for joining us. Mommy wa grandma Awoniyi, I want to share the like by me. Ekabo Soreto. One on Tirato Dotimon. Thank you so much as well. Moki Alaroye no fún interview to lọ fún bàbá wa Olóyè Igboho Ẹṣégọni Ẹkúrin Adẹ̀kú gbogbo ẹ̀ náà. Mr. Kim Ayọ̀délé Moki yín. Moki Awa Muinat Giwa. Gbogbo ẹni tó bá fẹ́ pè, the line is open. Please call in. Even if it's just on the normal conversation or not, please do so as well. Okay, what they send details and see me. Láti Badagry Ẹṣégọni. Wọ́n ní bail is 270,000 naira. Bundle, one bundle is 54,000, 12 yard is 5,400, 6 yard is 2,700, 4 yard is 1,800, and 3 yard is 1,500. And I think that should be about it. So, Tebakwe, and it's a very nice, beautiful, I'm sure some of you have seen it. This is what it looks like. You know, it's not too bad. You know, let us all get there. But my Igbo gan la fi ra ẹjẹ kọ ra ẹ má disturb wọn. Mo kí Ọlánìpẹ̀kun wealthy plenty mama pọ̀ lọ́dọ̀ yín náà ni. Yoruba Nation is still an ongoing movement. Don't worry about where we are, how we are going. I spoke with Babakito yesterday. I was with him. I saw him. He's doing very well. I can assure everyone like that as well. Let's pick some of your more comments. Thank you so much those of you listening to us on the Twitter space. And thank you so much those of you on the Twitter itself. Olakunle, thank you so. Let me start from Mr. Badamosi, not the Badamosi Amen Estate. Thank you so much, Yoruba Nation now. Mr. Oluwaseun Ajayi, I do assume Oga Koiki, okay? Tẹ́ bá ń ṣe àsun, tá bá ti ní owó, bí ẹ̀yin la máa pè. Ṣé máa ń wo program wa dáadáa, ṣé dẹ̀ máa ń pín ètò. So ẹni tó bá ń ṣàsun, a lè fún yín ní tá bá ti rówó ni àwa náà need about 3 million to be able to put things together. So if we have the money, definitely reach out to me and let's talk about that as well so that gbogbo apalẹ̀mọ́ yẹn. Thank you so much, Mr. Johnson Amos, Mr. Shokale, wọ́n ní Èkó lẹ́wà. Okay, so it shouldn't be a problem. And tó bá wà ní Nigeria. Mr. Peter Pan, yes, I was on a training and I did travel as well. So I've been very busy. I need a 12-yard, please, Mr. Oluwaseun Ajayi. You got to reach out to me so that I can fún yín ní details àwọn tẹ́ máa pè. I am not the one in charge of the Ankara, but I can assure us that I'm monitoring every details of what is going on. Akalamago TV, my brother, thank you so much. Mo program it ṣe láàárọ̀ pẹ̀lú kini brother wine. You know, I listened to it. I think it needs help. So that's all I can say. Mr. Koiki, please, how do I get Oloye's mother Ankara? I think I mentioned that already. Put the comment out. Moki our grace solution to Moki on GR1. I told you before, you are 100% campaigners, not agitators. Benny, Matele, we keep calling ourselves agitators. We are not agitators, we are campaigners. Mr. Tony Dadani, good hotel in Igboho. Well done, sir. Okay, one hotel to Dawa in Igboho. So you gotta have to book. It's going to be busy. Look, any Ladushenkan, it is going to be very busy. So let us plan in the next couple of days. More of our program will be telling us the preparedness, and we'll be doing our own program as well. Olakunle, is that Asun guy, one of us? About confirm. One say, come on, down to need that guru. I'm not be so far only that guru. That's Jokapa. Moki Awaruka at the moment. Thank you so much. You have a great solution to about me key Buba on GR1. Actually, in prayer. Wife meaning last week. Only kilo data she prayer once of on GR1. We've been doing this prayer for the last 2 years. I believe in Christianity, I believe in Islam, and I believe in Ifa.
babaláwo gbogbo ẹ̀ làwọn ṣe mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe nísìn. At 40 plus, nobody can fool me. I'm not here fighting for religion. I am here fighting for humanity and how we should get ourselves out of the messed up country called Nigeria. Very, very important. Then I also have a good news also. Sister Wakone UK she's into IT. They're having a webinar. It is free. You don't have to pay for it. You are not paying for it. I've been posting that, that is going to happen on the 20th of this month. That means in the next 8 days. The link has been out. I continue to post it. Into IT. It's called Presenting Free Cyber Security. When I say something is masterclass, you cannot go wrong about it. So Mudupela was, and she's a full Yoruba nation to the core. Koda Wari Oloye ni Benin Republic. Koto Oloye travel. In your sister me, Auntie Mitimon Soy. That's what she does. She's giving that for free. Please, if you come up with the link, register. Kelly Lanfani ati je training yen. Tebate wa je mimo, iteba je no, a lo sibi kan. Again, the studio line is +44 74 04 405 917. Mo ṣe appreciate gbogbo àwọn tí ó wà lórí thread pẹ̀lú wa. Mo kí brother mi Triple DRS mo bọ̀ lọ́dọ̀ gbogbo yín. Mo kí ẹ easy. If you want to help my platform so that we can prepare more, we have the GoFundMe, which is a long project. It is still less than 500. We hope that we can raise the 50,000 before the end of the year. Maybe 1 year, if you raise it, I don't know. Maybe 6 months, I don't know. But I believe that people will contribute at the appropriate time. I have told you continuously, without the media, a sound media, I am not talking about blogging and vlogs, proper media, the journey to this Yoruba nation will have been stopped. Hey, must be Baba Balagba. None of you don't know. Must be popular tele. Maybe some of you don't know that. He's been a very popular guy. I want to show any of it Yoruba nation. He's doing very well. I know who are in the program, but many of you have complained about his headlines. For now. I need. Tẹ́bá mọ̀ ìjà tá a bá ń jà báyìí ìjà àwọn ìjà kan wà lóòótọ́ àwọn headline must be wọ́n bí ẹ̀dá tó bá rí o máa gbọ́ wọlé. Let's leave it like that. He's doing a great work in this movement. Kò níṣẹ́ méjì ju pé Yorùbá nation nìkan ló ń sọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ láì bó ṣe irú sísá wa kan tó jáde ẹ mọ̀ pé mi ò fẹ́ go into all that. Àwọn máa ń handle àwọn kan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú sísá mi Yèyé Dára wọ́n ti bá wa handle ẹ̀. Kọ́ má fi ìdọ̀tí yí wa rárá because Sherry Masby ló ṣì sọ̀rọ̀ àti sísá Yèyé Dára. Tíra wa bá dá sí ó máa di gbàsgbòsì ni kọ́ ọmọ àbáṣe ti lọ tọ́lọ́ bá fún justice fún Mohbad kọ́ lọ́n jẹ́ orí justice èmi bí pé kò ní rí justice kò ń ṣépè ẹ lè rí justice nínú Nigeria. If you are waiting for justice in Nigeria, you're wasting your time. Nobody can get a justice in that shito country. Gbogbo ẹni tó fẹ́ pé ẹ máa try ẹ pè padà náà pé kọ̀ọ̀kan wọlé lẹ́ǹkan ẹ lè ever rí justice. So many people life ìmọ̀ sọ́nísìn ẹ ti complain nípa headline must be ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. We need everything from him and Ongbomi gbogbo àná ọ̀dà ẹ̀rọ sọ́kẹ́ má máa pè mí lẹ́yìn ni mo ṣe sọ níwájú ẹ̀. He's doing very well and he's doing very well. Ẹ bá máa like program ẹ̀ àti àwọn tó kù náà gbogbo wọn pátápátá láyé nǹkan kan sílẹ̀. Ẹgbọ́n sókè Mr. Sunday ẹ káàbọ̀ sórí ètò náà. Kí ló dé tá a gbọ́ gbogbo yín tó lọ́lẹ̀ báyìí? Ṣé ẹ̀ ń lo earpiece fi bọ́ mi lẹ́lẹ́ ni? Ẹ̀yin ni kẹ́ gbọ́n sókè because èmi loud ní bíbá yìí o. Mo ń sọ̀rọ̀ sókè. Ó bẹ́tà mi sí. Everywhere silence gan pàápàá. Ọ̀yẹ́ ẹ̀gbọ́n ẹ káàsán sà. Ẹ káàsán. Èmi ni mo tẹ̀sí recently pé ọ̀tá mo ń gbé ní Èkó pé báwo mo ṣe lè get 12 yards. Màá send number kan sí nísìn lórí phone ó máa dọ́dọ̀ yín nísìn so ẹ lè communicate pẹ̀lú wọn. Number ẹ̀ máa dọ́rí phone yín nísìn. Ẹ bá ti drop nísìn màá send ẹ̀ sí. Okay, Ìkòròdú to be specific. Ẹ pe number yẹn tẹ bá ti pe number yẹn wá communicate pẹ̀lú yín bí ẹ ṣe máa tètè san owó tẹ máa tètè ga. Afẹ́ kí gbóyún tètè lọ gé aṣọ yẹn sọ́run dáadáa kó dúró dáadáa. So ó máa dọ́dọ̀ yín nísìn. Ẹ ṣe gan thanks so much. Mo kí gbogbo yín ní gbogbo Ìkòròdú lọ́hùn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo ibi tí ẹ bá wà ẹ ṣé gan ni. So number yẹn ti dórí fóònù yín bẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí ó ti wà lórí fóònù yín so ẹ communicate pẹ̀lú wọn. All right thanks so much. Mo wá kí gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tẹ́ bá wà mo ṣì ń kí yín lórí Koikimedia platform méjìlá tí ń stream
the Koikimedia and the backup. Please follow all the platforms. We are officially not on TikTok, and I don't plan to open another one. I'm not interested in that. I've given 16,000 followers enough of information to work with before it went down. If they're not happy with what we are still doing, then it's up to them. But I believe people love what we are doing there. Over 100,000 likes. Probably I make about 50 pounds to go to Mopalorie. So it's not because of the money. I've told you that. So yes, we will be grateful. Advice. We love it, we appreciate it, and we hope that you will not sit back, especially that you announced later on. Let's continue to give advice. Sherry, media talk about like feedback, so they take advice. Even our big player gone, they take advice, they take feedback. And because we are living in a social media world, you know, we must be able to make some few corrections and adjust. But we are not going to adjust to suit the politicians. The politicians know where we stand. It is either, look, Elo Fayoshe. I saw a video sent to me about Fayoshe. He's dancing. He doesn't live in Ekiti anymore. Our team may post a video concerning Milano, Latte Ekiti. For years, they didn't fix the road. Il est the mud. But Fayoshe doesn't live in Ekiti. So you wonder, Koda, Constitution must say that after your tenure, you will not live in another state. You must live in the state. Because you know, Fayoshe, listen, Ekiti, but they're not living in Ekiti. They go and buy a house in Banana Island, in whatever island, and that's where they live. And probably helicopter Ekiti, Lati Lagos State. There's a company that does that. They'll pay for it. I don't struggle. And this is what we are fighting for. This is why we are saying that this country is not working. And it can never work. But I still see a lot of people that are praying that Nigeria work. Their prayer is fruitless. And I'm going to read what African Confidential, our brother, said some few days ago. No, I think this morning. Just reason I cite you. I'm going to be picking the names along the line as well. Please keep the comment coming. Share the program. It's our first day back. We've been very busy on a traveling, training, and so much of things I've been doing. But I've never left the social media. Not seeing me physically online does not mean I'm not live. If you follow me on the social media very well, you will know that we have not left the social media. That is the only way we can talk. That is the only way we can pass our message, and we are doing our best as well. Good afternoon. How much is Ankara, and how can I get one? Watching you now on YouTube, my very beautiful mother. I want to feel I think what that one makes and she laughed about it. She said, "Good evening, my brother. I'm a woman, no call me man, no." Thank you so much. Again, I'm going to be sending the number of someone that might communicate with Ankara. I am not the one in charge of it, but the number they will be able to handle it quickly, swiftly. That if you're struggling with that, maybe because call the buff and then I'll take the role of what we can do as well. So Ankara, Emma send away and straight account money, and you can buy it. Earlier, I found to one no. Emma pé àtayébáyé ní Yorùbá máa ń ṣe nǹkan tí ò ní lè lọ wà rán yàn lọ, but ó máa raṣọ fẹ́ nìyẹn. Wọ́n sì ń ṣe dọ̀la. Èèyàn kan sì lọ represent Mọ̀mísí mi níbì kan. Mọ̀mísí mi ò lè lọ. Ẹ̀wọ̀n kan wà ní London. The same thing is happening as well from abroad. So o lè ní kéèyàn bẹ́ẹ̀ lọ represent ẹ ní party, but definitely ẹ raṣọ fún wọn so that they feel belong as well. I think that's what we can do as well. Good morning to the house from the side of the world. Safety domain. Moki Alan Conde. I want to China here. Now let's come to the backup channel, and I appreciate those of you there. Okay, already backup. Okay, Mr. Tony Olaoye Martin Washirani Ijo ti Alaja Irat Eshigoni. I'm a pastor for me anymore. Nijo ti studio. Mo bí ẹ rí àwọn kó mo sọ pé máa wọ̀. Mo wọ̀ ní orí Star Radio ní aṣọ tó lò nígbà tá a ṣe program Ìbàdàn. Very nice. Ó dúró lára mi bí wà tẹ́ pé mo ti bá Alájà Àràkún iná sọ̀rọ̀ láàárọ̀ mo get Dr. Zabi. So I'm sure the world media will be making an announcement. Everybody will be doing different things. Please, if you ever feel comfortable, do it there.
If you feel comfortable with any of the platforms that are campaigners, not agitators, must be, Mama Lo, we are agitators, you know, we are campaigners and campaigning. There's nothing like an alligator and all that, you know, and all those nonsense. We are campaigners for the Yoruba nation, and we will get there, whether they like it or not. Part of what we're going to do to get there is what we are doing presently right now. So, Mr. Kinlade, thank you so much for joining. Mokia Intawalori, Mix LR. We have 6 people there. Ogumalani, where can I get Ankara? Adugbo and then lower. Send message to me. Ọ̀dọ̀ Egongoni state to one. No lower. No federal state here. So for your own safety and security. But state Egongoni no lower. So send a message to me and I will. Akin Games, welcome to the program. Ayo Gundimu Onirigbon Yoke Baba mi dada, my brother. Thank you so much for joining us this afternoon. Mr. Nuruddin Akimoyede, thank you so much for swap. Where are we with the movement and how we're doing? We're doing very well. What we have done in 3 years, I've never been done before in the history of Yoruba, was Shiri. So yeah, campaign and Kamalu, the word agitator is not what we should be using. So, you know, we'll be told that agitator is not campaigner and campaigning. Where are we with the movement? Again, 23rd is the D-Day. Some of us will be there few days before. Some of us will be there 3 days after. So we got to make sure everything is going in accordance as well. If we talk about Nigeria from now to the second come, nothing is going to change in Nigeria. Because change. The country itself is going through a lot of mess. Tinubu's government itself is unstable. I pray and I hope with military going from a lot of intelligence that is coming to my desk. Keep the date. Lagos is still not clear yet. There is still Mokiba Bame triple DRS. There is still imminent threat to Lagos State. I've told Lagos State government, and I hope they're working on that. Many people that have traveled and come back, I've listened to some of their voice notes, like Alaji Alabibashir. I don't know whether it's on the program. There are a lot of concern of security in Yoruba land. It has always been there. I could notice it. It is when Oloye came out, we now realize that there's a problem. That problem is not going to go away should we remain in Nigeria. It's a fact. OLAKUNLE Kushetakuntaku, my brother. Like I said, the Igboho town. Let's talk about Igboho town. Oyo Igboho is a large town in Oyo State, Nigeria. It is the headquarters of the Orelope local government area. It has an estimated population of 200,000. 200,000 population. So that means there is a need for so many things. Group Konkon to get Yoruba Nation group. Egbodo mo kile ife lo se long. Ko se pe awa na ko no. Lori Oloye because Oloye ò sọ fún pé òun bọ̀ nlé. À ń lọ torí Oloye, yes, but kí lèyí fẹ́ ṣe long? What is your own take? By now, this is all the planning. Ẹ fi gbogbo ọ̀rọ̀ news in Nigeria sílẹ̀, ẹ jẹ́ ká parí òkú tán, ká wá tún padà sórí yẹn, ẹ fi yẹn lẹ̀ fáwọn tá à ń ṣe program. Because nobody can fix Nigeria. It's as simple as that. You can try, but it cannot be fixed. Even the country itself, no one fixed. Ashimama lo phrase one, we no go agree. Nobody go agree for 2024. Even Sanwo-Olu sọ pé kó má agree ni o nation cup ton lo yẹn. So if anybody is hoping and expecting that Nigeria will be a great country, you are wasting your time. So ẹ̀yin tẹ́ ní platform. What is your plan? Kí lẹ fẹ́ lọ ṣe ní ìjọ yẹn? Ṣé yín máa wà níbẹ̀ as a safety? Ṣé máa ní bí this? This is what you should be discussing on your platform now. Discuss this should be what should be discussed on each of the platform in preparedness, because Cherry is ahead of us is because they plan ahead. I know we are more dates delayed, so nobody could plan anything. Now that we have a date, we have a month. I'm still sure by the join, I can bet my life. I will come out to Mr. Koikimedia notification. Our Yoruba.
I am sure that people will call. Emma Binu back up a minimum on music in here because phone me open blah blah. So I'm going to take off the. So you can your mute. Okay, then pin it, replace, undo. All right, call it stable because phone you can't log in and out. So I don't know why it's doing that. Unpin. All right, that's it for now. All right, so call it stable. And I post the details there. No grief for anybody is the logo of the slang. Then we no go grief for them. Biafra no go grief. Either one no go grief. You know, Samacho or whatever she's called. She's doing very well. She posted another video yesterday. I helped her to retweet it. The about the video about posted because she's a Christian Hausa speaking out. So we come back to that again. What is the role? Role will Ife play on the 23rd and on the 22nd of February when we're burying the final burial of mother to Dr. Chief Igboho that passed on the 22nd of July last year at the age of 75. Role will Ife play. Benny, no grief for anybody. The worst case scenario is military will attack, but they will face the consequence of such. But that is not where we're going yet. We are peaceful campaigners. We are not terrorists. We are not Boko Haram. We have not, you know, I was not the one that said they should kidnap the kidnap. They paid 90 million. That means we are funding these people. And the more we fund them, the more they have the power to suppress us. And the military is already compromised. So if you believe in Nigerian military, you're wasting your time. So let's appreciate those of you as well on the Facebook quickly before we go further into the program. We are still live. It's a live transmission. Citizen AY, thank you so much. Ifa ni imole beni, Mr. Koiki, how can I get Ankara? Everybody has my number. Get in touch with me. Baba Adegbo Egarufai Muki Bugo, pastors were Pastor Joseph Muki. Thank you so much to all our Father in the Lord, all our Father in the Lord, our mothers in the Lord. We appreciate every single one of you. We cannot just say we are praying. We must also be preparing our mind for. I always say we prepare our mind for the worst case scenario. Okay, Mokiyami Abosede Eshegoni for the love and the support. Yawa Shitu, thank you so much. Silver Badmos, appreciation. Babawa Boye, thank you so much. Babagbalagba, Gasha must be. Ọlọ́run á mú ọjọ́ náà dúró. Our prayer, ẹ má ní wọ́n rí ìran kankan. I'm not going to say, Mr. Koiki, àwa rí ìran kan. Ìyẹn kankan gbọ́dọ̀ rí ẹni ìran kankan. Ìran tẹ bá rí kí Ọlọ́run kó mú ọjọ́ ró ni. Àti ríran Ọlọ́run fi wọ̀n wá. Ìtẹ́ Ọlọ́run bá fi wọ̀nyí, ẹ ṣètùtù sí. Wọ́n pa ẹran ní Third Mainland Bridge. Wọ́n ṣètùtù ni. Èyí tẹ́ bá wá lè ṣe yẹn as a Christian, ẹ gbàwẹ̀, ẹ bá wa gbàwẹ̀. 21 days àwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo máa ń tó ń gbà. Àwa náà ń gbanú lé wa. Gbogbo ẹ̀ lèmi ṣe. Tí n bá tẹ̀ ìní máa ń jẹ tọ̀sán. Bọ̀ mo lẹ́ni tó ń gbà. So àwẹ̀ ń lọ. Kò ń ṣe redeem nìkan ló ń gbà. Gbogbo church ló ń gbà. So, you know, Ìyàwó Grace ni my Ankara is ready to go. Okay, mo jẹ́rìí tí Ọlọ́run àmọ́jọ́rò. Fẹ́ kíyàn kankan wá send the message mi pé Mr. Koiki àti ríran ọ̀hún. Nígbọ̀ yẹn ọ̀hún. Ìran tẹ bá rí ẹ bá wa sọ fún Elédùmarè pé kó bá wa reverse kí a lè rí ìyá yìí gbé kó máa lọ kí a lè lọ rest tí a bá ti wá rest ìṣẹ̀ṣẹ̀ tí wá bẹ̀rẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn so please I'm not going to tolerate ẹ̀wọ́ ríran mo ní wọ́n máa ríran ẹ bá ti ríran ẹ bá wa sọ fún Ọlọ́run pé ìran tó bá rí kó bá wa clear àárín yẹn wọ́n ẹ máa ra fruit ni ara mango ni ẹ ṣe sàárà gbogbo ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ Ìdòwú Michael mo kí ẹ thank you so much for the support. Alani Taiwo mo kí sà ẹ káàbọ̀ sórí ètò mo sì ń kí bàbá mi Bóyè wọ́n ní Yorùbá ni mo máa fẹ́ pronounce last name yẹn ni ọgbọ ẹ mọ̀ péjọ tí mo lọ pronounce ó dà pé mo ò gbá dáadáa máa yùn gbé gbà yẹn ènìyàn gbé máa yùn gbé bí akẹ́ bá pè mí bí akẹ́ lè ṣàlẹ̀ kó wọ etí mi dáadáa máa avoid láti má lọ àwọn Yorùbá wa dẹ̀ ti fi jẹ bọ́gà ilé má lọ máa sọ kábàkábà. Gani Oguns mo kí yín it's been a while like I said I've been very very busy quietly traveling, studying, training, just to help myself because mo lè máa ṣe tí mo ń ṣe kí n máa equip ara mi kí n yàn kó máa jáde máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa the history of Igboho town. Just reason mo rí ẹ bẹ́ẹ̀ thank you so much.
mi do mi ma yugbe. Wàá pèsè tí mi ni Yorùbá yẹn ìkẹta sí bí ẹ pè kẹ sọ sí mi létí ẹ bá sọ sí mi létí á stick síbẹ̀ mo kí ẹ tẹ́ ń wò wá àtẹ̀yìntẹ́ máa tún wò. Let's talk about Igboho himself, the town. Ẹ máa wonder pé ṣé orúkọ lóyè gangan ni Igboho? Bẹ́ẹ̀ ni orúkọ ẹ̀ náà ni ẹni tó bá fìyàn jẹ orúkọ ọyàn tó fi orúkọ táwọn ẹ̀ kan fi orúkọ ẹ̀ is a big deal. So let's talk about the history of Igboho a little bit. Mr. Koiki, I need Ankara, I did Lagos State. Well, like I said, get in touch. The number is there, +44. Tó bá dẹ̀ jẹ́ pé second number mi tó parí pẹ̀lú 979. Ẹ send me WhatsApp message. I'll communicate pẹ̀lú yín. Mo kí gbogbo ẹ̀ tẹ́ wà lórí TikTok, mo fojú pa yín rẹ́ o. Mo kí ẹ̀yin ẹ̀ má lọ fojú pa àwọn ayé àti òye yín. Mo kí gbogbo yín. TikTok, I'm not worried. Do I miss it? Maybe, if not, you know, kódà mo ti delete apps yẹn kúrò lórí phone mi. Because they don't want the truth, and I'm not ready to stay in a platform that doesn't want the truth. Moki Simon Ekpa, the government in Biafra, for the great job he's doing, and we continue to pray that Nnamdi Kanu will be released very, very soon so that he can have his freedom back. Checking on any message. Okay, no message yet. All right. Moki, let's talk about Igboho according to the world. I mean, Wikipedia is written by people, but again, it's just the background. Oyo Igboho is a large town in Oyo State. Okay, Oruko Baba Jebuni. Okay, and Daddy Waye Manu Baba Eshegoni. Thanks so much. Adekunle Jr., thank you so much. Mokiwa. Pastor Joseph Mokiwa. So let's talk about the town Igboho. Oyo Igboho is a large town in Oyo State, Nigeria. The word Nigeria is a fraud. It should have just been Oyo Igboho is a large town in Oyo State, Yoruba Kingdom, Oduduwa Kingdom, or Yoruba Nation. But we all know what happened. Mr. Lauren Wajutai Moshe Sharosi, it is all the fraud of the amalgamation. Yesterday, I was looking at Flora Shaw. You know they didn't give birth to any children. How many people knows that? How did we get to where we are? Ǹjẹ́ mọ̀ pé Lugard, ìyá mi mo jẹ́ Adéṣọ́ mo fi tọ̀tọ̀ kí wọ́n mi mo kí wọ́n ìtawà lórí TikTok àti lórí Instagram. Ǹjẹ́ mọ̀ pé Flora Shaw àti Lugard wọ́n bímọ. Ǹjẹ́ mọ̀ pé India lọ bí Lugard sí. Do you know that Lugard was not born here officially? It was born somewhere in India. But because it is a British colony as at the time, so he's automatically a British citizen. He spent just 2 years in Nigeria. But he was working on behalf of the parliament as at the time during the British colonial rule. She died at the age of 70. Again, Google it again. Flora Shaw. Flora Shaw, SHW, Lugard's wife. She died. She was also a journalist. How many people knows that? She was also a journalist. British journalist and a writer, Flora Shaw. She died on the 25th of January, 1929 in Surrey. Just outskirts of Ibitemiwa. I mean, it's not far. Sorry, or no, the Gatwick is sorry. Nationality British. How did the name Nigeria by Flora Shaw? The name Nigeria was suggested by the British journalist Flora Shaw in the 1890s. She referred to the area as Nigeria after Niger River, which dominates much of the country's landscape. The word Niger is a Latin for black. More than 250 ethnic, we're not tribes. So that, again, these are the false narrative. There's not like tribes. There's a difference between tribes and the ethnic people or the indigenous people.
Dame Flora Lois Shaw, Lady Lugard, born on the 19th of December 1852, died on the 25th of January 1929. These are the people that told us we should be known as Nigeria. Enigbe that came to destroy Benny. But many Nigerians are still defending Nigeria. Unbelievable. I mean, we can agree that the people that are corrupt in the system, Beto Edu and all these criminals and all them like that. But what about those of you that are struggling? What is your take about Nigeria? What do you really want to get out of Nigeria? A country that is as useless as tissue paper, no value at all. But I pity many of you that are praying that Nigeria will work. If you like, let your pastor pray from now to thy kingdom come. The shit old country will be divided. It's just that we don't know when exactly, but it's going to happen in our lifetime. I pity a lot of you. Yeah, and I need láti lọ Nigeria. Yeah, wọ́n lè send ẹ̀ sí gbogbo àwọn tí wọ́n náà máa send tèmi náà sí mi ni. Yeah, ìyá mi tó ń sọ pé not going to Nigeria, can they send it to you? Oh yeah. They can send it to UK. So tẹ́ bá tètè rà bí a bá ń kó tèmi bọ̀ a lè Adeyemo. So wọ́n kàn máa gbé through cargo náà ni or DHL whatever. So àbábá rẹ̀ tó lọ́lé tó lè bá kó wá. So irú àwọn tá à lọ́lé nísìnyí so àkáwà lè lọ́lé. So let's go back to Igboho. Igboho was founded by Aláàfin Egungun Ojo. Aláàfin Egungun Ojo. Egungun Ojo was the Aláàfin of Ọ̀yọ́ during the 16th century. We are going to learn history as well from here. As we are preparing for this very... Kódà, between now, títí dìgbà yẹn gan sẹ́, ọ̀rọ̀ Igboho la máa sọ. Because there's a lot to learn from it. It's a very good place. But many people today, Mr. King Dami, and if you want to support, like I said, if you go fund me, we will do that. We need to raise money, and as quickly as possible. We have 1 month to prepare. You know what this platform is capable of. I'm not talking about other platforms, but platform yìí níjọ́ yẹn ẹ̀rí àrà ẹ̀bọ̀ ẹ̀fún wa ní support ẹ̀ ká lè tètè àwọn kankan wà tá a fi sáré tó rà àwọn equipment kankan wà tí mo fi so that kò ní sí flicking àbá ń wo àwọn tó ń jó lọ táwọn ra àwọn ọba ṣé àwọn olóṣèlú máa wá yeah why not if they want to come òkú là ń ṣe we're not fighting anybody invite ti lọ káàkiri baálẹ̀ ilẹ̀ Yorùbá ọba bàbá Adébánjọ Afẹ́nifẹ́re gbogbo wọn ẹ máa bọ̀ Ìbà Gani Adams everybody dey come òkú ìyá Yorùbá là ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí màá pronounce dáadáa ẹ má bínú sí mi ẹ̀mọ̀ pọ̀rọ̀ Mr. Koiki, I sent you a clip of when a woman was asking a king of Ọ̀yọ́ Aláàfin ṣé white woman kan bá àbóyìnbó ṣégbà tí Ọ̀ọ̀ni wá sí London nìyẹn Egungun Ojo, I hope I pronounce it very well, was the Aláàfin of Ọ̀yọ́ during the 16th century. So during that 16th century, where is Nigeria? Those of you that wants to die for Nigeria. Taloma Tonko in the 16th century. We had 15th century, we had 14th century, 16th, 17th, 18th. Nigeria was nowhere until the 19th century. So why are we dying for a country that we be in Nnamdi Kanu? Did we, down in Nnamdi Kanu, Shimanso, in Nnamdi Kanu always say, did we create Nigeria? We did not create Nigeria. We did not create Nigeria. More get message in that to lose track. Mr. Fab, Koiki, share ori phone ilẹ̀ sẹ́ndẹ̀ sí ẹ̀kọ́ ṣe yẹ́lò sí mi lórí ẹ̀ tó bá jẹ́ pé ilé tó bá jẹ́ pé 979 mọ̀ ní rí ẹ̀ sẹ́ndẹ̀ sórí the 5917 yẹn kí n wo fídíò tẹ̀ ń sọ̀rọ̀. Did we create Nigeria? Nnamdi Kanu asked that question before. We did not create Nigeria. So why are we trying to die for what we did not create? I think it was Nnamdi Kanu that said so in one of his videos. He did so many videos. He abused us, but at the end of the day, is it not what's now asking the question?
He believed in one Nigeria at some point. Oh, yes, some of us believe in one Nigeria at some point. There's no doubt about that. But right now, with the world that we're living, when are they see me that they jump from one place to the other in Palestine, in Yemen, in Ukraine? So you want me now to do something? So if I say to you now, okay, let me lie to us now. Let me put a lie out. They are not fighting in Ukraine and Russia. How many people is going to believe me? Just raise your hand up. There is no fight going on in Russia and Ukraine. How many people is going to believe me? Is this guy okay? Even if you are not smelling it, you know it's because we are not seeing it anymore. Hey, ẹ̀gbọ́n mi Tony Aegis. Mo rọ́wọ́ yín olórí GoFundMe mi kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi ṣé tó rẹ̀ ṣẹ̀dé láti Nàìjíríà ni bí akẹ́sẹ́ tó dà nǹkan ẹ̀pà owó díẹ̀ kò ní bàjẹ́ fún yín. Mo mọ̀ pé ẹ ṣe ń ṣe relaxation ni. There are some people I can call them out like that because of the relationship I'm in. Wọ́n mọ̀ pé mo ń ṣẹ̀fẹ̀ ni. Ibo mo sọ̀rọ̀ dé, mo ti sọ̀rọ̀ owó mo ti gbàgbé nísìnyí. During the 16th, 17th, 18th, 19th century, where was the picture of Nigeria in 16th century? When we were known as Ọ̀yọ́ Aláàfin kan wà nígbà yẹn. So, àwọn yẹn tó gbé ní era yẹn. So, do we say that because we are now living in 21st century, or we are now digitalized, we should keep Nigeria? Bola Tinubu, I pray he complete his 8 years, but what happened after that? No. Nobody can answer that question today. Look, at least I can say that one or two Igbo people are listening of Biafrans, if they want to be called that. They know that they're not going to give them a... Look, Peter Obi will never... If they like, I can hear that Peter Obi is trying to join Atiku. If he like, join even old Buhari, they cannot defeat Tinubu. Tinubu will rig the election. So Tinubu will either complete his 8 years or the country will disintegrate prior before that. Now we are talking about a town that we are all going to be looking forward to in the next 1 month called Igboho, a Yoruba town but converted to Nigeria by Lugard and the wife, where they both never gave back. Whoa, Bimo, that is why they cannot feel our pain, because they are all near more. It is the darkness of Nigeria, the 1914 amalgamation. But we didn't know then. We thought it was all okay. And when we say support Koikimedia, we are making sure to tell you that it's voluntary. Mo name ni last man stand. Èmi ò ní ṣe tá fẹ́ lọ ṣe. Kí lọ wá ṣe níbo ni mo tí bá ti lọ wá ṣe a máa reduce the content tá ń ṣe fact lẹ gbọ́ lẹ́nu mi. Ní time yẹn mọ́. Ìyẹn la wá ṣe takú tin ta gbé dání. Bí tí wọ́n bá dẹ̀ ti ń ṣe ló ti ń jẹ. Tí ẹ bá ń bí ẹnu lọ sórí London Bridge kò jábọ́ síbẹ̀ ká fà jáde. At least in Nigeria and area. When we talk about Nigeria, idiot, they will come here and want to defend Nigeria. When we have our own king, Alaafin, at 16th century, the British destroyed all that. They kept their own monarchy system called God Bless the King. Look at our king. Do you know that ṣé mo pa ọba yẹn ṣé wọ́n tape owó yẹn ni àbí wọ́n clip ẹ̀ ó wá ń gbé owó yẹn sí ara olórin kan ṣé ṣìbẹ̀rún aṣẹ́wó mo kúkú dárúkọ because that's all I see there. À nílẹ̀ Yorùbá ó ń bí wa nú bá ṣe ń rí nǹkan tó ń lọ níbẹ̀ ẹ̀dẹ̀ tó ń ṣe nǹkan tẹ́ ń tẹ̀ sí wa lójú báyìí ọwọ́ gbé owó wọ́n ń gbé sí ọrùn ẹ̀ wọ́n ń gbé sọ́rùn olórin yẹn wọ́n ń gbé sọ́rùn olórin yẹn ṣé life nìyẹn. Tó bá tẹ̀ jẹ́ pé wọ́n support community ẹ ti fún wọn lórí yẹn lówó ní bail. There's nothing wrong in that. Between the year 1554 and 1562 Oronpoto was Alaafin of Oyo and she's a yeah I saw the mo ṣe rántí this yes she was a woman. Yes, I saw that message. I saw the message. Mo rí message yẹn mo ti rí. You're right. Ama kasita nisin ma kasita ẹ jẹ́ ká ṣe explanation. Mo rántí pé send ẹ sí mi lóòótọ́. Thanks so much. Yes. Oronpoto, ṣé mo pronounce it that? The first female Alaafin of Oyo. Let's even talk about that. Oronpoto was responsible for leading the Oyo Empire between the years of 1554 to 1562. And I hope the information is to send it. The platform wa around training in week in do not give
false or disinformation, but this is a fact. She was the daughter of Alaafin Ofinran and the granddaughter of Alaafin Onigbogi, both rulers of the empire at their own time. Did you hear the word empire? So we left an empire to the rubbish called today called Nigeria. Tech Mukiembe, good afternoon. Mr. Larry Naira, good afternoon. Ruben Oluwarotimi Jacob Oscar, Yoruba nation is a mosque. Otidi.dom. It is Onropoto. Ẹ máa pè kẹ́ wá correct wa now. Ìgbà mi tẹ́ bá ń kọ́ yẹn náà nílé pronounce it dáadáa, but we're trying. Onropoto. Orompoto. She was the daughter of Alaafin Ofinran and the granddaughter of Alaafin Onisuru. I gotta pick this call because of a correct one and more Onisuru. Yeah. Oh yeah, bones okay. I'm going. Ọ̀ràn pọ̀tàn. Ọ̀dà ẹ̀ṣẹ̀gànnì. Ọ̀ràn pọ̀tọ̀. Wọ́n ti ní ọ̀ràn pọ̀tọ̀. Gbọ́dọ̀ má gbọ́ Yorùbá. By fire by force la máa fi gbọ́ Yorùbá. Dodo ọ̀ràn pọ̀tọ̀ ẹ̀ṣẹ̀gànnì. Ọ̀ràn pọ̀tọ̀. Wọ́n ní mo ti pronounce it dáadáa nísìn. Ọ̀ràn pọ̀tọ̀. Ọ̀ràn pọ̀tọ̀ became Aláàfin of Ọ̀yọ́ and was reportedly masterfully skilled on horseback. Ẹṣin. Created a specialized order of cavalry officers within an army that were subject to the Eso Ikoyi. She was also considered a skillful warrior. Tígbà tí mo rántí warrior ní sí mo rántí grandma tó pè mí tó ní ẹ̀gbọ́n mi ọ̀nà pé àwọn nídìí ẹ̀rọ tí ó sì mimic mi ó sì bẹ́ẹ̀ mi ní àtòtòtòtòtòtòtò ọ̀ràn pọ̀tọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni. Check the army on those words, Mr. Koiki. Ọ̀ràn pọ̀tọ̀. Wọ́n fa mi sí English lọ fi kọ́ jáde. But mo dáhùn pé mo ti get it. Ọ̀ràn pọ̀tọ̀. Ẹ̀gbọ́n mi, ìyá ẹ̀ bá grandma bá pè mí pé 419 ó pè àwọn ní Christmas ó ń béèrè owó lọ́wọ́ àwọn. Can you imagine? Ṣé wọ́n mọ̀ wọ́n rò pé àwọn ìyá yẹn mo kí bàbá mi Kúnlé Ṣítà wọ́n rò pé àwọn ìyá yẹn wọ́n ní kankan tán ní lọ́wọ́ wọ́n rò pé wọ́n ní upstairs. Ìyá ẹ̀ wá ní ṣèbó péré ẹ̀ ní warrior kí ló tún wá kí ni warrior wá lórí media? Kí ni warrior wá lórí media? They are 419. I'm sure pé wà lábẹ́ ètò nísìnyí wọ́n lè gbójú jáde mọ́ wọ́n lè pè wá mọ́ wọ́n ti balẹ̀ jẹ́ òun náà ó fi di generalism bẹ́ẹ̀ ni bàbá mi Kúnlé Ṣítà ní àwọn kí CSI our hero pé kí n dẹ̀ máa bá wọn kí bàbá Akíntóyè mo rí bàbá Akíntóyè àlàáfíà lọ́wọ́ ara bàbá le tata nígbà tí mo rí wọn bẹ́ẹ̀ ni ìrìn àjò tí mo rìn ara bàbá le tata ni àjọ jẹun gan sẹ̀ àlàáfíà lọ́wọ́ ẹ jẹ́ ká sáré ká lè ká padà sórí Ìgbòho tá à ń kọ́ Ọ̀ràn pọ̀tọ̀ became Aláàfin of Ọ̀yọ́ àti kábẹ̀yẹn. She is said to have died in the battle. She was also considered a skillful warrior. Kò ń ṣe àwọn warrior abẹ́lé nísìn. Warrior Mr. Koiki àti ń lọ báyìí o. Bẹ́ẹ̀ ṣe ń rí mi báyìí mo ti wà lọ́nà irọ́ ni o. Abẹ́ obìnrin ló wà o. She was also considered a skillful warrior and distinguished herself at the Battle of Ilayi. She is said to have died in battle, one of the few Alaafins to have died in combat. For a woman to rise to become Alaafin is also a testament that female children have always been valued in Yoruba land for a long time, and we still value that till date. But the West destroyed everything. Source, Guardian, historical African Yoruba cannot fast-check if the above photo is that king of Ọ̀rànpọ̀tọ̀ or not, but the picture depicts an ancient Alaafin of Ọ̀yọ́, and this is our purpose to use it illustrate an Alaafin. So that is on that. Let's go back. But we're going to send audio and ilé ìgbọ́ until after the program. So we are still on Igboho. Igboho. Yeah, now I'm correct me. Igboho. Not Igboho. Igboho. During the 16th century, where was Nigeria? Why should we save Nigeria, if not collapse it, destroy it, bring it down? If it has to be anarchy, I care less. If it doesn't have to be, then the politicians should start talking. They are not more than us. It's just that we are not ready yet.
when we are ready mélòó ni Fáyọ̀ṣe tó bá òun kókó gbogbo sójà dání bẹ́ẹ̀ ni Ìgbòho dòdòrè Ìgbòho not Igbo, Igboho, a Yoruba town converted to Nigeria as we speak today. We're looking into the previous Alaafin that was there. It was during his reign that the capital city was moved from Oyo-Ile to Oyo-Igboho in the 16th century. After a protracted battle with the Nupe, and also as a result of the internal fighting prior to the establishment of the new Oyo, his grandfather had gone on an Odysseus. That is in 16th century. But today, all the one where they don't burn, where they burn them for 1999, we go fix Nigeria, 419. How you go fix Nigeria? How many people in your concern, concern video concern, I think I posted it. Did you see that Nigerian guy? I don't know whether it's Yoruba or Bende. I don't know which part of Nigeria it's from. He created a fake company to the value of $1 billion. How many people saw that video? You made a little video here, and you are still thinking that there's a country called Nigeria. That one, he wanted to buy Sheffield United. He was going to buy Sheffield United, and now started looking the books and realized, he created his own bank statement. He had Shingbai, Konish Shingbai in my account. Oh no, only billions of dollars. That is not it. That country is dead on arrival. If you like, pray to Muhammad to fix Nigeria. It's not going to work. Even though we hate to use that phrase, but that is the phrase that you use. You go to the mosque and you I like practical. Because when you think that we're talking, that is what you're doing. You don't want to test people. Mo fi kọ́ ara lílé mi ló wà. Ọlọ́run bá tún Nàìjíríà ṣe astagfirullah. Grandma mi ṣe yẹn títí. Tẹ̀sùbá àti grandma mi ń lò 1,000 ni. Ọlọ́run ló mọ iye òǹkà tó kà títí tọ́lọ́jọ́ fi dé. Ní Adéníjàdélé, Ìbàdàn nìyá yẹn ń gbé ká tó mú ẹ̀ wá sẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n bá wọn ra ilé ní Adéníjàdélé ní phase 2. Ilé ẹ̀ sì wà níbẹ̀. Àwọn tó mọ ẹni tí mò ń sọ wọn mọ̀ wọn dáadáa, àwọn tó súnmọ́ wa. Ó yẹ ẹja ṣàdúrà Nàìjíríà, ẹ bá kọ́kọ́ ṣe astagfirullah kọ́lọ́n àwọn olórí wa kọ́lọ́n kó yọ́nú sí wọn kọ́ lè ṣe dáadáa. Àwọn tó ti mọ ẹ̀jẹ̀ Ọlọ́run lè yọ́nú sí wọn because Ọlọ́run kọ́ ló create Nàìjíríà. Mo ní nígbà tó fẹ́ dá Nàìjíríà sílẹ̀ ṣé easy ó wà lọ oríṣiríṣi ni èmi máa ṣí ọkàn yín kúrò lára Nàìjíríà but díẹ̀díẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ yẹn. Òfin máa fi tẹ̀sùbá dẹ́rù bà mí. Ó ní 1,000 ni mo gbé wọ̀lú yìí. Mo dẹ̀ ó sì wà lọ́wọ́ mi ń bá gbogbo dáadáa. Ó ní 1,000 pẹ̀lú kúrò. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ni mo gbé dání, ọ̀rọ̀ pé ní ìgbà kan rí ní ìlú Ìgbòho lọ́dọ̀ bàbá wa olóyè Dr. Sunday ọmọ Adeyemo Ìgbòho. Wọ́n ní ọba kan ń bẹ níbẹ̀ Aláàfin ní 16th century. Ayé kò tọ́ ní kẹ́ bá wa pín ètò wọ́n pín. Nígbà tó ń ṣe fracas là ń ṣe níbí báyìí. Tó bá jẹ́ pé fracas tí mo fa sùúrù ní tí mo fọyàn kan wá síbẹ̀ tí mo mọ́yàn kan wá síbẹ̀ tí mo dá gbogbo ẹ̀ sórí program ẹ̀ máa dàrú. Àwọn ọ̀rẹ́ ń ṣe yẹn because ibi báyìí is a platform to educate ourselves. Mo ní mi ní máa educate yín nípa Nàìjíríà máa break it down to the tó yẹ pé ọmọ nursery gan tó bá gbọ́ Nàìjíríà sá fún. Ó yá ẹ bá mu láti òkè wọ́n tún máa mu látòkè àṣìrántí ṣá wọ́n mu látòkè ó yá ẹ mu wálẹ̀. Ẹjẹ́ aṣàdúrà ilẹ̀ Yorùbá kí a lè rí ọ̀nà kọjá. Àdúrà Nàìjíríà yẹn we have done that for 63 years. Kò mú kankan jáde, kò mú iná nìkan kò mú jáde ládùúgbò ẹ. Ẹ fẹ́ kírun láàárọ̀, ẹ wá ń tan generator. Ṣé ní East London Mosque, màá lọ bẹ̀ níjọ́ kan, màá lọ kírun níbẹ̀ ó tó jọ́ mẹ́ta. Màá ṣeré lọ síbẹ̀. Màá wá béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n tan generator tí wọ́n fi ní London nìyẹn o. Ní London is one of the biggest mosques. Àbí kí n ṣeré lọ sí ti Nigerian Muslim Association ó tẹ̀ kí n bá deputy mama tẹ̀tí bínú sí mi mo ní màá pè wọ́n. À ń sọ̀rọ̀ ilé ayé wa òun sọ̀rọ̀ I'm a Muslim. Koiki shut up yóò tọrọ bẹ́ẹ̀ yẹn ṣé ní mọ́ṣáláṣí wọn ní Saudi Arabia tọ́tọ́ generator ìyà tó ń jẹ ní Saudi ẹ̀dẹ̀ tún mú mi lọ sí ọ̀nà àǹgò mi.
ó ní alájà wa kan tó wà lọ́hùn for a while mo gbúrò wọn mọ́ mo kàn lè máa play audio wọn ni ó máa look like pé tẹ bá gbọ́ nǹkan tó ṣe send sí mi láti Saudi ọlọ́pàá ń lé wọn báyìí káàkiri ní wọ́ọ̀ rí ọlọ́pàá ti lé wọn lọ́ti sọ mobile phone kábíyèsí lédè ní Saudi Arabia ni mo sọ lawless country wọ́n pa journalist ẹ̀rọ kí journalist làwa ibi tó bá dẹ̀ ti pa journalist we don't like it Saudi pa journalist ní embassy wọn láìláìlá ẹ mọ̀ pé mo ṣe fídíò kan tó lọ viral láìláìlá kọ́ la fi máa gba skul ilẹ̀ Yorùbá pé wọ́n ṣe skul kí ni láìláìlá ní ṣe pẹ̀lú ẹ fẹ́ ṣe skul tá a bá dé Ìgbòho yẹn nísìn a rí pé gbogbo àdúgbò yẹn kò sí kankan tó ń ṣiṣẹ́ níbẹ̀ bí a nísìn tá à ń bọ̀ nísìn lọ́sẹ̀ máa lọ máa tidy up àwọn kankan for 60 and we have a palace a ní Aláàfin kan tó gbàbẹ̀ kọjá ẹ lọ sí Ìgbòho nísìn kò sí títì wọ́n ṣe nothing they left it like that and we are here talking about the 60 angels náà kí n máa touch heart yín àfikọ́ lọ́ máa wà pẹ̀lú yín ọ̀rọ̀ ìsìn mo gbé dání ni ìwọ ló ṣe secondary school mi tí mo lọ was a Christian school ni mo lọ ìwọ kọ́ ló ṣe máa wá sọ̀rọ̀ ẹ̀sìn fẹ́mi mo tẹ̀tù wá mọ̀ pé àṣẹ àwọn ifá nǹkan kan yẹn àṣẹ àwọn kan tó dání tẹ́lẹ̀ tá a máa ń gbọ́ ni pé wọ́n náà máa ń pẹ̀jọ́ máa ń pẹran àṣẹ máa pẹran sí Third Mainland Bridge ní ojú ayé wa a máa rí pé wọ́n pẹran wọ́n ti ń pa tipẹ́ bí a ní sí ti social media wá da la wá capture. What we are fighting for is to save our identity and then our culture and then our language. Àwọn kan ní kò lè ẹ má jẹ́ ká change it. Let's keep Nigeria. Máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀ o lè rí visa gbà wá sí UK. Máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Bẹ́ẹ̀ni, the ram was sacrificed on Third Mainland Bridge. Gbogbo alárí fídíò yẹn lórí social media. We are here talking about Koiki. Saudi Arabia is not different from Nigeria. Àní wọ́n pàdé the journalist. Tẹ bá rí alájà yẹn wọ́n ṣe communicate pẹ̀lú mi ní àwọn ní Mr. Koiki Ọlọ́run ló ní káwọn kọ nọ́mbà mi sílẹ̀ wọ́n sá káàkiri nínú Saudi báyìí ni ṣe àwọn pé Saudi ọ̀n fáwọn èèyàn níwèé àní ká sì dúpẹ́ fún UK díẹ̀ àtàwọn European country Saudi kò ń fún wọn níwèé they expect you to do your hajj and get the hell out as quickly as possible. You are not meant to be living there. It's not meant for you. Àwọn tó ń gbé níbẹ̀ kọ́ náà kó wà pẹ̀lú wọn. Àwa ń sọ pé ní ìlú Ìgbòho ní 22-23 a máa ilé ló lọ tààrà. There will be a big event on that day. Are you ready? Are you prepared? Are you going to be coming? And if you're not coming, that means that you need a media to be able to watch it. We are going to need 3 million naira. Káwa lè fi ṣe gbogbo tá a fẹ́ ṣe estimated ṣe nìyẹn, so that you can get the best out of what is going to happen. We can do it if we start contributing now, because a máa fẹ́ ra àwọn kankan ẹ̀hẹ́n a máa rà Nàìjíríà àwọn kan máa rà ní bíbá gbogbo tí bá dẹ̀ máa send sí ilé ó gbọ́dọ̀ délé ní first week February kọ́ lè rí lò, if not àfi kí n máa lò fúnra mi ní bíbá. Let's go back again. We are still giving you the history of Igboho town in Oyo State called Nigeria that was created by the British colonial rulers. Please join us on the 23rd, on the 22nd February at Igboho town. Kí ni wọ́n mú bọ̀? Mo fi wá rí olóyè, mo sọ fún ẹ pé olóyè ń bọ̀ o. Mo ti sọ látàárọ̀ nísìn. I have not said that chief is coming, but there is Igboho. I am Igboho. You are Igboho. Gbogbo an Igboho. We are all going to be Igboho on that day. And nothing will happen. Ọba ń bọ̀, pastor ń bọ̀, olóṣèlú ń bọ̀, babaláwo ń bọ̀, àfáà ń bọ̀, gbogbo èèyàn ń bọ̀, diaspora ń bọ̀. It's a big day in Yoruba land. And if it's a big day, Channels television ní fún yín ní coverage o. Ẹgbọ́n mi dáadáa, à ń pariwo nísìn pa nídìí owó, ẹ̀rọ káwọn èèyàn sọ̀rọ̀ nísìn. If you think that TVC will give you the kind of coverage, they will come, but they will not give you the live broadcast throughout the whole period. Money true. Tí fún àwọn ọmọ ẹ̀ bá ń kú, wọ́n gbọ́dọ̀ ní another backup tó máa wà on. Koikimedia will be on 21st. Àwọn kan máa sùn láti lè ṣe night níbi tó máa lédè. We will make sure that the transmission ẹ̀ máa lọ forever. Títí tá a máa fi parí ijọ́ méjì yẹn. We can guarantee you that. I know that. O possible. Ìmọ́lẹ̀ Yorùbá mo kí ẹ. Mo fẹ́ lé ní òun nìkan ló béèrè mi. Gbogbo àwọn tó kò béèrè mi rárá.
ó send message ó ní Mr. Koiki ṣé kò sí mo rí mo ní àlàáfíà mo wà mo sáré travel ni mo rìnrìn àjò kékeré wà dúpẹ́ fọlọ́ àti padà sí base wa ìrìn àjò bẹ́ẹ̀ ni Nnamdi Kanu náà rìn táwọn olè àwọn 419 ọlọ́kóbá àwọn DOS ọkóbá Nnamdi Kanu. Welcome to the program and let's go into it again. The 16th century, while Oyo had been driven from the previous capital of Oyo-Ile by their Nupis enemies. We've always had enemies. Oh yes, the Igbos are our enemies. I'm not in doubt about that. But let us break away from each other, and then if they want to come and live with us, we take their fingerprint, we make sure that they are the right people that will live with us. We don't want criminal in UK, and that is why many people that commit crime, you will go to prison. You will go and be reformed. But don't come and tell me, there's security threat because we have a lot of Igbo people there. No, there has always been threat to Yoruba land as far back as 16th century. The Nupe is an ethnic group native to the north central of Nigeria. They have been disturbing us as far back as 16th century. So don't come and give me the fact that because I am in support, I love the Biafra. Oh yes, because they are fighting the same cause I'm fighting for. So if they want to exit Nigeria and they are pushing it and they are not using Tesuba, they are using Chakakuku. Chakakuku, you know Chakakuku. Biafra are not talking about let's pray to God anymore. They are using Chakakuku. You know Chakakuku. Chakakuku. We go pray. Oh yeah, it's good to pray. Don't get me wrong. But prayer without action is not going nowhere. My name is last man standing. We have always been threatened, we have always been threatening. Let me put it that way. We have always been threatened by people that are interested in our resources and our land. It's not just the Igbo people. They say the Nupe people as a 16th century. Who are they? I saw you online on WhatsApp, so I wasn't worried. Thank you so much. Yeah. Ọ̀rọ̀ pọ̀tọ̀ mi yàn ìwọ́ṣẹ́ rí yẹn ni látàárọ̀ ní ṣé dátà ìtàn ni àwọn online níbo ọ̀rọ̀ pọ̀tọ̀ mi yàn kò sẹ́ni kankan tó máa wà ní online ní bíbá because ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ó yá gbóhùn sókè ní kíákíá mo ń gbọ́ oníkíni ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Yeah. P-O. Yeah. C-O. N-U. Y. Yes, sir. Okay. Ó yá pẹ̀lú ẹ̀kan sí. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ ti pass. Èyí tèmi bá pè tó bá kọ̀ rẹ̀. Tèmi ti gẹ̀tẹ̀ náà díẹ̀ ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ó ṣe gan ni àwọn Koikimedia ti ní wọ́n múra tátátá gbádùn wa bóyá ìwọ ṣe ń gbádùn sìgá ní 22-23 àríyá rẹpẹtẹ kò sí wàhálà. We have always been because we have the territory that people want to take from us and people are thinking that it's a joke. If as a 16th century the Nupe people ṣé àwọn Nupe náà ní Fulani? I'm lost here now. Let's do some training here. Are the Nupe people Fulani? Let's read a little bit. The Nupe is an ethnic group native to the north central of Nigeria. They are dominant ethnic group in Niger State and a minority in Kwara. Juliet Osi sọ pé no. Okay, ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ẹ̀bí abọ́ ṣe kọ́ sínú kíní ẹ̀wọ̀ tẹ̀ flow. Anyway, àti kúrò níbẹ̀ ẹ̀rọ kí n má tún divert. Let's stick to this one now. So the Nupe people are not Fulani. So that means pé ilẹ̀ ẹ̀ṣẹ̀ gan bàbá mi Olúkúnlé. So that means pé we have always been a problem to many of the people that wants to hijack our own Yoruba nation now. Thank you so much for joining us. The Nupe in 16th century, from what we are reading now, they are ready to kill us, take us from the civilized world that we have lived. Our work pattern now, we have always been civilized people. And today, many Yoruba people now say, no, let's leave that to Koiki, forget about that. Do. I'm a son, Oyinbo la mo sọ.
a máa sọ òyìnbó ní bí ọ̀pẹ rẹ̀. Instead of us to come together and say that we are in danger, okay, wọn náà wọn nú pé they are also called tapa, so àwọn náà ń ṣẹ̀pà, ẹ jẹ́ máa ṣẹ̀pà jẹ. I saw the way they were making their pa. Wọ́n ní wọ́n tẹ́lẹ̀ ìta àwọn ọmọ tẹ́lẹ̀ ni àwọn tapa kan ń gbé lẹ́yìn wọn àwọn kí làwọn family tó máa ń fi chair rent yìí ń tẹ̀rántí family yẹn mọ́ wọ́n wà lọ́dọ̀ àwọn alákàlẹ́yìn ní phase 2 wọ́n máa ń ṣẹ̀pà ni but wọ́n máa ń yan ni wọ́n wá ní wọ́n da chemical sí nísìn mo wo fídíò yẹn which those crazy things are happening in Nigeria. Only Elédùmarè will save us from the mess that we found ourselves. Crazy things are happening. Tẹ́lẹ̀ àwọn ọmọ a máa ń gbọ́ pé máa ń yan ẹ̀pà ní tó máa lọ rẹ̀ ẹ̀pà yẹn báyìí tí inú ẹ̀ máa dùn tó ṣe máa gbóná ó máa jẹ́ báyìí ó wá di pé wọ́n náà tún mix chemical tó fi mix ẹ̀pà. And this is a country called Nigeria. Àwọn politicians ò ní jẹ́rú àwọn ẹ̀pà yẹn àwọn ọmọ ẹ̀pà táwọn máa jẹ ó yẹ bá gbọ́n sókè any 3 minutes. Nupe ò kì í ṣe Nupe Kwara State ní Nupe wà wọ́n ṣe Yorùbá o. Okay, so àwọn ṣe Yorùbá but ní 16th century ní tọ́pá ń kà lọ́wọ́lọ́wọ́ nísìn wọ́n ní wọ́n bá wa jà gidi ní ìjà gidi ló bá wa jà. Bẹ́ẹ̀ ni àjọ pàlà ni àjọ boundary wọ́n ní bọ̀ nísìn torí after omi jẹ́bà yẹn ni wọ́n wà so wọ́n ti kó wọn mọ́ Kwara State. Wọ́n ti kó wọn mọ́ Kwara State okay ọ̀dà. Nupe Bàrùbá lára ẹ̀ ní Láfíàjì wà níbi tí former governor Alhaji Shaba Láfíàjì. Okay. Kwara State so àwọn ẹ bá pé Kwara State ní ti 16 local government ọ̀yà ó dàbí pé 12 ní ti Yorùbá. Àwọn 4 tó kù yẹn làwọn Nupe inú wọn wà Bàrùbá wà ẹ̀pá jìjì Láfíàjì wà. Okay so àwọn tẹ̀ tún ṣe Fúlàní. Wọ́n ń ṣe Fúlàní wọ́n ń ṣe North gan. So kí ló dé táwọn ń bá wa jà níjọ́ náà lọ́hùn tíyàn kan wá sọ fún wa nísìn pé ìjà táwọn pariwo nísìn pé Mr. Koiki ẹ má wọrí o gbogbo nǹkan máa wọ ókè o àwa ń sọ pé nígbà yẹn wọ́n ń bá wa jà kí ló dé táwọn kan ṣe wọ́n sọ pé kò possible nísìn. Wọ́n ń bá wa jà torí ilẹ̀ náà ni Mr. Koiki ẹ bá dé Kwara State nísìn wíní tábà máa fi rìn nínú láti inú Ìlọrin tábà máa fi rìn kò lè tó 2 hours ẹ máa wà ní Láfíàjì. Okay. So ilẹ̀ náà ni ilẹ̀ ló ń pa ilẹ̀ nìṣòro tí àwọn pípù wọ̀nyẹn ní. Ilẹ̀ náà ni. Pẹ̀lú wa láti ìbẹ̀rẹ̀ ajé wa. Ṣé bá wo Ìlọrin gan nísìn ilẹ̀ làwọn Fúlàní náà wá dé ibẹ̀ yẹn kó tó di kó dìjà pẹ̀lú àwọn àti Àfọ̀njá. Ilẹ̀ yìí náà ni. So now tábà wọn sọ fún àwọn èèyàn pé wọ́n máa gbalẹ̀ wa àwọn èèyàn kan ní wọ́n ní rọ́lá ń pa wọ́n ní wọ́n lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. But ní 16th century àwọn kan fẹ́ gbalẹ̀. Nǹkan tó rọrùn ju nǹkan ṣe 16th century nísìn gan wọ́n fẹ́ gbalẹ̀. Mr. Koiki kan tó wá burú jù ni pé wọ́n ti di virus. Wọ́n ti di virus. So báwo la ṣe máa yọ nǹkan tí virus bá wọnú kọ̀ǹpútà èèyàn máa ra antivirus láti fi yọ ni o tó bá ti yọ ó máa dààmú ẹ̀ gan ni o. Bẹ́ẹ̀ni Mr. Koiki antivirus tá a máa rà òun ni pé get freedom first. Okay. To now have nǹkan tó ń pè ní òfin. Laws. Àwa àgbàlagbà wọ́n ní má fi oko mi dá ọ̀nà ọjọ́ kan nìyẹn máa ń kọ́. Dáríkè má fi oko mi gangan má fi ṣe pathway má fi ṣọ̀nà lọ sóko ẹ̀. Kò sọ̀rọ̀ ẹnu má gbà ní ìwádìí ẹ̀yọ̀ àdáadáa ni ó gbọ́dọ̀ gbà ó ṣe má foko mi ṣọ̀nà. Kò ṣeé ṣe tó ìjọ tá bá ti ní freedom tá a dẹ̀ ti ní òfin wa. Now ó máa wá di pé ṣé o fẹ́ gbé pẹ̀lú wa àbò o fẹ́ lọ síbi tó ti wá. Okay. Now nínú freedom wa gan tá a bá kọ́kọ́ ni Mr. Koiki àwọn kọ́kọ́ wà tẹ́ ti sọ tó ti pẹ́ láti ẹ̀ nítorí ìgbà tí wọ́ọ̀ yẹn gbóná. Èmi kan rántí mọ́ ẹ rán mi létí èwo bẹ̀rẹ̀ rántí. Mr. Koiki ara ẹ̀ ní pé káàtì kọ́kọ́ paná ogun kan tó ń pè ní religion. Fún ẹ̀sà àbá Christian jà àbá Muslim jà àbá onífàjà nǹkan táwa ń sọ ni pé Yorùbá ni wá. Ẹgbẹ́ òun náà ni mo sọ ìwé tẹ̀sùbá mo mú jáde nísìn. So kò ní kankan ṣe pẹ̀lẹ́ kí ni mo gbé dání tó ní kankan ṣe pẹ̀lẹ́ sìn kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Kẹtọ́ mọ̀ mí ni mo ti lọ sí chọ́ọ̀chì ìyá àdúrà nísùrù ìyá àdúrà mo ti lọ sẹ̀lẹ́rí mo ti lọ bá wọn jọ́sìn bẹ́ẹ̀. Ànàdínà wọ́n ní a máa bọ́ bàtà ká tó wọnúlé mo bọ́ bàtà wọ́n sọ oúnjẹ fún mi mo jẹ́ bẹ́ẹ̀ ìyá ẹ̀dẹ̀ máa ń sọ oúnjẹ rẹpẹtẹ mo dẹ̀ sọ síbẹ̀ pé torí pé Muslim ni mí o mo lọ síbẹ̀
àwọn ní sufi ṣe kan mo lọ bá wọn ṣe bọ̀ nísìnyí láṣẹ wàá mọ̀ pé àwọn onífá gan ṣẹ̀fẹ̀ ká bá wọn ṣe ni wọ́n tì wá away from it ìyẹn la wá sọ pé no kò jẹ́ kó rí bẹ́ẹ̀ but níta gbé dání officially it has nothing to do with religion kò ní kankan ṣe pé lẹ́sìn that is the mistake táwọn ọmọ Yorùbá ń ṣe ẹ wá rò pé Ìgbòho fúnra rẹ̀ pé ṣé mọ̀ pé lòmí ò mọ̀ pé Ìgbòho bàbá wa olóyè Ìgbòho ẹlòmí ò tẹ̀ mọ̀ pé Christian ni ṣé mọ̀ pé ó take some time káwọn kan tó mọ̀ pé Christian ni ìtọ́ máa ń rò ní pé bí oníṣẹ̀ṣe kan ni onífá kan ni yes Ọlọ́run ló fún ní nǹkan tó wà lọ́wọ́ àwọn bàbá ńlá ẹ̀ ni ó dẹ̀ gbàgbọ́ ó dẹ̀ believe tó gbé dání náà olóyè dẹ̀ ka Bible ju kí ló dálẹ̀ lọ kò ṣe pé mo fi ń dẹnu Bible tó wà nù ilé ẹ̀ tí mo rí lọ́wọ́ ẹ̀ tí Yorùbá Bible ó fẹ́ tó yìí ní size mo rò pé mo sọ lè rí a sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tá gbé dá ìyẹn ló lóye sọ pé ọ̀rọ̀ ìsìn kan ló ń gbé dání níta gbé dání ọ̀rọ̀ kan wọ́n pa wá ni mo kí Waris Jinadu ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ good evening and welcome to the video ọ̀rọ̀ àpótò tí bá sọ̀rọ̀ Yorùbá nation á ní láíláí iṣẹ́ afẹ́ ló máa ṣe òṣà ni. kí ni Yorùbá nation ní ṣe pẹ̀lú ṣà ìyà ń jẹyàn nísìn ṣé ìyà tó ń jẹ wá nísìn nínú Nàìjíríà lé ní nísìn ṣé ó kan òṣà gan ló ń jẹjẹ gan báyìí nísìn gbogbo òṣàlẹ̀ Yorùbá gan nísìn tó yẹ kẹ́ fún epo kọ́ ní ẹ̀kan jí nísìn tó kó lọ sí prison ìyàn kan náà jẹ́ epo wọ́n gbé lọ sí prison ẹni tó dẹ̀ ń jí billions bẹ́tù nìyẹn nísìn tó jòdì káàkiri ó ti fìdí gba application because inú ọ̀dọ́ ọmọ kékeré ni bèbí yẹn ọmọ 30 something years old ó ti fìdí gbayé jẹ́ ẹ má bínú ìyá wa ó ti fìdí gbayé jẹ́. Mr. Koiki ẹ lọ wo biography dẹ́ yẹn kí ni qualification ni ó ti ṣe minister ó ti ṣe commissioner of health. ọ̀dọ̀ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà mo ti gbọ́ pé ó ṣe commissioner for health ní Cross River. ó ti ṣe commissioner ẹ lọ wo report tó fún wa nígbà COVID irọ́ ló ń pa all along. bó kí ló dé táwọn èèyàn wá ṣe ń fíù pé Nàìjíríà máa wọ́ pé ẹ pàdé wa ní 23rd ní Ìgbòho là ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ nísìnyí wọ́n náà wọn nú pé ní 16th century wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ kí ló wá dé ta ṣe ń sọ nísìnyí pé wọ́n máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tẹ̀yìn kan dẹ̀ ń sọ pé náà Mr. Koiki ìtorí pé láì kí ní kàn mí pẹ̀lú Tinubu kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Tinubu. kò sí nǹkan tó kàn yẹn ilẹ̀ wa là ń sọ ń pa ẹ̀ yìí mo kí bàbá Nurudeen ilẹ̀ tá a dẹ̀ ń sọ yìí ilẹ̀ tá a ń sọ ó ti di àwọn pípọ̀ ẹ̀ ti wọnú wa wọ́n ti fẹ̀sìn wọnú wa tẹ́bá dé lọrin sìn lọrin a máa sọ fún yín pé àwọn ò kì í ṣe kinní àwọn ò ṣe Yorùbá Fúlàní làwọn kùtì gbogbo kinní wọn yẹn ó ti di virus tiwa ṣùgbọ́n a lè bá anybody jà òfin láti wà tábà ti ṣe tá a ń lọ òfin lélẹ̀ láti bá wa gbé. Mr. Lawrence Ọlálẹ́kùn ló kẹ́kẹ́ yín sàkábọ̀. ìkọ́ tó máa tẹ̀lé eléyìí o laws of the land tó bá ti wá lè bá wa gbé ó yá kọjá lọ sí ilẹ̀ nuclear àbí kò bá. wọ́n lè máa lọ Saudi Arabia wọ́n lè lọ Saudi Arabia gan ní ìwé. wọ́n lè lọ Saudi Arabia ẹ lè lọ Jerusalem gan ẹ lè lọ Jerusalem. ó lè lọ máa sùn lẹ́gbẹ̀ẹ́ òkú Jerusalem Jésù ẹni wíṣẹ tó bá fẹ́. ẹ ṣé gan bàbá wa thank you so much. ẹ ṣé gan aṣẹ́dùmarè gbogbo ẹni tó bá ṣe àrapọ̀ mọ́ wa ní ìlú Ìgbòho ní 23rd láṣẹ bàbá wa olóyè tí mo sì jágbẹnusọ look tó o bá ṣe ìtẹ́lọ́rùn èèyàn kan mi o èmi sì ní spokesman èyí tó bá dẹ̀ ràn mí náà mo máa fi ń jíṣẹ́ èmi lè wá fi díẹ̀díẹ̀ kún lẹ́yìn but n tó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá ni pé láṣẹ Èdùmàrè in Jesus name lágbára ti ànábì Muhammad sallallahu alayhi wa sallam bá a máa fa astagafuru ṣe láìláì làlá mo kí gbọ́yàn àfa àtẹnulé àwọn àfáà kan wà wọ́n rí òrùn ṣé àwọn àfáà tó ń gé orí nísìnyí Ọlọ́run kó ṣàánú àwọn ọmọ kan la rí tọ́tú lọ wọ́n ṣe ẹ̀sìn kún yẹn ni wọ́n tẹ̀ jẹ́ kókù tẹ̀ tí rest wọ́n lọ gé orí mẹ́wàá ṣẹlẹ̀ nílé a lè máa sọ yẹn continuously a ní Nàìjíríà ọ̀gbádùn mo kí ẹ bẹ̀ àlùkà ẹ jọ̀ọ́ mo ní kó ṣe program yẹn fún rẹ̀ lánàá bọ̀ kò sẹ́ndẹ̀ sí mi ilé ti di problem fún báyìí wọ́n ti lè dànù kúrò nínú ilé ọlọ́mọ ẹ̀kọ́ lé wa ara problem Nàìjíríà nìyẹn ìyẹn àlùkà ọmọ yín Àfọ̀njá TV mo ní kó jáde kó sọ̀rọ̀ lánàá bí a kò tí ì ṣe program yẹn ní lójú ń tì mo ní tètè pòun àwọn èèyàn fún àwọn èèyàn ní nǹkan irú òun mo sì lè dúró fóun kò tí ì yọ ẹsẹ̀ èyí tó bá ti yọ ẹsẹ̀ nínú wọn màá tètè jáde màá sọ fún yín ó dẹ̀ níyàwó lọ́mọ abárẹ́ tó lè ẹjọ́ abárẹ́ tó nílé tó tẹ̀ sí de temporarily kò mind between Lagos and Ogun State kó kọ̀ wà níbẹ̀ mo lè dúró fóun gbogbo ọkọ̀ la lè dúró fún wọn
ẹ̀gbọ́n mi yẹn tẹ bá gbúrò ẹ sá o 419 ni o ẹ já lọ sọ́dọ̀ bàbá wa ẹ̀gbọ́n sókè ẹ bá mute background ẹ ti wọlé ẹ mute background sir ẹ ti wọlé ẹ bá mute background jẹ́ mọ́ mi lórí ìtàn náà bá lọ ẹ̀gbọ́n sókè mò ń gbọ́ yín sà. Volvic water dẹ̀ ni mo máa ń mu kò ń ṣe pure water mo dẹ̀ tap water problem ti ẹ nìyẹn ìlú òyìnbó ni mò ń gbé ẹ̀gbọ́n sókè sà. Àlọ́ Koiki. À ń gbọ́ yín sà ẹ̀gbọ́n sókè àlàáfíà. Ok. Mo fẹ́ correct nǹkan kan ni lórí ọ̀rọ̀ tí ẹni tó ṣe sọ̀rọ̀ tán. Ok. Tó sọ nípa Nupe people they are from Niger State. Ntọ́sọ náà nìyẹn wọ́n ní Niger State ni wọ́n. Báwo lọ ṣe tó wá di ará Kwara lẹ́nu kò yé mi ṣé Niger àti Kwara súnmọ́ra ni. Koiki ẹnìyẹn ó dà pé kò get it right àwọn tápà people ló wá láti Kwara State. Àwọn tápà Nupe mo rántí ìgbà yẹn Professor Jerry ìrántí second Professor Jerry kini yẹn gbà yẹn ó ṣe information ó bá Babangida ṣiṣẹ́ ń gbà yẹn ó kọ́kọ́ ṣe chairman ní master ó tún wá lọ ṣe information minister is a Nupe and most of àwọn Nupe yẹn àwọn tó jẹ́ pé most of them they are from Bida ní Niger State. A lot of them were Bida gangan. Because in terms of now, they are dominant ethnic group in Niger State and a minority one in Kwara State. One minority there one in Kwara. Then I lost in that Kwara. The Nupe are also present in Kogi State. Ẹ mọ̀ pé wọ́n migrate káàkiri nígbà kan náà ẹni sùn bàbá mọ́ dispute ní tẹ́yìn pé wàá bá wa sọ nísìn láti correct ẹni yẹn. Àwọn tí wọ́n migrate káàkiri wèrè ni wọ́n bí tó bá falẹ̀ sí ní ìbí gbogbo náà là ń rí nísìn. Dáàdì wa kàn ṣẹ̀dẹ̀ ní very complaint ọgbẹ́ wa pẹ̀lú àwọn ọmọ Igbo tó ń ṣe security ní Lagos State. So there have always been people moving to Yoruba land because ibẹ̀ ni ọ̀rá wà ibẹ̀ làwọn Elédùmarè kó gbogbo nǹkan sí tán ní ká máa fi ṣayé tá a bá di pé àwa kan la fi ṣayé mọ́ nísìn. But dispute pé they are not from that part. Even if they are not, wọ́n ti rìn wá nígbà tán náà kan bá wa jà ní 16th century nínú Ọ̀yọ́ ẹ wá ní kán má rí wọn ní Kwara State. Wọ́n máa rí wọn Kwara náà mélòó ni Ọ̀yọ́ sí Kwara. Yes, it's true. It's true. So my migrate wá sí Kwara. Yes. Originally they are from Niger. Yes. Àjòjì ti pọ̀jù nílẹ̀ Yorùbá, that's our problem. But kò sí kankan tó wrong níbẹ̀ because àjòjì lèmi náà nílùú òyìnbó. But àjòjì tèmi ní sọ́n gba fingerprint mi. Ẹ ṣe gan ni dáàdi wa, àbẹ̀túfẹ́ àdìmọ́. Ẹ ṣe gan ni. So yes, I mean, even if they are not from Kwara, what to migrate to? Let me quickly say this. Lẹ́mọ̀ pé tá a bá ń ṣe program, nǹkan kan ló máa tún gbé kankan tó máa ń trigger. Ẹ̀yin tẹ́ ṣe ń wọ̀ lóyìnbó. Mo ń bẹ̀ yín ni. Mo kí ìyá mi. Wọ́n ní Jerry Ghana ni ẹ ṣe gan ni ìyá mi. Ṣé Jerry Ghana ẹ̀ ṣì wà láyé ṣá ẹ ṣe gan ni ìyá mi first bank. Akalamago mo kí ẹ ó ní ẹ kú ṣẹ́sà. Mo ti ní program eré ju 3 hours lọ táwọn ọmọ òdua gan bá dé wá kàn máa ṣe tí wọn ni lọba ṣàtì mo dẹ̀ ti bá wọn mo ti equip tinú ilé tó bá dé ní sinú wọn máa dùn ni ṣáwọn ọmọ tẹ náà lọ school torí bó ṣe ń wò mí ṣáwọn ọmọ ẹ lọ school nílẹ̀ Yorùbá kò yé máa wò mí bẹ́ẹ̀ yẹn ẹ̀yin tẹ́ ṣe ń dé abroad mo bẹ̀ yín I'm begging you now ẹ ṣe sùúrù díẹ̀ ṣé mo pé máa kan láwọn brothers wa kan pè mí wọ́n ní Mr. Koiki wọ́n ní wàhálà wa ò múná lọ́rùn ṣe rí wàhálà yẹn ó ti wà tipẹ́tipẹ́ a máa wá solution sí ni anyway kí n má fọ̀rọ̀ ògùn máa gbé kọ́ọ̀lù ẹ̀gbọ́n mi tí mi ẹ fún mi ní 1 minute kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ wà important ìṣòro àwọn àtàtì dé ti pẹ́ ẹ̀rọ pàrọ̀ àtàtì dé ti pẹ́ wọ́n náà slow ìṣòro ẹ̀ mo ṣe lówó wọ́n ní mo ti slow jù nígbà tí mo ṣe fraud tí mo lọ create business tí kò wà tó wà in existence arákùnrin tí mo ń sọ yìí gbogbo ẹ̀yàn wọn Yorùbá àfi ká gbàdúrà fún un torí DBS tó fi ń ṣiṣẹ́ nílùú yìí ó ti damage iṣẹ́ kan tó dẹ̀ lè ṣe òun náà níṣẹ́ skilled work tó gbélé lọ́wọ́ tó fi fún ní BRP nílùú yìí òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ wà ń lù yìí wọ́n ṣẹ̀ dé ni nígbà tó tẹ̀ kọ́kọ́ yé mi ẹ má bínú pé mo digress there because ṣé àwọn pé nínú ọ̀rọ̀ báyìí tá à ń sọ à ń ṣe àwọn kọ̀ọ̀kan lọ́kàn àwọn èèyàn ń dé o ọmọ kọ́lọ̀ jẹ́ káwọn fámìlì tèmi náà lè wọlé o àwọn èèyàn wọ̀ lú yìí o bó kẹwàá máa dé yẹn ẹ máa ṣe sùúrù gan-an nígbà tí arákùnrin pè mí brọ́dà wa pè mí wọ́n ní DBS àwọn ó ti bàjẹ́ kò tẹ̀ kọ́kọ́ yé mi mo ní DBS èmi ò gbọ́ rí sétí I've lived here for 25 years
DBS mi nísìn tí bá fẹ́ lọ ṣiṣẹ́ school nísìn wọ́n máa ṣe mí fún mi. I've never had problem with DBS because ìwọ tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe iṣẹ́ tó involve DBS ó máa avoid kódà bí èèyàn bá gbẹ ẹlẹ́ṣẹ̀ níta wàá máa ṣọwọ́ báyìí pé kó má gbà tiẹ̀ padà because ó mọ̀ kó tó bá ti lè lọ gbà yẹn wọ́n máa kọ sínú DBS pé ó jà níta. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Wọ́n ní àwọn ṣiṣẹ́ ó wá rẹ àwọn díẹ̀ àwọn afẹ́gbẹ́lélẹ̀ àwọn á sùn lọ. Client wọn ẹ ti mọ̀ tá máa ń pè ní client ibi tó ti ń ṣiṣẹ́ client làwọn máa ń lò ní bíbá à ń sọ pé èèyàn kan wà disable Nàìjíríà lẹ ti ń lo gba àwọn terminology òṣì burúkú yìí tó ẹ̀ ní value fún human rights. Client wọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn náà kọ́ láwọn wà in charge òun náà wá jókòó sẹ́gbẹ̀ wọn ìyẹn bá ṣubú mo ní ṣé kò kú wọn ní kò kú ẹni tó bá ti kú ṣé DBS nìkan ni but as I speak right now èyí tó lè fi ṣiṣẹ́ nílùú yìí iṣẹ́ kan tó dẹ̀ lè ṣe òun náà ni care work nǹkan kan yẹn DBS ti di òfúrufú fẹ́ tẹ̀ báyìí. I've referred him to the next stage nǹkan tó tún lè ṣe kọbẹ̀ Elédùmarè kó jẹ́ kó lè rí ṣe. Ẹ jọ̀ọ́ a máa play you don see Igboho mo ń tẹ bá ń rẹ́ nìyẹn máa fún ní 1 million ẹni tó sọ̀rọ̀ yẹn you don see Igboho yẹn so mo bẹ̀ yín ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé please ẹ wà níbi iṣẹ́ orúnkún yìí ẹni kọjá kẹ máa lọ́lé ẹ má compromise ibi iṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ DBS yín ẹ má ní ẹ̀gbọ́n lórí Koikimedia ẹ mọ̀ pé ilé òní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation but it's an advice because nǹkan tẹ fi ń ṣiṣẹ́ tó bá ti gbà kúrò lọ́wọ́ yín that is the end ẹni ẹ máa renew ìwé ẹ̀ ní in the next few months though ìwé tó fún wọn ó wà valid títí di 26 but ibi tó ti fẹ́ ṣiṣẹ́ nísìn wọn náà ní di DBS nígbà tí DBS kẹ̀rẹ́ dẹ̀ ti di oyè yín ẹgbọ́n òsókè ẹ̀gbọ́n mi tí ní ẹ káàbọ̀ sórí ètò. ẹ kú iṣẹ́ takuntakun àwa ni ẹ sà. àdẹ̀kù palẹ̀mọ́ ti olóyè Ìgbòho. àbáwáláyé níbi. ṣe rí ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ṣe rí ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun yìí pẹ̀lú ogun oníkan fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá òun ni wípé wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti pé kán yọ history kúrò nínú school curriculum. ẹ̀yin náà wo ọ̀rọ̀ tẹ́yìn sọ ń sìn èèyàn mẹ́ta ti pè wọlé ń sìn táwa struggle pẹ̀lú àti gẹ́ẹ̀tì fact nípa kí ni báwo ni ló ṣe jẹ́ gbogbo kí ni ìnáwó máa ń kọ́ wa nígbà tá a wà ní school nígbà tá a wà lọ sí school but nígbà tó kọ́ máa bẹ̀ wọ́n kọ́ yọ history kúrò pé ẹ má kọ́ wọn ní school mọ́ ẹ má kọ́ history mọ́ ní school so gbogbo ẹ ti olùkàkú ti gbàgbé ìyẹn ìkíní ṣe ráwọn olórí wa nílẹ̀ Yorùbá àwọn ló ń gbà bọ̀dẹ̀ fún wa because ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mu ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí sìn ní Kano ṣe ní ká nílẹ̀ Yorùbá náà ti fẹ́ gba gọ́vnà yẹn mọ́ ẹni tó NNPP yẹn lọ́wọ́ wọn á rí ṣe ṣùgbọ́n wọ́n ti lo intelligence wọ́n ti mọ̀ wípé báwọn bá fi lè gba kíní lọ́wọ́ NNPP Nàìjíríà máa dàrú. ọ̀dọ́ ṣòwò rẹ tẹ ló sẹ̀dẹ̀ sí mi èmi ti mọ̀ pé bẹ́ẹ̀ni wọ́n ti mọ̀ ẹ máa wọ́n dẹ̀ fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀ because àwọn agbẹnusọ wọn nílẹ̀ North àwọn ò ní dákẹ́ ṣùgbọ́n àwọn tiwa àwa gangan ní problem ara wa àwọn àgàgà àwọn olórí wa yìí because èmi ti ń dúró de kíní yẹn pé ibẹ̀ yẹn ni arabi tí wọ́n ti máa bẹ́lẹ̀ nìyẹn ṣùgbọ́n wọ́n ti lo intelligence wọn wọ́n ti mọ̀ pé. dáhùn ní Tinubu sẹ́ẹ̀ ó dà gbogbo ọ̀rọ̀ tí mi náà ń pè Tinubu á jẹ́ kó fọ́ gọ́ọ̀mẹ̀ntì mọ́ òun lórí láyé ayé àtá anybody dànù nínú wọn ni ó máa sọ fún supreme judge rẹ pé tẹ́ bá ṣe mistake. torí ìjẹkújẹ dẹ ni ìjẹkújẹ ni ẹ wo ọba ó mú owó ó ń gbé kọ́ olórin lọ́rùn ẹ bẹ̀rẹ̀ nǹkan tá a kàn rí yín sí nìyẹn kẹ́ ṣe pàtí àwọn èèyàn ń kú ebi ń pa àwọn èèyàn a ní kẹjẹ ká gbára wa lóko ẹrú irọ́ ni ẹ support ẹ torí pé ẹ̀yin minority kan inú ayé ẹ̀ ń gbádùn ayé ẹ wá àbádọ́nu àwọn yòókù àní tẹ́ bá sọ fáwọn èèyàn wa nílùú ìpè wọ́n ní kí ni wàhálà tẹ̀ ṣùgbọ́n wàhálà tá à ń ṣe ni wípé wọ́n ń pa wọ́n náwọn ìlú kan ní Ìgbòho ní kíní wọ́n ní ṣèbí inú oko nìyẹn mo ní sáwọn ènìyàn ò ṣèyàn ní ṣèbí wọn ò pààyàn nínú ìgboro màá ní báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí kí wọ́n lè ń gbé nílùú òyìnbó fún so àwọn tó ń gbé nínú oko yẹn tó ń pa yẹn wọn ń ṣe Yorùbá bíi tiyín so torí pé yín ń gbádùn ní inú Lagos City Ìbàdàn City tẹ́yìn wà ń sìn kò kàn yín kọ́ máa pa àwọn ẹni yẹn lọ nínú oko fáàmù wọn kọ́ máa gé wọn lórí kọ́ máa gé wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ẹ wò ó àwa gangan àwọn olórí wa àwa ni wà problem ara wa ẹnu wa òkò ẹ kú iṣẹ́. ẹ ṣe gan bàbá mi ẹ bá ń kí àwọn mọ́mì mi náà nínú ilé ẹ bá ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ bá ṣèlẹ̀ tó fi dá sí
láàrin méjì ẹ ní right láti pè wọlé +44 7404 405 917 22 23rd nílùú Ìgbòho a máa ṣe òkú ìyá wa òkú ìyá dáadáa ìyá onínúure tó lọ bá wa jíṣẹ́ fún bàbá God pé gbogbo ọ̀nà tó fẹ́ lé táìtì ẹ bá wa tú ọ̀nà sílẹ̀ wọ́n dẹ̀ bá wa tú sílẹ̀ à ń sọ ipa history ìlú Ìgbòho là ń sọ̀rọ̀ lé lọ́wọ́ àwa àkàdébì kan tí wọ́n ní ká padà sẹ́yìn díẹ̀ àní padà sẹ́yìn ilé ayé wa ní 16th century why Ọ̀yọ́ had been driven from their previous capital of Ọ̀yọ́ Ilé by their Nupe enemies so ilẹ̀ Yorùbá ti ní enemies tipẹ́ and manage wọn ni we've always have enemies and we will continue to have enemies border UK nísìn wọ́n secure against what against enemies American secure border wọn against what Russia fẹ́ secure border wọn against what kí la rò pé gbogbo àgbáyé ìjà tó ń lọ ní gbogbo all over the world lẹ́nìí why do you think there's a war ogun tó ń lọ káàkiri gbogbo àgbáyé lẹ́nìí because some people wants to take some people's territory and some people wants to secure their borders but many people say Nigeria will secure our border I don't think so ẹ jẹ́ ká lọ díẹ̀ ká lọ gbọ́ àtẹ̀ play yẹn lẹ́ẹ̀kan mo kọ̀ rántí ní àkọsọ pé you don't see Ìgbòho mo ní ojoojúmọ́ lè ní rí Ìgbòho torí àlàyé àǹfààní opportunity there's a lot of crime going on in Nigeria ẹ máa rí àwọn crime yẹn ní àwọn other media as well kankan my job is not to talk about it I'm a posted abale posted my job is about Yoruba nation self-determination kódà ẹ tó bá gé orí ẹ nílẹ̀ Yorùbá wọ́n gé orí yẹn kò sí nǹkan tá a lè ṣe sí because there is no government we have government but there's no government I'm sure you know what I mean by that and until the constitution is brought down you will not have a state police ló sì lè manage crisis ilẹ̀ Yorùbá but ṣé Tinubu máa fún yín ní state police that means they have to bring down the constitution ṣé wọ́n máa amend it you cannot amend something that is a fraud that constitution is a fraud and we need to bring it down ẹ jẹ́ ká lọ díẹ̀ ká kọ̀ lọ to relax fún few minutes ká fi gbọ́ eléyìí mú padà bọ̀ mọ́ ti dé. Bọ́dá Island àgbà Navy blue pen Jágámọ̀ lọ́sí Ìgbòho wọ́n fẹ́ ti wà confused the life is too much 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 Jágámọ̀ let's go Bọ́dá Island àgbà Navy blue check Jágámọ̀ Igboho. Wọ́n fẹ́ ti wà confused. Wọ́n ti wà confused. The life is too much. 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 A ṣe wà lórí Yorùbá Nation campaign. Òkú ìyá wa kò stop campaign o. Mr. Koiki, ṣé ẹ ti wá ń dà this is ìyá Yorùbá Nation ló kú and we will celebrate it and she must be celebrated. She would have been alive but ohun ọba Elédùmarè ni at 75 age yẹn ṣì ó young gan àyọ̀ǹgẹ̀ ni màmá wàláì àyọ̀ǹgẹ̀ ni màmá but it is what it is but we are using that also to educate and remind ourselves mo rí ìmọ́lẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí just reason mo kí yín ẹ̀gbọ́n mi Tony Ages ẹni please kindly play that video I've been looking for that video I saw in the Punch tó bá jẹ́ video Punch I might not be able to play because I'm trying to be very careful with all my platforms especially a platform like ours. Mo ní wọ́n ti gbé TikTok ni wọ́n gbé wálẹ̀ completely. One because I'm going against the social community or whatever and I don't care because at the end of the day it doesn't make any difference to me. Ẹ bá mi ti background ti wọlé. Hello. I'm going sir. Hello. Koiki. Ẹ máa sọ̀rọ̀ mo ń gbọ́ dáadáa. Ṣé o gbọ́ mi? Loud and clear. Okay. Mo kàn tún pè padà ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó ṣe sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan sọ sórí there are a lot of àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n sọ pé wọ́n wà ní diaspora tán wà ní abroad tó jẹ́ pé sórí ọ̀rọ̀ Yorùbá nation nípa afẹ́gbàgbé kò yé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn gbà míì kò yé wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màmí yẹn sọ pé tó sọ pé ṣé wọ́n ń pààyàn ní city ní ṣèbí oko ni wọ́n ti ń pa àwọn ọmọ wípé
because of our identity wa gangan ni the first reason ta fẹ́ fi gba Yorùbá nation so that a lè wà on our own. Èdè wa là á máa sọ, èdè wa là á fi máa ṣe gbogbo nǹkan because any ìlú tó bá fẹ́ ṣe oríire láyé èdè wọn náà láti máa sọ because àwọn British tó kó wa papọ̀ tó jẹ́ pé à ń sọ English ò kì í ṣe èdè àwa ọmọ Yorùbá kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà láàbroad sórí mo meet èèyàn kan láìpẹ́ ń bí tó jẹ́ pé ẹni yìí ti wà mí for long time àgbàlagbà ni ẹni yẹn ó sọ̀rọ̀ kan lójú mi tó sọ pé òun yìí tẹ̀lé dúpọ̀ woman yẹn àtọ́lórí yìí tẹ̀lé wọn ó lóun mọ̀ pé nǹkan tó pé dání mo ní ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ pé léyìn ó níyẹn ẹni yẹn gan lóun fọ́ọ̀lù ẹ tẹ́lẹ̀ ìyẹn má nìyẹn ó lóun tẹ̀lé ẹ tẹ́lẹ̀ oníbọ̀ tó ní Koiki ń ṣe bákan mo wá ní ẹwà mo ní mo wà disappointed pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ẹ̀yin lẹ́ ń sọ pé léyìn mo ní ẹ̀dẹ̀ sọ pé ẹ kàwé ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń tẹ̀lé woman yẹn mo ní in fact mo ní mo wà surprise ipe lè má sọ̀rọ̀ pélé mi tẹ̀ mọ̀ pé ipe mo ní ẹ má jẹ́ kí n ti sẹ̀fẹ̀ sí àgbàlagbà lẹni tí mo sọ yìí mo ní mo wà surprise ipe ẹ̀ ń sọ pé ó ní ìyàwó òun ó ní every month ló ń sẹ́ǹdì owó sí àkáǹtì àwọn òmìnira mo ní ṣe gbogbo lẹ́yìn mo ní mo wà surprise ipe ẹ̀yìn kẹ̀ àtìgbà ni mo ti ń wo máa ń gbá ipe there are a lot of àwọn Yorùbá tó wà lábroad èmi inú ọgbọ́n ọmọ easy. tọ́ba mọ̀ tán pè ní gọ́ọ̀mẹ̀ntì náà ní púpọ̀ náà àwọn yẹn wọ́n ní understanding rárá so wọ́n ti fi emotion sí nǹkan tá a gbé dání reality yàtọ̀ sí emotion kéèyàn máa sọ pé nítorí mo fẹ́ kí ó rí bẹ́ẹ̀ káwá máa yẹn mo ṣe bèrè lẹ́ẹ̀kan pé ṣé mo lè sọ nísìnyí kí n jáde nísìnyí sọ pé kò sógun ní Russia àti Ukraine kí n jáde kí n ní kò sógun níbẹ̀ ṣé mo lè jáde nísìnyí kí n ní kò sógun ní Israel àti Palestine káwọn èèyàn máa sọ̀kò pa mí pé kí ni bàbá yìí sọ lẹ́nu yìí. ìrìnàtọ̀ wà reality yàtọ̀ sí friction ní gbogbo táwọn sọ yẹn friction. ọmọbìnrin kan. à ń gbọ́ yẹn sì máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yẹn sì wà pẹ̀lú wa nẹ́tíwọ́ọ̀kì ẹ̀. sórí mi ní dárúkọ ọmọbìnrin yẹn lórí kinní yẹn mi ní dárúkọ ọ̀dọ̀ yín bẹ̀ yẹn ló wà. mo rí fídíò clip tó ṣe ẹ̀ ṣe ó wà lára àwọn aṣíwájú blogger tó lọ nàìjà ń gbà yẹn ọ̀dọ̀ yín bẹ̀ ló wà náà báyìí ó wá tẹ̀ tí wàá lọ ṣe ìpínlẹ̀ síta ó ní ó bẹ̀rẹ̀ sí sọ pé Tinubu ìyà ń jẹ àwọn èèyàn o ìwé á jẹ pé ìgbé tí ìyà fi ń jẹ àwọn èèyàn o ìlú tó ń wà yìí o nǹkan òrìbélé yìí wọ́n ń tọ́jú àwọn ọmọdé wọ́n ń tọ́jú àwọn àgbàlagbà iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀. ṣọ́ṣẹ́ rí yẹn ni ṣáwọn ṣẹ́ rí yẹn ni wọ́n wá lọ́mọ àwọn tó wà ní diaspora they are one of the biggest problems fáwọn tó wà nílé because àwọn náà fún wọn ní this false hope àwọn máa lọ sí church tí wọ́n nípa yín wọ́n pa àwọn èèyàn níbi tí ẹ̀ ti lè ṣẹ̀sìn ní Nàìjíríà wọ́n disrespect Muslim nílẹ̀ Yorùbá ṣe pé àwọn Muslim kan nísìnyí wọ́n ní ẹ̀ kì í ṣe proper Muslim lọ ságége kó lọ kírun lẹ́yìn àwọn Fúlàní lọ kírun lẹ́yìn wọn lágége Agége ṣègbè kò ló wà wọn ní ever kírun lẹ́yìn yín wọn máa wọ mosque báyìí nísìn mosque Yorùbá ni bó wọn ní kírun lẹ́yìn máàmù àwádẹ wọn ti ń pe sáfù málà máa dé ó máa ṣe sáfù tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni lọ́tọ̀. ṣé èmi inú wọn apart from èmi inú wọn mọ̀ pé even fraudulent constitution. ẹ̀yẹ́ kan máa wọ́n mọ̀ ṣẹ́ra àwọn diaspora mọ gbogbo yẹn tó wà nílò mọ kàn pé constitution àwọn diaspora understand gbogbo game yẹn but they are living mo wà lórí ẹ má bínú sá mo wà lórí space fi Sahara lánàá máa ẹ wà ní America ó ní àmì ní America I'm a journalist ó sì wá better Nigeria ẹni tó wá better Nigeria ẹ bá ń sọ fún pé tí African Confidential sọ lélẹ̀ 12 hours ago dear Nigerians you are disturbing the internet shouting one Nigeria all over the place but the same one Nigeria is the genesis of your problems that you are now trying to solve miraculously with a rigged electoral process when you really want get sense for this country sef. èmi ò fẹ́ dárúkọ amẹ́ntán sọ mo fẹ́ àfẹ́ àmọ̀ pé akọ̀wà very careful ẹ̀ mọ̀ pé ègùn ṣe fracas là ń ṣe mẹ́ mo mẹ́ntán sọ ìyá mi Wúrà Adébíútì orúkọ yẹn náà ni bọ̀ àfẹ́ dárúkọ ni Òṣìàmà Kulex ẹ ṣé gan ni ìyá mi thanks so much mo gbádùn yín bàbá.
sórí Koiki ṣọmọ kan tí most of them wọ́n tún máa ń ṣe irú àwọn èèyàn bíi wọ́n á lọ Nàìjíríà wọ́n á lọ máa tẹ̀ sí wọn lójú wọ́n á lọ máa ọ̀pẹ́ sí wọn nǹkan tó tún láti tìrì sí tí most of them wọn tí wọ́n kì í fi máa sọ yẹ nǹkan tó máa ń ṣe nìyẹn. wọ́n lọ pàṣẹ wọ́n lọ àpò ọmọ 16 years old ló fẹ́ bá sùn tó bá lọ Nàìjíríà ṣùgbọ́n a ní pé yẹn ló fresh. àwọn wọ̀ mí bá àwọn ẹ̀gbọ́n kan wà bẹ́ẹ̀. Koiki kì í ṣọkùnrin nìkan ní wọn ló ṣe o obìnrin wọn ń ṣe o wọn ń lọ nílọ bá àwọn kéékèèké fún o àwọn obìnrin wọn ṣe o. ìtọ́ lè ṣe labroad wọ́n máa dán òtọ́ bá lọ́lé ó kù díẹ̀ ní. àwọn obìnrin wọn kì í ṣàwọn ọkùnrin nìkan ló ń lọ nílọ bá àwọn kéékèèké sùn àwọn obìnrin yẹn irú ẹni tá à ń sọ yìí gan tí mò ń sọ tí mo sọ pé wà lọ́dọ̀ yìí gan ó lè máa bá àwọn obìnrin kéékèèké sùn níbẹ̀ yẹn. ṣé wọ́n sábẹ̀ yẹn most of them wọn nǹkan tó lọ ń ṣe dákìtìrìtì tí wọ́n fi ń sọ wípé Nàìjíríà ìmọ̀ dáa. ìgbọ́dọ̀ fi dá sí ọ̀nà olórí gbàdá ìlú tó ti àlákà. kò ní dá. ìlú tó ti àlákà tipẹ́tipẹ́. ó sọ̀rọ̀ báyìí ó ń sọ pé Tinubu kó jọ kó ṣe nǹkan foundation Nàìjíríà ò dáa rárá and a lot of them. everybody ló máa jẹ́ ká máa bọ́ wọn ẹ ṣe gan bàbá ẹ ká máa bẹ́tò yẹn nìṣó ẹ tún lè pè láàrin méjì again thanks so much we love when people add their input ẹ ṣe gan ni sir because input yẹn gangan náà ló ń jẹ́ kí program máa lọ ìlú Ìgbòho ẹ má làlàkàlà ẹ má rírankíran gbogbo àlá ẹ bá lá tó wà negative ẹ communicate padà pẹ̀lú Ọlọ́run kẹsàn fún Ọlọ́run pé kó bá wa dá padà torí pé ó máa happen. ẹ̀kọ́jọ́ mẹ́ta. mo gbádùn yín eléyìí tí ń lọ lẹ́yìn tẹ́wà ní orí Thank God for mo gbádùn yín sà. Thank God for journey mercy. Thank God for safe journey. àdúpẹ́ fọlọ́run. Ọlọ́run àtúbọ̀ máa dáàbò bò yín. Aṣẹ́dùmarè. Àníkàbá yín dá sétò náà ni. ẹ ti wà lórí ẹ mo kí bàbá mi ọmọ ọba Bẹ́ẹ̀dùn Grace Chapel ẹ káàbọ̀ sórí ètò dáàdì àwọn Christian dáadáa làwọn àwọn fake Christian. ṣe rí ohun tá à ń sọ ò ní wípé Yorùbá ni wá Yorùbá sì ní ìran wa àmọ́bi tí boundaries ilẹ̀ Yorùbá àmọ́bi tó dé àkílèmù ilẹ̀ Haúsá àkílèmù ilẹ̀ Ìgbò mọ́ ilẹ̀ wa àbí bẹ́ẹ̀ kọ́ ṣe rí àwọn tó ti sọ̀rọ̀ síwájú nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ nípa àwọn núpé níbi wọn bá wa jà. ẹ má bínú àwọn tó wà lórí Instagram Ọláyọmí Koiki ẹ bá wa lọ sórí Koikimedia fóònù yẹn kò pick charging so a máa end ẹ ẹ má bínú ẹ lọ sórí Ọláyọmí Koikimedia àbí other platform 13 stream kẹlẹ máa gbádùn program yẹn lọ ẹ má bínú sí wa ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi mo gbádùn yín. ok à ń sọ nípa yí pé àwọn núpé wọn bá wa jà láti 16th century lọ táwọn sọ yẹn àìtí sọ tọdún yìí o àìtí sọ àwọn ti sí o. kí ni ìdí tí wọ́n fi ń bá wa jà wọ́n bá wa jà nítorí pé everybody fẹ́ expand the territory wọn. ẹ bá ń ṣàlàyé bí Yorùbá tèmi ò dára. everybody fẹ́ bẹ́ẹ̀ ni everybody wọ́n fẹ́ expand torí wọ́n mọ̀ wípé ilẹ̀ ìfàtà bá ń sọ nípa factors of economy. Land is number one. Number one ni land. A tún bá sọ̀rọ̀ ara capital ní wa. So àwọn èèyàn mọ̀ wípé ilẹ̀ tá à ń tẹ̀ yìí if you have land you have everything. Torí gbogbo tó bá wà lábẹ́ mọ tó wà lábẹ́ ilẹ̀ ẹ̀dẹ̀ mọ́ lè rí lábẹ́ ilẹ̀ lọ́la. Ìjẹ̀bú Òde Ṣàgámù bó ṣe wà yẹn àwọn lísìn wọ́n lè sọ pé kan báyìí ló wà bẹ́ẹ̀. Tó bá di ọ̀la new discovery sí máa ṣẹlẹ̀ wọ́n máa rí nǹkan bí abẹ́ ilẹ̀ yẹn náà máa ti rí. ṣé ẹ tó sọ yẹn so everybody ló fẹ́ make sure wípé àwọn gba these major assets fún àwọn generations wọn. And then wọ́n dẹ̀ wá rí pé there are indigenous people torí Ọlọ́run ti dá oníkálukú sí space ti tiẹ̀. So àwọn míì bí wọ́n ṣe wà ní wọ́n á máa wo space tẹlòmíì pé kí ló wà bẹ́ẹ̀ tí ò sí lórí tàwọn. Tẹ́ bá wo ilẹ̀ Yorùbá ẹ máa rí wípé we are tropical rainforest nílẹ̀ Yorùbá. And because the tropical rainforest àwọn nǹkan tí ẹ máa fi síbẹ̀ tí ò ní produce kò wọ́pọ̀ ẹ ní ìdí fertilizer níbẹ̀ kẹ́ tó gbin ọ̀pọ̀lọpọ̀.
Ṣẹ́rí tẹ bá mọ ẹni tó bá travel lọ sí northern Nigeria mo ti travel most part of Nigeria ẹni tó bá travel lọ sí northern Nigeria ṣe to understand ó máa mọ̀ wípé ní gbogbo owó tí wọ́n ná ní Ministry of Agriculture Nigeria tẹ bá gbọ́ Federal Ministry of Agriculture tẹ bá gbọ́ Anchor Borrowers Program tẹ bá gbọ́ àwọn agricultural scheme tí Nigeria ń ṣe àwọn ìtẹ́ gbogbo owó yẹn tán bá yàtọ̀ sílẹ̀ tán kó jẹ gbogbo ilé tán ná bẹ̀ pé wọ́n tẹ̀ ní wọ́n ṣe project north ni tẹ bá lọ síbẹ̀ irrigation wà ní everywhere ní north from Niger State upward tí tẹ máa fi dé Kano ẹ máa rí irrigation ní everywhere. Take understand? We don't have all those things in the West. Nílẹ̀ Yorùbá, gbogbo àwọn irrigation program wọn ṣe nílẹ̀ Yorùbá. Yes, we are producing, but because we can feed ourselves, our expansionist program yẹn, òun ni wọ́n ṣe ní agenda láti kó àwọn marauders yẹn to be attacking our farmers. So that nígbà tí ẹ̀rù bá ba àwọn èèyàn tí wọ́n lè lọ sóko, a máa depend lórí oúnjẹ títí wọn. Then they will be able to squeeze us whenever they want to squeeze us. Ara nǹkan tí à ń sọ nìyẹn wípé look, we need to take ourselves out of this slavery. We need to take ourselves out of this bondage. But kò yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn tó ti sọ̀rọ̀ síwájú nígbà tí wọ́n sọ pé nípa Nupe àbí kìíní, àwọn kan sọ pé Kwara ni wọ́n, ẹnìkan sọ pé Niger ni wọ́n. Nupe ni Nupe ń jẹ́. Yorùbá ni Yorùbá ń jẹ́. Kò sí tó ń jẹ́ Ọ̀ṣun state, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ state, kò sí tó ń jẹ́ Ọ̀ṣun Kwara state, kò sí tó ń jẹ́ Ògùn state tẹ́lẹ̀. Yorùbá ni Yorùbá ń jẹ́. Ara division tí wọ́n fẹ́ lò nígbà tí wọ́n da structure Nàìjíríà rú, wọ́n fẹ́ lò so that they will set people against themselves and we will be able to lose our identity. Ara àwọn strategies yẹn ni state creation. Níṣẹ́ tán bá sọ̀rọ̀ ọmọ Ògùn state máa sọ pé rárá. Ògùn lélẹ̀ ọmọ Ọ̀yọ́ nìyẹn Yorùbá ni Yorùbá ń jẹ́. Ṣé ìdájọ́ mo sọ yẹ yín náà ẹgbà broda? Àgbọ́yé. So ara divisive techniques òun ni state creation fún military ṣe tán ṣe. Nísìnyí tẹ bá wo Ondo state tẹ́lẹ̀ Ondo state include the current Ekiti state but nísìnyí tẹ bá rọmọ Ekiti tán bá sọ̀rọ̀ sọmọ Ondo wọ́n fẹ́ sọ̀rọ̀ máa sọ pé rárá kò kẹ́ ṣe to understand because they use systematic approach láti divide wa within ourselves. So Yorùbá ni Yorùbá ń jẹ́. So tẹ bá wo Kwara say I am from Kwara state, I'm from Ekiti speaking Kwara part of Kwara. Everything, all our culture including my language, my dialect, I speak the same thing as people in Ekiti state. So báwo ni kí ni ẹ wá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ religion táwọn kan máa ń sọ pé religion la gbé dání? Kò sí kankan tó ní ṣe pẹ̀lú religion. Because what we are saying is who we are. We are who we are before we believe in what we believe in. I remember some time ago, Pastor Tunde Batari was interviewed, and somebody said, "You were born a Muslim." He said, "Point of correction, I was never born a Muslim. I was born a." Just understand, we were born as a child. Before we became a Muslim or a Christian. If you were born by a Muslim parent, that's what makes you to be called a Muslim. And as you are growing, when you are able to make your decision, you can decide not to be Muslim, you can decide not to be Christian, you can decide not to be Onisese, you might decide not to be anything, not to believe in any of those things, and you can choose to believe in anyone. But everybody is born a child. Check understand. Is that our people are too gullible. They are too gullible. As we speak today, even with the documentary, Lori Synagogue, we still have some people because of one blackmail man and one second corny because our people are very gullible, and that is why I'm not surprised. Nígbà tí the last caller sọ pé àwọn wá surprise pé èèyàn kan sì believe nínú Oni TV, who is Oni TV. Téèyàn bá jókòó ẹni tó bá ní ọpọlọ tó bá wò ẹ máa rí pé wọ́n rí configure brain ọ̀pọ̀lọpọ̀, and a lot of people tó jẹ́ pé wọ́n rí lè jẹ́ spokesperson kan sọ̀rọ̀ nípa wọn, they are speaking because of the benefit that they are getting from them, from that platform. Àníwọ̀n tẹ̀ ní any content ní ọ̀sẹ̀ lórí program mo sì gbọ́ gbogbo tán sọ. Nàìjíríà òṣìṣẹ́, and then what do we do about that? Mo kí mọ́mí wa ẹ̀ka bọ̀ yà wá Tóyìn mo fi tọ̀tọ̀ kí bàbá mi gbóge 1881 ẹ̀ka bọ̀ dáadé.
tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn diaspora tó tẹ̀lé wọn àbí ẹni tẹ́ máa rò pé the diaspora tó tẹ̀lé wọn they are seeing what is one feel kí ni mo sọ lẹ́ẹ̀kan ẹ̀ wọ́n wà emotional about this movement tó ń sọ̀rọ̀ emotional reality ni ìjà ń lọ lọ́wọ́lọ́wọ́ máa ka statement fún yín prime minister wa ti release statement lóru àná ni wọ́n make decision yẹn pé ṣé kọ́ attack èèyàn sọ pé wọ́n ti gba ẹmọ náà pé country ni ẹ ti gbàgbọ́ owó fúnra ara yín kẹ́ tó sọ 200,000 people lọ́nà wà nínú Ìgbòho wọ́n bí dákẹ́gbẹ́ ẹni tì lọ síbẹ̀ wọ́n bí bàbá wọn dákọ́ gbé ẹni tì lọ síbẹ̀ àwọn sọ 191 local government nílẹ̀ Yorùbá ẹ̀wọ̀n ẹ̀ ti gba country àwọn yẹn mọ́ mirage lọ ṣe mórí gbogbo nonsense lọ sí mo ṣe gbọ́ program wọn lánàá ẹ̀kọ́ ojúmọ́ lè máa lọ́ gbọ́ nonsense lọ sọ. Sherry, let me tell you this. Sherry àwọn kan wà tó bá ti jẹ́ pé tí ò bá ti jẹ́ pé wọ́n ń pe orúkọ wọn àwọn kan wà tó jẹ́ pé orúkọ wọn náà fẹ́ káwọn èèyàn máa pè tí ò bá ti jẹ́ pé wọ́n ń pe orúkọ wọn so anything that you are doing is not right. Àwọn kan wà tó jẹ́ pé sentiment àwọn nǹkan tí wọn ò prove. ẹni tó lè kúrò nínú ìlú tó wà bẹ́ẹ̀ni fúnra rẹ̀ gan ó ti kúrò nínú ìlú tó wà bẹ́ẹ̀ni ìjọba àwọn tó wọ́n wà Nàìjíríà gan wọ́n ti jà bí ó lè má ní físà gan láti jáde ó lè má ní ìwé gan because tó bá ní ìwé ìlú tó wà tẹ́lẹ̀ tó sọ pé òun wà that is kó ní visa gan lè ti expire mọ́ lọ́wọ́ ó dà pé àwọn èèyàn mọ́ tán táwọn gbé dání. Definitely. I don't think people understand what they're talking about. Definitely, they are just sitting in it. They will just take their cell phone. Wọ́n kàn máa tàn wọ́n dẹ̀ fi pé báwa jókòó sínú yàrá wọn. Àwọn akọ̀bẹ̀ sí ní sọ̀rọ̀ tó bá fẹ́ gba nation ní. Tábà ti tan mobile phone àti ṣe program àti di media àti sọ̀rọ̀. Ìlú tó wà fúnra rẹ̀ tó lọ negotiate country yẹn pẹ̀lú ìlú tó wà. Mo ń sọ fún wáyé lánàá mo ní Turkey tẹ́ mọ̀ pé gbogbo standard wọn up to European level ni. But you fún wọn ní access kan wọnú European country ó bá pa àwọn èèyàn ẹ̀ náà understand nǹkan tá a gbé dání emoris mo sọ bẹ́ẹ̀ wọ́n play basketball ẹ̀rọ pé mo ní team all over the world tó máa bá a ṣiṣẹ́ so wọ́n máa ń play basketball kò ní bẹ́ẹ̀ mo wá ń sọ pé basketball tó ń play yìí standard yẹn is like pé standard ti Germany ni because àwọn German náà ló wá bá wọn play níbẹ̀ German ló fly wá láti Germany wọ́n wá play ní Turkey ṣé àwa ní standard Africa àwọn ò ní standard àwọn kan máa ti máa náà àwọn program tó máa ń post stadium yẹn basketball kìíní yẹn basketball standard yẹn kò sẹ́ni standard kankan tó beat ẹ̀ ní Nàìjíríà gbogbo ẹni mo fi sọ ẹ fún mi ní stadium tó beat ẹ̀ so ìyẹn la ṣe sọ fáwọn èèyàn ọ̀rọ̀ country ò ń ṣe ọ̀rọ̀ máa fi ń ta yín bí ìgbà tá à ń jẹ kúlíkúlí it's a serious business. ẹ wá ń jáde ẹ wá fi máa dùn sí àwọn ọmọ Yorùbá àwọn kan tó ń tẹ̀lé wọn. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà bẹ́ẹ̀ àti diaspora àtàwọn tẹ́ máa pè ní ẹ̀lí tẹ́ máa ó yé wọn àwọn tó wà ń bẹ̀ àwọn tí ọ̀tẹ̀ pa wọ́n pọ̀ ni. báyìí bẹ̀ ti rí ọ̀kan tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ní Amẹ́ríkà iṣẹ́ tó wà electrical ni tó lè sọ́pọ̀tì gbogbo jágbàjàgbà ẹ̀. bẹ́ẹ̀ni ọ̀tẹ̀ pa wá pọ̀ wọ́n bínú àwọn kan ní nítorí ó ṣe jáwà nìkan wọ́n bínú Ìgbòho ni that's the point I was making. Okay, look at the milestone tí bàbá Akíntóyè at his age ṣé nípa ìwé kíkọ ni ṣé nípa advocacy ni ṣé nípa registration ní UNPO la fẹ́ sọ ni. bàbá mi all these things were done without ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín asatana ẹ mọ̀ pé tí muslim bá ní wà láìtàláì that means pé ó tún fẹ́ mú ó kàn fẹ́ mú confirmation asatana bàbá sì pè mí lórí fídíò call kí ló béèrè wọ́n fẹ́ ká ṣe wọ́n fẹ́ release the gazette kékeré kan bọ̀ wọ́n wá ń bí mi wọ́n rẹ̀ wọ́n kúrò ní gbogbo àwọn commission lọ́wọ́ wọ́n wá ní ṣé àwọn a lè rí gbogbo àwọn tó ti pààyàn ká mo ní dádì kí lẹ fi ṣeré bí ẹyàn ọmọ ìjòyè wàláì mo flood WhatsApp wọn ni kí lẹ mo wá náà àwọn máa kọ àti àwọn làwọn máa kọ kinní yẹn bọ̀kára kọ́ put ẹ̀ so this is a man in his 80s tó sì ń pè wá pẹ̀lú fídíò kan tó ń ṣàlàyé fún wa pé báyìí wọ́n sọ pé èèyàn kan wà nínú darkness rí sójú orí yóò kọ́. All that he did, he did them without Modupe Onitiri. The only thing Modupe Onitiri brought, which was the scam, was the 5 million petition, which up to today, Kosento Mobito Wolesi, and we can't see any result of that petition. Àwọn èèyàn tó sọ̀rọ̀ nígbà tí máa tó sọ̀rọ̀ pẹ̀lú Wálé Àlì, wọ́n sọ wípé what Dupe Onitiri wrote was a statement of intent, what we call an intention.
we intend to ask a nation, does that translate? Statement of intention. Ṣé èmi gan níbi tí mo wà ní òye kọ lẹ́tà pé sọ pé àìmú ìtẹ́jú àgbà Yorùbá nation. Ẹ tún bọ́ sí brain wọn díẹ̀. South Africa, an African country, ó gbé Israel lọ sí Court of Justice àbí gbogbo ọ̀rí. Ó dẹ̀ pa àwọn èèyàn ọmọ tó pè. Ó gbé wọn lọ sí Hague. Ó gbé wọn lọ sí Hague. Wọ́n commit genocide lọ́wọ́ ẹ̀ commit genocide in Palestine. So ó wá kù sí Israel kó lọ defend rẹ̀. Ìta ń pè ní country nìyẹn. Ẹ kọ̀ wo ṣé gbogbo ọ̀rí yẹn ṣèbí ari wọ́n ṣe lórí tẹlifíṣọ̀n wọ́n ṣe lórí kìnìún ìyẹn kan wá náà gba country ẹ má ìka tẹ̀ lọ síbi ẹ má ìka tẹ̀ divert. àní òmùgọ̀ ní gbogbo àwọn yẹn. So what I'm trying to say òun ni pé Yorùbá ni wá àwọn tí òye tán defend Nàìjíríà tó jẹ́ pé lẹ́bàá wo comment mi mo sọ pé it's a skyscraper. That skyscraper is built without foundation on sand. But each time every 4 years wọ́n máa fẹ́ gba new painter tó máa wá tuntun so that it will appear to the world as a beautiful skyscraper. Gbogbo àwọn tó dẹ̀ wà nú ẹ̀ they are living with apprehension, with fear that skyscraper is going to come down and collapse one day. Tó bá dẹ̀ collapse, a lot of them ló máa bá lọ. So that is how I can describe Nigeria as a structure. Okay. Just understand. But you can't make that building stand by changing the windows, changing the curtain, and painting it every 4 years. It's a waste of time. When it has no foundation, it's a waste of time. My brother, because of other people, I rest my case. Yoruba nation no going back. Ṣé rí pé látara pé a fẹ́ gbé burial lọ sí Igboho, a tún to derive information pé Nupe ní 16th century wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ lọ́ ṣe push wa away into ẹ̀jẹ̀ kakabẹ̀ ẹlẹ́gàn sí. Mo kí gbogbo àwọn táwa lórí ètò even if we come down with the program mo tún padà bọ̀ later tí bàbá padà wà ó ti yé yẹn but try our best. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. When people ask jẹ́ orí Yorùbá ní jẹ́ máa bọ́ sí ọ̀nà olè fẹ́ gbà gbogbo ọ̀nà láde gbà. Don't be deceived. Ìyẹn kan máa ní ẹ̀kọ́ máa hàn nílé ṣe ní negotiate pẹ̀lú government tẹ́ bá jagun títí ẹ sì máa tún mo kí àwọn Esther Ewetoga Ekaboma JP a sì máa negotiate pẹ̀lú government. We will still negotiate. Ìgbà tó yẹ pé àwọn tí ní káyọ̀ máa lo the word illiterate púpọ̀ nù yẹn ní brain ẹ̀yin tẹ́ ẹ̀ fi pé it's going to ẹ mọ àlọ́n tó fi put Nigeria together àwa fẹ́ dissolve ẹ̀dẹ̀ ní kò ní síjà okay tó bá níjà gan nínú ẹ sì máa padà sórí round table a sì máa wá sórí round table láti wá make a lot of discussion tàbá dẹ̀ wá sórí round table yẹn ṣé government tó bá wà lórí ìjókòó kọ́lẹ̀ máa bá sọ̀rọ̀ ìdí táwọn kan ṣe sọ pé advantage Tinubu máa jẹ́ if he can listen. I say in my own view Tinubu is not going to listen to anybody. That's my own view. He's not going to listen to anybody. Ó ti tàwa dànù òun àtọ́básanjọ́ they are as same but so I'll just leave it like that. But what we are saying is that for those thinkers and think lójoojúmọ́ we are thinking bá ṣe máa Kàdóso ti yọ̀yàn kan kúrò ní ó ti dissolve board of king. Nàìjíríà ò lè ní Nàìjíríà gbogbo system yẹn Nàìjíríà ò lè ní mo ní Flora Shaw bímọ fún Lugard èèyàn mélòó ló mọ̀ yẹn kò bọ̀ bímọ fúnra wọn so báwo làwọn yẹn ṣe fẹ́ láàánú ìwà. India lọ bí sí Hong Kong lọ ti gbé wá sí Nàìjíríà as a governor administrator máa kú fún Nàìjíríà you will die there until you know. Let's go back into Igboho à ń lo history la fi ń ṣe program lọ́wọ́ nísìn 22-23 má rí ìran kankan ìran tẹ bá rí ìran padà sọ́dọ̀ Elédùmarè ìran sọ́dọ̀ Jésù Kristi kó bá wa dissolve lọ́hùn Igboho it go happen à ń bọ̀ níbẹ̀ lágbára Elédùmarè kí là ń bọ̀ wá ṣe à ń bọ̀ wá sìnkú ìyá wa nǹkan à ń bọ̀ wá ṣe nìyẹn àwọn àsìkò ni nothing more than that àpè ọba àpè olùjòyè àpè politician gbogbo ìlà àpè máa bọ̀ everybody la pè àpè àfà àpè gbogbo everybody invite everybody tó bá ti rànkárá o lè rànkárá tó bá láǹkárá wọ white kò máa bọ̀. It remain àti ṣe 3 hours missing so far àti ṣe 3 hours 14 minutes so what we do we gonna bring the program down and lè tún ní strength láti lè sọ pé ní later àtúnlé padà wá díẹ̀ the same thing náà la máa sọ
ó tọ́jọ́ mẹ́ta èmi náà rìnrìn àjò kékeré mo dẹ̀ lọ ṣe training, so that's all I can say. Mo kí olóyè Ìgbòho for standing firm. Thank you so much. Mo kí bàbá Akíntóyè, àwọn méjèèjì náà ni mo rí, àlàáfíà lọ ní wọ́n wà, kò séwu rárá. There are various quarters. Okay, no, but I miss it there. It remained Oyo capital for Egungun Ojo successors until Oyo Ile was reoccupied by Abipa. King Abipa, also known as Ogunlu or Oba Moro, was an Aláàfin of Oyo Empire. Ẹ̀gbọ́n kan tó ń pè wá nígbà yẹn empire kó tó di pé àwọn Gẹ̀ẹ́sì dá gbogbo ẹ̀rù. He is believed to have ruled during the late 16th and the early century. Oyo Igboho is hosted 4 Aláàfins, and they are buried in Igboho Oba beside the First Baptist Church. I feel play kini ẹlẹ́ǹkan ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí bọ̀. Bọ́dá Island àgbà Navy blue check jákàmọ̀. You don see Ìgbòho yẹn náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ìyẹn town gangan nísìn kò ń ṣe bàbá wọn lóyè Ìgbòho. Wọ́n ní there are various quarters in Igboho, which include Okegboho, which hosts the palace of Onigboho of Igboho land, Obago, Alapata, Modakeke, Ono, Onibode, Boni Iba, Boni, Ago Igi, Lusubu, Jakut, ẹ ṣáà gbà bẹ́ẹ̀ nínú Yorùbá wa la máa ṣe sí. Wàhálà Ìbí, Ẹlẹ́gbẹ́, Akitipa, among others, are some of those quarters in Igboho. The town has a town hall situated in Owode, a radio station brought by Emeritus Professor Dibu Ojerinde at Owode too as well. Ṣẹ́rí gbogbo bíbá should have been classic development. Tó yẹ pé taba nísìnyí tí bá lọ wo picture rate and other nísìnyí àlè anything because abẹ́ Nàìjíríà tá a wà 419 country ni kò fẹ́ jẹ́ ká showcase who we are. Àwa máa tẹ́ bá jáde nísìnyí máa tẹ̀ sí lójú ẹ wo London kí ló wà London gbogbo area yẹn tó wáyé pé development dé ni tí náà ń ṣiṣẹ́ gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ even if Nigeria was meant to work ṣé Nigeria ní owó láti fi ṣe ó ní ìgbà nígbà tí a bá ti lo àwọn bíi Beto Edu àwọn olè and many of them like that. Ẹ lọ́wọ́ Fáyọ̀ṣe mo rí fídíò kan tó ń jó káàkiri Èkìtì ló ṣe yẹn ní ìsìn kò ṣe kankan kò lè gbé lẹ́kìtì. We can't continue like that. Koiki, you have to start learning Yoruba now before they dry up. I'm a díẹ̀ èmi àti olóyè tá bá ti pè mí máa make sure pa kí n sọ ìbò kankan Yorùbá la máa ń sọ a dẹ̀ máa fi ń decode ó dẹ̀ lè mọ tá à ń sọ èmi àti wọn nìkan la mọ tájọ́ ń bára wa sọ ẹ̀ dẹ̀ lè dárin wa rú bẹ́ẹ̀ ni mo sọ ẹ máa gbìyànjú ni. Kí ló tún sọ níbí wọ́n ní the first ṣẹ̀rí now àìmọ̀ká àti sọ̀rọ̀ town wọ́n wá ní the first central mosque in the town is at Modakeke while the first ever church is the First Baptist Church Obago Igboho 1922. So tá bá ń sọ̀rọ̀ Kristẹni àti Mùsùlùmí nílẹ̀ Yorùbá kò síjà kankan láàrin wa àwọn onídàgbòrú tó dé tó fẹ́ bà nǹkan jẹ́ lọ fún wa ní impression léni pé àgbọ̀rọ̀ ní kankan ṣe pẹ̀lú ra wa. No, we have lived together side by side. Wọ́n ní First Baptist Church Obago Igboho as far back as 1922 with Reverend Dr. S.A. Adediran as the pastor. Igboho is well represented both home and abroad. Olóyè tí wàá bá wọn gbé káàkiri gbogbo àgbáyé mo kí bàbá wa John mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ wọlé mo kí bàbá ọmọ bàbá ọdún Grace. Ẹ wo tí olóyè wa bá wa ṣe ó wá transform orúkọ yẹn so kí la wá ṣe fún olóyè ní 22-23 àwa náà máa wá lọ yẹ wọn sí níbẹ̀ má ríran ẹ má pè mí pé Koiki àfáà kan ti ṣe fídíò kan babaláwo kan ti ṣe fídíò kan wòlíì kan ti ṣe fídíò kan àárín mo sọ pé Ìgbòho ń bọ̀ o ẹ gbọ́ mi dáadáa o láti 3 hours
kò sí anywhere tẹ́lẹ̀ court pé mo ti sọ pé olóyè ń bọ̀ but mo ní gbogbo wa ní Ìgbòho gbogbo wa ní Ìgbòho so a máa lọ yẹ sí àti tọ́jú òkú pamọ́ láti last year òkú gbọ́dọ̀ lọ sùn it's as simple as that ọmọ Yorùbá ni wá òkú gbọ́dọ̀ lọ sùn so ẹ jẹ́ ká gbẹ́lẹ̀ kí n fi padà sórí ìjọ máa dẹ̀ yọ kúrò lórí wifi kí wọ́n máa gbígbà tí bá dìde kọ́ọ̀kan máa interrupt ẹ̀ ẹ gbádùn ilé kí n fi sọ̀kalẹ̀ mọ́ bọ̀ padà. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adeyemo Igboho ọkọ̀ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù gbó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé gbòòrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ńkọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho ṣá ọmọ Igboho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkọ̀ pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kò dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. ẹ̀tọ́ yẹn ló ń jà fún ló mú ẹ̀mí ìyá ẹ̀ lọ o lè má gbọ́ rí the reason why the mother died ìyá ẹ̀ is because of ìjà tí olóyè gbé dání kò ń ṣèjà gbébọn ìjà pé a fẹ́ ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kí ni geographic and economy of ìlú Ìgbòho Ìgbòho lies in a fertile country of wooded savannah tó bá ń gbọ́ savannah àwa fi gbogbo bẹ́lẹ̀ àwọn Fúlàní terrorists àwọn wọn pẹ́ mọ́ wọn mú àwa wàá tún mú wa wá kidnap wa wọ́n kidnap wa lọ́ọ́ gba 90 million lọ́wọ́ bọ̀bọ̀ tó ń kọrin yẹn wọ́n negotiate life àwọn nígbà tí yàn ta ló fẹ́ kú bí former coach England nísìn wọ́n ti sọ pé ọdún kan ló kù tó máa fi kú kìíní kan ọ̀bọ̀ mọ̀ràn tó rúkọ ẹ̀ nísìn pépà tèmi dà ó wà nínú ẹ̀rọ káwọn máa ń ka pépà ẹ̀yin náà ń ka pépà ìmọ̀ bí ẹ̀ṣọ́ wà láàbùrọ̀ tó ní ka pépà òun lélẹ̀ ìyàwó ò ní sọ̀rọ̀ kẹ́ má bà níbẹ̀ arákùnrin ex-England boss Stephen I have a year to live and I appreciate every day wọ́n ti sọ fún pé ìjọba ìlú máa kú ẹ̀mọ̀pọ̀ òyìnbó tí wọ́n gẹ́tà sí ibi kí lè rò pó pàyà yìí nù lọ́kàn tí gbogbo wa so kí làwọn wá fẹ́ ṣe òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ṣe ta fẹ́ ná kò sí nǹkan ta fẹ́ ṣe ní múmẹ́ǹtì yìí o tó pọ̀ jù. It spread over an extensive area being surrounded by mud walls for protection from wars in those days. Wọ́n ní amọ̀ lọ́ fi protected, àwọn bàbá yẹn ti mọ bí nǹkan ṣe máa work. Wọ́n ń gbógun lọ bá wọn ní gbogbo ìgbà ni. Ìyẹn làwọn náà ṣe máa ń prepare, wọ́n máa ń protect area wọn. In those days, yams, cassava, maize, other fruit, shea butter are the chief articles of trade. It is a key export location for tobacco, fruit, and kola nut. Erickson Benny. Ẹ ṣé gan ni ìyá mi Adébútì, ẹ ṣé gan ni pẹ̀tẹ̀ darapọ̀ mọ́ àrùn mọ́bí báyìí. Mo ń charge the other phone yẹn lọ́wọ́ díẹ̀. Ẹ wo tán ni wọ́n ní nílùú Ìgbòho.
lẹ́ẹ̀kan sí ẹ má gbàgbé kó fund mi wá ta ní àmọ́dún tá a máa fi raise owó yẹn but ó ń lọ díẹ̀díẹ̀ gbogbo ẹ̀ tó bá wá ní Koiki máa náwó sí Igboho ẹ kàn sí wa no problem oh yes ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Igboho is about 405 meters to 445 meters above sea level. Àwọn tó bá mọ̀ ń pa omi èmi ò mọ̀ ń pa omi but Ọlọ́run máa yẹ kó gbọmi mọ́ wa lọ́wọ́. Ṣé àwọn kan máa ṣe program kan bí a lọ́la máa prepare gbogbo kìíní ẹ̀. Ṣé àwọn pọ̀ ṣe Supreme Court ṣe give order lórí ọ̀rọ̀ omi tá à ń fà ní gbogbo last year. Ṣé àwọn pé so many things is happening in Nigeria that we might not even pick up. Tí Tinubu bá máa lọ tán omi máa ti wà lọ́wọ́ federal. Ẹ mọ̀ pé átíkù yẹn jáde mo kà nínú pépà ọ̀rọ̀ omi tá à ń pariwo ní gbogbo last year tí a mọ̀ pé quietly Supreme Court give order pé omi gbogbo Nàìjíríà ó gbọ́dọ̀ wà lábẹ́ federal government omi ìlú Ìgbòho náà ti wà lábẹ́ federal government. I don't think many people understand the consequence of in terms of ṣe mọ̀ pé ìlú Ìgbòho bó ṣe wà yẹn lásán ó ní impact ẹ kó máa nílẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá náà bọ̀ lẹ́ni nísìn ẹ wo ìtọ́sán àwọn ọmọ wa dè níbẹ̀ àwọn èèyàn kàn ń sùn wọ́n ń jí no activities no productivity yàtọ̀ sí tá à ń bímọ sí and then allow enemies ẹ máa sọ òyìnbó lórí social media òyìnbó ní kájọ máa sọ àwọn yẹn ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àwọn ọ̀rẹ́ bímọ púpọ̀ mọ́ ṣèbí ṣìnà làwa ń ṣe nísìn àfi take responsibility òdàbírò àwọn bàbá tiwa tẹ́ pé wọ́n bí tó pọ̀ wọ́n dẹ̀ take care gbogbo wọn wọ́n tẹ́ pé wọ́n rí nǹkan kan tó ń ṣe ẹni bímọ méjì kan nísìn títí social media everybody wọn bó ṣe fi adjust nísìn ẹ ṣáà fún wa ní kankan irú life wo ni. àwa ò bímọ but àwọn mad people tá à ń sọ yìí wọ́n bí tí wọ́n tẹ̀ take care wọn they keep bringing and breeding and breeding wọ́n breed faster jù àwa lọ tàbá wo calculation ilẹ̀ Yorùbá nísìn lẹ́nìí a rí pé population decline ilẹ̀ Yorùbá as people I think about decline gan sef because bímọ púpọ̀ gbogbo wa ti wà very careful àwọn dẹ̀ ń bí rẹpẹtẹ like I said irú àwọn bàbá tiwa ọbí tó pọ̀ bọ̀ he was able to take care of every single one of his children kò sí tó múlẹ̀ nù ẹ̀ tó tọ́jú. Wọ́n ní the town depends on a dam in Akitipa for his water supply, which is not always dependable. There's a big problem in the country. And we are here every day, people think that we are joking. When we are concerned, Olóyè is concerned, ló ṣe darapọ̀ mọ́ Yorùbá nation. Ṣé òun nìkan lọ́mọ Yorùbá ni? Ó dẹ̀ náà nìkan kọ́ ni ọmọ Yorùbá pọ̀, bọ̀wọ́ dókò. Àrí kan tó fún Lagos State ní 1 billion naira ó ní kó fi ṣe security. Mo ní wọ́n ń gbọ́ mi ẹ rò pé mò ń ṣeré. Mo fohùn lẹ̀ mo sọ fún wọn pé Lagos ẹbí mo kọ ilé tó bá rí ilé tó sọ pé Koikimedia ló ní mo fún ẹ mo dáṣẹ tó sọ pé ilẹ̀ yìí Koiki mo fún ẹ máa lọ gbé níbẹ̀ èmi kúkú ní investment níbẹ̀ mo kí bàbá John Ogundele tó jọ mẹ́ta mo mọ̀ pé kò ní níjọ New Year àwọn Ọlọ́run ti sọ fáwọn pé Nàìjíríà ń ṣèlú láti the 80s ó gbé ní UK for over 10-20 years or so wọ́n fún wọn níwèé lọ́ọ́ ṣe padà London ilé tó máa padà lọ́lé kó lọ́ọ́ máa ṣiṣẹ́ olúwa wọ́n gbé nílùú London gbogbo London lọ́mọ lórí wọn ìwọ́ṣẹ́ máa sọ fúnra bàbá yìí pé Nàìjíríà máa ṣiṣẹ́ who the hell are you. Mo jáde mo fún Lagos State ní update ṣé kí n dárúkọ ẹ̀ Ọ̀tẹ́dọ́lá fún wọn ní 1 billion fún security ẹ̀rù pé mò ń ṣeré ni wọ́n ń gbọ́ mi. ṣé wọ́n fún wọn ní 1 billion yẹn kébi tó jáde ìwọ náà plot it together gbé +1+1 kò wò bí ọ̀rọ̀ tí mo sọ nígbà yẹn so kí ni reason tó Ọ̀tẹ́dọ́lá ṣe lọ fún wọn ní 1 billion kó fi kún owó security ó ń protect investment tiẹ̀ ní èmi ní investment nílé ni èmi ò ní investment ìyí tó bá rí mo fún ẹ mo dáṣẹ lọ mú kó má lò títí dé Jẹ̀bú Òde bọ̀ má lọ sílé bàbá mi o torí bàbá mi ló nìyẹn èmi kọ́ mo ní adẹ̀pọ̀ tá a ní ká má bẹ ìjà bọ̀ tó bá sọ pé Koiki ló lé léyìí ilẹ̀ yìí o mo fún ẹ mo dáṣẹ idiot all over the place. À ń sọ̀rọ̀ nǹkan dùn wá lọ́kàn pé ìlú yẹn ò gbádùn mo jáde mo pariwo pé Lagos State Ọ̀tẹ́dọ́lá gbọ́ mi
ó kàn sí Sanwó-Olú kíákíá ó náà fún wọn ní $1 billion owó wo ló fún wọn kí ló fi ṣe ó ní kó fi kún security of the state they are concerned kò ní fún rèmi lówó yẹn cause ó lè kó tó bá fún mi kì má lọ jáde lórí social media kì má lọ máa sọ pé Ọ̀tẹ́dọ́lá fún wa lówó kò ní súnmọ́ èmi but mo ránṣẹ́ sí Lagos State Ọ̀tẹ́dọ́lá ọmọ Ẹ̀pẹ́ ó pick it up ó ránṣẹ́ padà sí Lagos State òun kọ́ ló lọ deliver owó yẹn ọmọ ẹ̀ ló lọ deliver owó yẹn sọ pé they play ní London. Journalists don't give all the source. Lagos is still very highly to be attacked before the end of this year. Máa ní mò ń ṣeré ní London. Ìwọ tó wà Nàìjíríà tó ó rí pápá ibi tẹ ẹ rí nothing CCTV ní everywhere ló wà no monitor. But what we are saying is that we can't continue like this. A máa gbé tó ìwálẹ̀ so that kí èmi náà lè lọ relax. Mo ti jọ gẹ̀dẹ̀ àtẹ̀pà lẹ́ẹ̀kan kò dẹ̀ ràn tó wà nílẹ̀ ọmọ mi dẹ̀ ti dáná. Ìyàwó mi á sọ pé kí ló dé tí mo á jókòó nígbà tẹ́bi ń pa mí wọ́n á fi ibi pa àwọn àrùn inú mi nígbà tí mo sí Nàìjíríà lè máa fi ibi para yín. Let us come back again. Ká lọ relax there. You will not find me on TikTok anymore. I'm not interested. Àwọn tó wà lórí TikTok àti kó together yẹn 16,000 followers kọ́ wá mi wá. Bá wa follow backup channel wa à ń bẹ̀yìn lójoojúmọ́. Wọ́n dẹ̀ ti ní Koiki má máa ṣakọ ìwọ náà máa bẹ̀ wọ́n gbogbo program yẹn máa ń bẹ̀yàn ni pé ẹ wá bá wa subscribe subscribe now àti ní 800 lórí WD76 Media. Ìyẹn la ṣe ń run ní 2 channel continuously. Ìkan fún wa lówó ìkan sì ń fún wa ní díẹ̀díẹ̀ fún òdẹ̀ rí Kúnlé Bakers ló máa ń fún mi ní super chat àtàwọn ìyá mi kan àwọn tí ó fẹ́ wà lórí Koikimedia àwọn ọmọ bó ṣe máa fún wa lówó kò sí super chat lórí ẹ̀ gbogbo link tó ń post yẹn èmi ni mo authorize mo ní wá bẹ́ẹ̀ lẹ́yìn nínú WhatsApp send owó sí mi I don't do that mo tó láti jáde láti sọ pé I need support mo ní send Facebook messenger sí Mr. báwọn ọmọ mi bá send ẹ̀ bẹ́ẹ̀ bá ti fún wọn ẹ̀ ṣe sàárà nìyẹn. They will not do that anyway. So we are doing our best. We are preparing our team. They are fully ready for the task ahead. I know the role of the media for the day. Tẹ́ bá dé pé BBC Yorùbá lẹ́ ń dúró dè, no problem. Ẹ lọ máa dúró dè wọ́n. Kọ fún yín ní clip. But tó bá yẹ pé ń dúró dè ti Koikimedia, ẹ tètè fún wa ní extra hand. Torí àwọn kan tàbí gbé jáde nínú ẹ̀ kẹ́yìn náà lè gbádùn ẹ̀. Kí gbogbo àwọn tá nílé lọ́lé káwọ̀ lè lọ́lé báyìí wọ́n ti ní kí n má wálé so ìgbé àlẹ́ mi máa wà má expect mi pé mò ń bọ̀ nílé tó bá yẹ pé mi ló ń dúró dè èmi náà wálé mo ní láti wálé so ibi tá a máa rí mọ́ ni mo kí Grandma Comfort Adélẹ́yẹ they are breeding a lot of chicken they can't take care of mo kí àwọn ọmọ mi wà kan náà ní Canada mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wà káàkiri like I said it's been a very busy and I'm still going to be busy next week again I might be off again. It's going to be like that in and out. So tẹ́ bá ti rí Koiki pé for whatever reason ẹ ṣáà máa follow on community other platforms wa tàti post nǹkan. So I might not come out like this and I might come out. I'm just preparing the mind ahead. So because I'm busy at the background and there's a lot of traveling as well in between. So kọ́lọ́n kó wá pẹ̀lú wa. We need your support. We want you to be there for us. Tẹ́yìn bá ti wà pẹ̀lú àwa fi tó kù lẹ́fẹ̀ẹ́ mi. Tẹ́yìn bá ti ń sùn ìmọ̀ àṣìlẹ̀kùn yẹn máa kàn yín ní kò ẹ dìde gbogbo ọmọ Yorùbá máa dìde mo ránṣẹ́ sí Lagos State what if it's $1 billion you think say na mọ́ínmọ́ín wọ́n gbọ́ kọ́ lọ́run á jẹ́ kí Sanwó-Olú lówó yẹn dáadáa owó security ni o ẹ má pín mọ́ra yín lọ́wọ́ o èyí tí Ọ̀tẹ́dọ́lá owó àbò náà la fi ń ṣàbò lálejò nínú Nàìjíríà náà ló ṣe lówó yẹn so $1 billion is a lot of money. Táwa bá ní $1 billion nínú Yorùbá nation movement. $1 billion. Ẹ̀yin kan máa bẹ̀ mí ni pé Koiki kí ló happen. So we see how it goes. But ẹ jẹ́ kó lówó yẹn dáadáa. That's all I can say. Olóyè tún ní kí n sọ fún ilé nǹkan sí 22, 23rd abẹ̀yìn. Àdúrà tẹ́lẹ̀ ṣe ni pé kọ́nà mọ́jọ́rò. Mo ò fẹ́ gbọ́ pán láti gbà tèmi ti jáde official nísìn kí wòlíì kan jáde káàfà kan jáde. Kẹ wá sọ pé ẹ ríran ẹ má rí anything mo sọ fún yín nísìn tẹ́ bá rí ẹni ìran kankan a máa dá padà fún yín à nídìí ìran kankan it's 1 month from today
We are now on a countdown. Yoruba mother will be buried on the 23rd, 22nd. Nílùú Igboho. Ìyẹn ni kẹ́ bá ṣàdúrà lé lórí. So that's all. We're not interested in Ọlọ́run rí nǹkankan àfẹ́yẹn kọ́ Ọlọ́run má rí nǹkankan títí tá a máa fi ṣe. So mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí àníjọra wa lójú. Mo ní tẹ́ bá ti ń sùn ẹ máa rántí pé àgbáyé ó ń gbóná burúkú bí alálẹ́ máa àdìmọ́ yẹn díẹ̀. Mo fẹ́ ka ti Rishi Sunak bó ti léètì nísìn mo lè máa gba kọ́ọ̀kan nísìn tó lè gbé mi dìde. So let me just end it now. Thank you so much. Yoruba nation, no going back. Man like to bá polóyè tí bá ní olóyè tó bá ní coordinator, no going back ni o. Mo ní nígbà tó máa sọ fẹ́ mi èmi ni kí n máa lọ sọ yẹn níta tí àwọn kan fẹ́ go back. Ó ti sún yàbí tó bá sún ẹ lọ relax lọ holiday. Ìwọ tó bá lè wà lọ holiday, ìwọ tó wà Nàìjíríà máa lọ ṣe tó ń ṣe lọ. Àkókò disturb Nàìjíríà àkókò ṣì exist. Ìlú òfò, ìlú tó ti bayé jẹ́. Gbogbo tí mo rí ní wíìkì yìí wèrè country ni. Ẹ wo gẹ́ ọ̀tọ̀ náà commit suicide. Ẹ máa ká tó lọ síbẹ̀. Ọlọ́run jẹ́ ká commit suicide. Mo kí gbogbo alẹ́ kan sí. Ẹ̀yin bàbá mi ní Olúwa ṣe gọlẹ̀ bá dúró tì. Ilẹ̀ máa mì ní ọdún yìí. Mo sọ fún yín. Ogun third world war ó fi mì. Máa sọ pé dey play. Gbogbo kúkú níná tó fi gbọ́ nǹkan tó ń lọ. Nígbà tí wọ́n ń sùn láago 3 lóru èmi ti tají gbàyẹn ló ń ju bọ́ǹbù ní Yemen. UK ti fi ọwọ́ sí Amẹ́ríkà wọ́n ti bọ́ǹbù àwọn ibì kan. Gbogbo bẹ́ẹ̀ àlànà olóyè Ìgbòho mo sọ fún ẹ èmi dúró ibi tó bá ń lọ ni mò ń lọ pẹ̀lú ẹ̀. Mo kí àwọn ìyàwó wọn lẹ́ẹ̀kan sí. A lè ṣe gbogbo tá à ń ṣe ká má kí àwọn ìyàwó olóyè Ìgbòho. Mo á kí gbogbo ẹ̀yin ìyá tẹ́ ra gbà bó ẹ má fi sílẹ̀ ẹ má fi sílẹ̀. First stage lélẹ̀ part 2 ń bọ̀ létà. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Èmi ni last man standing. Tó bá wá nawọ́ ọ̀ka sí mi báyìí pé kí n já wálẹ̀ bó ṣe ń ná yẹn ò ṣe rẹ ni torí pé àníyàn tí mo gbé dání ò pure tí tọ́dọ̀ tẹ́lẹ̀ mi ò mọ̀. Ẹ máa try ni àwa náà dúró ọba Elédùmarè ní fi wá sílẹ̀. Jésù Kristi sórí mò ń fà kúnkún ṣe ni mẹ́tẹ̀ẹ̀ta ló mọ̀ ń lò. Má try ẹ̀. Ẹ̀yin ìyá ayé abẹ̀yìn ẹ fi wá sílẹ̀. Ẹja tú lára ìlú òṣì ìlú òfò ní Nàìjíríà. Gbogbo wíìkì yìí ìbànújẹ́ ni mo bá pàdé lórí social media. Kíkọ́ sí èèyàn kọ́ gé orí ẹ̀. Ẹja máa lọ mọ́ bọ̀. So I'm on my program on a different platform. So while we're doing that, just enjoy this. Maybe blue check. Let's go. But the island are black.
Navy blue check. Jacamo. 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 That's Igboho. That's Igboho. Igboho. Wọ́n gbé tí wà confused. Ìgbà bí súnmọ́.